apá bí ó ti dé o ó dé sí i lọ́rùn o ó dé torótoró eléyìí ni mo fi kí n káàbọ̀ sínú ìdílé aláyọ̀ yìí bó lójú ọjọ́ lọ́dọ̀ yín só ń lọ só ń dojú ọwọ́ só ń lọ bá ṣe kọ̀wé rẹ̀ ó dá o apá bí ó ti dé padà o bẹ́ẹ̀ náà ni bó ṣe dé ló fohùn lẹ̀ àtàwọn ìsọmọgbé rẹ̀ ńlẹ́gbìmọ̀ aṣòfin wípé àwọn gbọ́ ẹ̀rù ń bà wọ́n pé àdúrà làwọn ń gbà èyí tó wà lórí awọ wà lórí awọ èyí tí òróòrùn èyí tí ń tẹyẹnrìn èyí tí ó jẹ́ pé ilẹ̀ àánú ló ti ń yíra ń bẹ èyí tí ń faná fìlà èyí tí ń ju ọ̀pẹ̀lẹ̀ lélẹ̀ náà ń jù wípé apá bí ó ń padà bọ̀ àwọn ó gbàdúrà fún tiwa dé báyìí o. ṣùgbọ́n ní báyìí tó dé àtòun àtàwọn ọmọlẹ́gbẹ̀mọ aṣòfin wọn láwọn ò ní gbà mọ́ dísù bídì lásán àwọn fẹ́ẹ́ fi èèyàn kan jófin tán ni wọ́n gbé pókú pówó lulẹ̀ mo ní nǹkan yẹn ó dáa wọ́n ti ní ẹni tó gbé news yẹn gangan tí ó mọbi tó ti tóun ti wó lulẹ̀ wọ́n láwọn ń wá o ó dà ẹ́ já fìpàdé sínú abala ẹ̀ńbára yìí kì í ṣe kékeré o kì í ṣàwàdà wọ́n ti pa láṣẹ fún àjọ DSS àti NSA àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ pé kan wá gbogbo àwọn tó máa ń wà nídìí kán máa gbé fake news pé èèyàn wó lulẹ̀ èèyàn kú tí ò sì kú wọ́n ní kan wá wọn jáde wọ́n fẹ́ fi èèyàn kan jófin. ó dá ẹjẹ́ àtẹ̀síwájú we on the street ẹjẹ́ àdé ìkan náà àwọn àdúgbò àwọn àbòkí àwọn haúsá mo rí àwọn àlùmọ̀ǹjèrè mo ní wọn ò rí eléyìí rí mo ti ń rí àlùmọ̀ǹjèrè mo ṣe máa ń tò bọ́n ṣe pọ̀ mi ò rí eléyìí rí. abẹ́ẹ̀ rí wọn ní bí èsì ọdẹ irú tí mufti olúwo ajá olúwo fẹ́ dá lẹ́rìí wà ń bọ̀ lórí ọ̀rọ̀ rẹ̀ lónìí onú àkójọpọ̀ ròyìn ẹ jẹ́ á wá rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ ń dùn lórí ìròyìn ti Kwara a tún ti ní ọ́pdéètì fún yín mọ́tò tí wọ́n ká mọ́ wọn lọ́wọ́ òun náà lẹ̀ ń wò yìí. Every bandit carried pass our checking point this morning 0 o'clock early in the morning in Sari. The thing say we no go catch them if they blow Sari. They were seized with chili color and a bag of jams and other things, and knife and other things. I open fire for them, blow their tire. I follow them up, I catch them by force. Thank God say we dey catch them one by one. And we your cup never full. Now you say you get power. Your cup don't full. Power no dey o. ṣùgbọ́n tó bá ní lọ́kàn jẹ́ tó bá nínú jẹ́ ni wípé wọ́n ti fẹ́ mọ change story mọ́ wa lọ́wọ́ o. wọ́n ní ìpínlẹ̀ Kwara sẹ́yìn lẹ fi ìròyìn síta lóòótọ́ gẹ́gẹ́ bí Sahara Reporters ṣe gbé àwọn tán arrest tán bá ìbọn lọ́wọ́ wọn wọ́n lẹ ti sọ wípé Miyetti Allah ni wọ́n pé members of Miyetti Allah involved in NSA Ribadu-led security operation ẹ gbọ́ ẹ sọ fún wa lánàá nígbà tá a ṣe interview pẹ̀lú yín kọmíṣánná ẹ sọ fún wa pé ẹ ní partnership lórí ọ̀rọ̀ yìí pẹ̀lú Ribadu ẹ sọ fún wa ẹ̀yin lẹ́lẹ́ àwọn ara àwọn vigilante ni wọ́n ti kúrò vigilante ní ìsìn wọ́n tún ti wá di members of Miyetti Allah tí ń bá Ribadu ṣiṣẹ́ Ribadu ò wà ní mọ́tò tó lè gbé ṣùgbọ́n àwa gbọ́ ni àgbà o torí ẹnujọ́ mẹ́ta Sahara Reporters gan-an ó wà lára àwọn tó gbèrò ìròyìn àpabio náà kọ́ ló ń ṣàṣàánú wa ó dá bó bá ṣe jẹ́ àmọ́ jẹ́ kẹ́ ẹ gbọ́ torí ọ̀rọ̀ ròyìn lẹ́nujọ́ mẹ́ta yìí ọ̀sàmọ̀ confam reconfam bọ́ọ̀ bá confam lẹ́nu bí èèyàn méje ò tí ì lè mọ̀ òótọ́ ilé yóò sọ tiẹ̀ gọ́fìmẹ̀ntì yóò sọ tiẹ̀ tó fi dórí àwọn ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin tán sọ pé wọ́n ní Àpábíò kú wọ́n ń gbéròyìn fògànà ṣé gọ́ọ̀mẹ̀ntì kan ò gbéròyìn fògànà àbọ̀n kan náà wá sọ fún wa pé wọ́n ti tú àwọn ọmọ ológun tán mú ní Burkina Faso lẹ̀ lọ́jọ́ sí ṣé wọ́n tú wọn lẹ̀ wá ní káràlú náà mọ́ gbé irú kan wọ́n bẹ kàn. This guy brand new motor. òun náà lẹ́rìí yẹn o brand new motor a tún padà sórí ìbéèrè tá à ń béèrè tí n bá ti ní access padà sí kọmíṣánná
wọ́n mọ̀ busy náà ni a ti jọ sọ̀rọ̀ nípa lórí WhatsApp lónìí ṣùgbọ́n busy náà ni. ẹ jẹ́ àtẹ̀síwájú ẹ jẹ́ adékòó adúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Èkó ṣùgbọ́n a sì ń tẹ̀ mọ́ wọn létí. kánjọ kan bá wa dá gègé kan ṣiṣẹ́ dá gègé àwọn onípàǹtí tí àlùmọ́jèrè àwọn ẹ̀gbọ́n àwọn àlùmọ́jèrè náà lélẹ̀ tán mọ́ ti bólàbólà káàkiri tó sì jẹ́ wípé iṣẹ́ ìbàjẹ́ náà ń ká mọ́ wọn lọ́wọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ẹ sáà mọ́ fura sí wọn ṣùgbọ́n wọ́n ní ìjọba ìpínlẹ̀ Èkó náà ti wá gbógun tiwọn báyìí o gbogbo ẹni tán bá ti rí kinní ọmọlanke onírin tán mọ́ ti kì í oníbólàbólà tán mọ́ fi sa irin sa gbogbo ẹ̀ we buy condemn we buy kinní wọ́n ní rọ́ ni o wọ́n ní dọ̀tí gangan làwọn náà wọ́n sì ní àwọn náà ti ń ṣe sí ọ̀tẹlẹ̀múyẹ́ nípa ètò ààbò. ó náà lẹ́rìn àjọ ọlọ́mà àwọn ni wọ́n ń gbógun tí wọn ó dáa bẹ́ẹ̀ mo fọwọ́ sí mo fẹsẹ̀ sí mo fi gbogbo ara sí ẹja wa lọ inú Èkó náà láti wá àwọn kan lárí tán ń dọ́gbọ́n ṣèwọ́de tán ń pa àròkò ránṣẹ́ sólódò dẹ wípé kó lé àwọn kan. wọ́n dákọ̀ wọ́n mọ̀ sọ bí wọ́n ti ń ṣiṣẹ́ mo gbọ́ ọba sáà Ọlánrewájú mo gbọ́ Dr. Adédòkun ààrẹ Tinubu náà sì ń pe ìpè sí mo níṣẹ́ ìṣẹ́nú ẹgbẹ́ APC wọn ni rárá wọ́n ní ilé iṣẹ́ kan nì tó jẹ́ tìjọba wọn náà ní wọ́n ka iṣẹ́ ìbàjẹ́ mọ́ wọn lọ́wọ́. To hate anybody. We don't have any reason to be against anybody. But what we are against is corruption. What we don't want is corruption. What we don't want is having sacred cows in the fight against corruption. We are here to call for the sack of the DG of Binu for Public Procurement, Dr. Adedoku. We are here to call for the sack of his chief of staff, Oladewaju Obasa. We are here to call President Bola Tinubu to relieve them of their appointment. We are here to tell the chairman of EFCC to make a recommendation to the president using his good office to call for the suspension of the DG for a seamless investigation. Today I woke up reading about Dangote blowing the whistle on Farouk Ahmed, the CEO of Nigeria's Downstream Petroleum Regulatory Authority, of paying $5 million. That's like 7.5 billion naira in school fees for only 4 kids. In the same country where we have the highest out-of-school children in the world due to poverty. My people, let's not be dragged into supporting any of them in their party war. Fact is, both Dangote and Farouk are both privileged people feeding fat on the pain of poor people. ẹni pé bàbá ìrí inú mi ni ẹ wo ẹ tí gbọ́ nǹkan kan lórí ọ̀rọ̀ Dangote àṣé késekése la rí lánàá kàṣàkàṣà ń bọ̀ lónìí o Dangote à ń gbé àwọn agbẹjọ́rò rẹ̀ bọ̀ wọ́n ti gba ọ̀dọ̀ EFCC lọ wọ́n gba ilé ẹjọ́ lọ wọ́n ti lọ submit petition wọ́n wá mú ẹ̀rí jáde receipt gbogbo bí ọ̀gbẹ́ni yẹn ṣe sanwó ní Switzerland pátápátá korogodo wọn yẹn wá ń bi mí pé kí ni Dangote fẹ́ achieve ń bẹ̀ kò nídìí eléyìí mú ni ẹ̀yin tẹ̀ ń bi mí ní ìbéèrè ìkà nìyí ìkà wọ́n ní sẹ́ mo wá ń gbèsè Dangote lẹ́yìn ni mo ní ẹ̀gbọ́n tí bàbá yìí sọ ni èmi àti ẹ̀ ṣe kan lórí ọ̀rọ̀ tó sọ wípé ní ìdásíjà wọn aninilára ni gbogbo wọn bọ́lọ̀ ń bá wá lò kan nù wọn tó fi ń fojú kan gbolẹ̀ táìmù ẹ̀ ti tó nù tó fẹ́ jìyà tiẹ̀ oníkálukú ló ní táìmù tí ó jìyà rẹ̀ ẹ jẹ́ àfi wọn pa wẹ̀ẹ́dẹ́ à ń bọ̀ ńbẹ̀ lónìí o à ń gbé wọn bọ̀ o ń tó fàjà ń tó fa wàhálà ẹ gbọ́ lónìí inú àkójọpọ̀ ròyìn bàbá tí wàá kó ń bẹ̀ tán ẹ jẹ́ àyà lọ́dọ̀ ẹni tó jẹ́ agbẹjọ́rò Kanu wọ́n kàn ń fẹ̀sùn káwọn èèyàn lọ́tún lọ́sì ní ẹ̀sùn corruption wọ́n fẹ̀sùn káwọn adájọ́ tó dájọ́ Kanu wọ́n náà gbowó. The kind of money spent, somebody told me 750 million naira that was paid in prosecution of Mazi Nnamdi Kanu. I'm talking about each day he comes 4 senior advocates and the team of lawyers that were used to prosecute Mazi Nnamdi Kanu. Now, if you watch those that are facing bandits and terrorism charges in the Federal High Court, the people that are prosecuting them are coppers that are doing serving at the Minister of Justice. The chambers of the now, we decided to concentrate in the things that we are doing. And I want to say that this particular funny convict and the sentence of Nnamdi Kanu is a blessing in disguise. I was surprised that about 5 serving judges, which I will not mention their names, Federal High Court, Court of Appeal and Supreme Court, 7 have taken this thing upon themselves. In fact, 1 even called me this morning. They have written grants of appeal and sent to us. So I continue to ask myself, does it mean that we still have some judges with conscience in this country? The answer is yes. We have. I can comfortably tell you that I'm not talking about the retired judges, those that are serving. Then when you're talking about the retired judges that have taken this thing upon themselves, one called me. They are busy calling me, asking me, please, have people filed appeal? You said no. They said don't file. Don't file. We are interested. They were researching. Professors, both here in Nigeria and abroad, they have taken it upon themselves. I said, sure. So Mazi Nnamdi Kanu, people love you like this. Not Igbo, so
from Yoruba nation houses, those with conscience, Yes. those who felt that no, this thing cannot happen to this man. Now, having said that, I want to also tell you that I was at a correctional center yesterday at office of the Controller General of the Correctional Center. That was on a Thursday. I went there to go and see the director, the Controller General. The problem we're having is that if you watch, those of you, if you read that particular judgment, in the sentence, he said, Mazi Nnamdi Kanu should be kept in any protective custodial center within Nigeria. He never mentioned any place. Now, the time we went to DSSS, because we went there, that was the sentence and the conviction and the sentence was done on the 20th. On the 21st, we went to that place. They told us that they have moved Mazi Nnamdi Kanu out. We asked them where. They said that we should go to their headquarters, DSSS headquarters. So when we went to that place, they told us that we should not be coming here, that Mazi Nnamdi Kanu has been transferred to Sokoto. We said, how? We said that we should go and ask the correctional center that the thing is no longer in their power. Good and fine. We went to Sokoto. They said that the order is from court. We said no. The judgment did not specify that it was Sokoto. Why should you use your power to transfer in Sokoto? They said that we should go back to that court. We went to that court to apply to have the CTC of the remanding order. That particular CTC has not been given to us. Now, the correctional center now told me on Friday, though they have not replied my letter, I said, please, can you reply this thing? They said that the judge in the remand warrant mentioned Sokoto. This is man inhumanity to man. This is wickedness in the highest order. The question Nigerians are asking, including those with conscience, why Sokoto? Ó dáa ká má bàa pẹ́jú ń bẹ́ẹ̀ ń ta fẹ́ fàyọ́ ń bẹ̀ náà ni wípé owó tán láwọn gbọ́ tán gbé sáwọn létí wípé wọ́n san fún àwọn tí wọ́n prosecute Nnamdi Kanu kì í ṣowó ẹ̀yìn wọ́n lówó iṣẹ́ wọn tán san fún wọn ó kàn wá yà wọ́n lẹ́nu pé ó pọ̀ tó yìí 700 million ó kù 250 million tí ó fi pé 1 billion mélòó gbogbo wọn àwọn adájọ́ ń gbowó tó yìí wọ́n wá sọ wọ́n ní àwọn tó yẹ kán máa dájọ́ àwọn agbésùmọ̀mí gan wọ́n láwọn kọ́pà bó ní kọ́pà ó sì já dájọ́. Anyway náà láti gbọ́ àwọn ẹja kó ń bẹ̀ akànnì àfi tóyin létí ni o at least wọ́n dúpẹ́ lọ́wọ́ Yorùbá Nation for the first time. ṣùgbọ́n nígbà ìjà wa dọ́dọ̀ ṣe wọn máa ní Kúnlápó Fẹlá ó sọ̀rọ̀ kan wọ́n ló tiẹ̀ ti tójọ́ mélòó kan tó ti sọ ẹ̀yin mùsùlùmí Yorùbá kì í ṣe gbogbo mùsùlùmí Nàìjíríà ẹ̀yin mùsùlùmí Yorùbá ní bá wí o torí ẹ tún lè lé mi mu sọ̀rọ̀ ní ìsìn àwa ìkóyàn pọ̀ bí ṣùgbọ́n ṣe ń kóyìn pọ̀ o òótọ́ ọ̀rọ̀ sì wà nú ọ̀rọ̀ rẹ̀ èmi tí ẹ fẹ́ yọ kò mú òkun kan jáde ń bẹ̀ ṣùgbọ́n ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ tiẹ̀ náà ń ló sọ èmi kọ́ ń ò bá fẹnu sí o ẹ gbọ́ tèmi lọ́tọ̀ ẹ mọ̀ kó apọ̀ o. Why does Ilorin have emir? Why is Ilorin a Muslim? Why does Ilorin have emir? If you Yoruba Muslims are so innocent, if Yoruba Muslims are so innocent, how did the Yoruba people lose Ilorin to Islam, to the Islamists? Why is there an emir? Okay, it is long ago. Oh yeah, give us Ilorin back. If it is long ago, remove your emir from Ilorin. Why is the emir still in Ilorin? Don't we know that Ilorin is Yoruba land? Why is your emir still there? Can you remove your emir from Ilorin, please? After you tried to kill us in Southwest 2 times, you tried to exterminate us, we defeated you in battle. You are not using our victory against you that subdued you, you Yoruba traitors that went with Afonja and the Muslims. Do you want me to tell you your stories, Yoruba Muslims? Do you want to know your story? That you are the ones that went with fought behind Afonja with the Muslims to try and destroy Yoruba land on behalf of Islam? And northerners that you all gather here today, or Muslims who gather around and we say we want to remove ourselves from northern. When you are the people that brought Islam into our lives, try to kill us and steal everything we have for the northerners, you Yoruba Muslims. Why are Yoruba Muslims not like the northern Muslims? Because we kicked your ass. We beat. mọ́tì bíìtì ó tọrọ kò ní àmọ́ sọ̀hún ó tọrọ ní ṣe ń sọ ẹ̀sìn Islam lẹ́ fi gbàbọ̀dé fún wa nílọrin ẹ̀sìn Islam náà fi gbàbọ̀dé fún wa ńlọrin ẹ̀yin alálàáfíà dà ẹ̀yin náà sọ̀rọ̀ sókè ẹkún mi lẹ́yìn ẹkún fẹ́ mọ́ wòyìn ní àràǹdì mi báyìí ẹ̀sìn yìí náà fi gbàbọ̀dé fún wa àwọn ọmọ àlè sì ti pọ̀ jù láti ilẹ̀ Fúlàní tí wọ́n ń kílèmù ọmọ Yorùbá wọ́n ti ẹ̀ ti ń tó àṣírí ara wọn wọ́n ti ń sọ ìran wọn ní ìsìn ó kàn yẹ kó ti léètì jù ni bí ṣe ń sì ṣe pé wọn náà ní orúkọ wọn ní ọ̀dàlẹ̀ balẹ̀ lọ ni o wọ́n ti ń ṣe tipẹ́ gbogbo history tá a sì ní wọ́n rí wa mú rí ṣùgbọ́n àwọn ọmọ ọkọ náà ti ń gbà bọ̀dẹ̀ ìyẹn ló ń kan èmi lóminú torí ẹ̀ ni mo ṣe rí ìlàgùn ṣeun àwọn kan ló mu gbó ni àwọn ará Ìlọrin kan bú àwọn kinní kan ṣe Ìlọrin Yorùbá lónìí ó sì ti ní kán wá mú ẹ̀mí àwọn kúrò ń bẹ́ẹ̀ bí gbogbo ọ̀rọ̀ rẹ̀ ò tiẹ̀ make sense eléyìí make sense ṣe mi kí ló dé tó jẹ́ pé jàgídíjàgan Kristẹni ní tiẹ̀ lọ́wọ́ àwọn oníṣẹ̀ṣe ní tiẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n kò sí jàgídíjàgan nú ẹ̀sìn Kristẹni kò sí nú ẹ̀sìn ìṣẹ̀ṣe
ìyìn náà ni a sòótọ́ ọ̀rọ̀ fún yín. Aṣọ ẹ̀yin alálàáfíà ẹ mọ̀ bá wa fẹnu sí i kó ẹ kò dáadáa amplifier àwa ń lo mic ẹ̀yin ẹ tí ẹ plug amplifier yín mọ́ àlàáfíà la fẹ́ àtijọ́ ń ṣẹ̀sìn tipẹ́ kò rí báyìí nílẹ̀ Yorùbá rí ó wá di wípé Yorùbá Muslim wá gọra wọn bọ́ bá fẹ́ kírun wọn lè kírun wọn lè líìdì irun níbi tí Fúlàní wà níbi tí Haúsá wà ẹ̀yìn lọ́mọdìyẹ ń tọ̀ yẹ kí ló dé tẹ̀ sọ́jí ayé yìí ṣé ẹ gba nǹkan mẹ́sìn ni tán bá tiẹ̀ wà ara wọn kan mú bí àwọn ajá olúwa mọ́rọ̀ rẹ̀ bọ̀ lónìí o àwọn kan tán ti gbàbọ̀dẹ̀ tán ti rèé gbowó ní ìránù tán fẹ́ da ogún lẹ̀ tó ayẹ kan rí yín lò kan rán ọmọ yín lò ẹ wo ti wóhùn wọn mọ tí mo lè sọ sí ẹni ṣe bí wo mo ti wá òdà èmi tí ń wò wọ́n ràn èmi tó pẹ́ ọmọ ẹdìyẹ ní ọ̀rọ̀ òròmọdìyẹ lọ́rọ̀ wọn kò jẹ́ kí n ráyè kan kò jẹ́ n ràkìtàn rí jẹ́ ó dà ẹ ràkìtàn ṣùgbọ́n kọ́mọ́ kò bá ìran Yorùbá torí wọ́n ní bí ara ilé ẹni bá ń jẹ anything kò rí kó jẹ bó bá fi lè dà láàmú wúrúwúrú rẹ̀ ò ní jẹ́ kí ẹ̀yin yòókù ò sùn o mo ń sọ tèmi fún yín yọ̀ọ̀dà fún ọ ṣe ń wo gbogbo ọ̀rọ̀ rẹ̀ eléyìí tó sọ lónìí èmi faramọ́ kí Ìlọrin padà sílẹ̀ Yorùbá káwọn onímọ̀nàfíìkì kan bá tiwọn lọ. ìjókòó yìí àìsí níbẹ̀ láì dá sí àwa ò bàbá wọn àwa fi ṣe gbà àbẹ́gbọ̀n rí tán ọyìn tó bá jẹ ọ̀gbìn ẹ má jẹ́ ká fi ṣètò olówó ẹni èdè kan òun fẹ́ gbà 25,000 million mo ní sit down what are you talking owó yẹn mi lẹ́sẹ̀ dáadáa jókòó ọmọ ọba mi sọ̀rọ̀ nítorí náà àtọ̀gbà pé ẹnu ọba ti pọ̀ kò tọ́ sí ìgbà wọ́n ti pè ọlọ́ni kọ̀tọ̀ ìka tó tọ́ sí múlá fi ń ronú abẹ́ ẹ̀gbẹ́ nìyẹn ní ìka tó tọ́ sí múlá fi ń ronú o. kò sí bá a ṣe ṣèbòlò tí ò ní irun ẹ̀fọ́ nínú ìdílé ọba ní Ìjẹ̀bú àwọn màmá arúgbó gan gbóhùn sókè wípé ẹ mọ́ yàn wọ́n jẹ́ o ẹ mọ́ bàálù jẹ́ o ẹ mọ́ gbowó ẹ̀yìn o ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tá à ń gbọ́ ní ìsìn wọ́n ní ọ̀rọ̀ tún ti padà sọ́dọ̀ gómìnà tó gbé àṣẹ lé wọn lọ́wọ́ ní ìdílé Fúsẹ́ńdúwà wípé ẹ̀rẹ̀ yẹn tó bá wù yín ìgbà tán sì rí wípé wọ́n ń da gbogbo ẹ̀rú àmẹ́ntán bóyá náà sì ràn yàn ṣùgbọ́n wọn náà tó ti bọ́n fẹnu sí báyìí o wọ́n ní kán kóra wọn wá sọ́dọ̀ àwọn wọ́n nítorí ẹ̀ ní delay tá a fi fún yín lọ́pdẹ̀tì rẹ̀ lọ́jọ́ sí wọ́n nítorí ẹ̀ náà ṣe sún ọjọ́ síwájú ṣùgbọ́n àwọn kan tó wá ń tẹnu àbùkù lu ìjọba wípé kí ló dé kí ló ṣẹlẹ̀ kí ló dé ẹ fi wọ́n lẹ́ẹ̀kan yan ọba fúnra wọn ẹ mọ̀bọ̀n dá sí i ṣùgbọ́n bàbá pásítọ̀ bàbá wòlíì tí gbogbo wa mọ̀ yìí wọ́n náà fẹ́ fẹnu sí ẹja gbọ́ díẹ̀ nú ọ̀rọ̀ wọn à ń padà bọ̀ àti ìdè. bẹ́ẹ̀ni ó yọ̀rọ̀ lọ bí èrè lọ́wọ́ adébóyè rẹ̀ nípa Wasiu. náà ọ̀rọ̀ kan tó sọ pé àtàwọn èèyàn yìí máa jì ní ó sọ sórí afẹ́fẹ́ ni ó ní pé tóun bá ti fẹ́ obìnrin kan tóun bá ti kúrò ńbẹ̀ òun máa káṣọ sílẹ̀ kó máa fi aṣọ yẹn. ó ní Olúwa sọ pé fún ìdí èyí obìnrin yóò dìde láti ilé bàbá ẹ̀ láti lọ join àwọn yẹn tí wọ́n ti fọ́ òfin mọ́lẹ̀ wọ́n ti bòfin jẹ́ ẹ̀ wọ́n ti ṣe nǹkan ìtùfù kí ló obìnrin pupa àti dúdú kí ló yàtọ̀ lára wọn ṣe bójú kòkòrò ni torí owó wọn ló fi fẹ́ wọn náà kí ló ní lọ́wọ́ ṣe bọ́n máa ń pèsè lẹ́ka ṣe bọ́n ní plane fẹ́ bẹ́ lórí ìdànù lọ́jọ́ wọn rí pé kò sọ́pọ̀ lórí ẹ̀ pé èèyàn fẹ́ head plane kó dẹ̀ máa mú gbó káàkiri kó máa mú tí káàkiri ojú ta ìta pápá lè bẹ àwọn success àní ní Sunday Òṣùbọ̀ gáàjì ẹ̀ náà làwọn Wasiu náà tó bá tiẹ̀ nílé lérí ìhànṣe kankan náà so ọ̀fẹ́ yàwó tó bá fẹ́ kúrò ń bẹ̀ kó fà ṣọ́ọ̀lẹ̀ fún kí ló kàn pẹ̀lú bó ti fẹ́ ṣe láìpẹ́ rẹ̀ ṣe bó ti parí ẹ̀ náà sí ó ti ká àbùkù sí náà ṣe bí ìyàwó tiẹ̀ wà nílé ṣe bí ìyàwó tẹ̀ ìyàwó ẹ̀ náà wà nílé ẹ̀ kí wá káṣọ kíkó bàtà rẹ̀ síbẹ̀ ṣé òun ló ra bàtà rẹ̀ ìbàdàn tó fi rẹ̀ síbẹ̀ ṣé òun ló ra ní ṣe báwọn obìnrin náà ló ra fún un. Thank you. báwo ni wọn bá yàn lójú tó máa rò pé inú èèyàn dùn sí yẹn ó ń bá yàn lójú ní orí ẹ̀ pé kò ní home training ṣe wọ́n ní bàbá ẹ̀ lọ kú sábẹ́ ìyá ẹ̀ nílùú lẹ́kìtì wọ́n dẹ̀ sí lẹ́kìtì ṣé wọ́n lé èèyàn ṣé èèyàn ò tí ì discreet ò tí yẹ kójú ẹ̀ là pé òun ò níran kí n kú sí wọn lọ sí mísírì ìyàwó mi àwọn fámìlì mi dà tí àwọn ọmọ mi ò lọ́pọ̀ lọ́mọ ni ṣé èèyàn gidi kan níṣẹ́ ṣé orin náà fi mọ Dangote ṣé orin náà fi mọ Dangote tí sọ̀rọ̀ nípa kọrí wájú Dangote tá a máa fara inú lẹ̀ ó fẹ́ gbowó ọwọ́ ẹ̀ èmi rú èmi ń sìn tó bá kàn kò yàtì ní ṣe owó tí mo bá mú débẹ̀ náà ni màá ná tí mi bá dẹ̀ fẹ́ náà mi fẹ́ náà ni ó ṣe léré mo wá mọ́ òlu ẹ̀ mo mọ bó ṣe rí mo wá tajú mo mọ bó ṣe rí mo ṣọ́ ọmọ ọ̀dọ̀ mo mọ tó rí ṣe gbé kò sẹ́ni tó lè gbé àkókò kó sórí kó máa ṣe ẹ̀ lò kò possible
so bó ṣe rí mi so ìwà yìí lẹ mọ bẹjẹ pàdé wọn. lórí ayélujára wípé àwọn olórí ẹbí wọ́n ti gbowó fún àwọn kan wọ́n ti ṣe báyìí wọ́n ti ṣe báyìí bàbá ẹjọ́ ẹ bá wa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀. olórí ẹbí gbowó fún àwọn lẹ́sìn. wọ́n ní àwọn kan gbowó fún àwọn olórí ẹbí kan wípé torí náà wọ́n fẹ́ compromise àbí nǹkan kan. owó lè gbowó olórí ẹbí ìṣàfọ̀bàjẹ́ olórí ẹbí èyí lè mọ ọmọ ọba àwọn afọbajẹ rè mọ ọmọ yìí kan bá mú tán wọn tún gbé lọ́dọ̀ state executive àwọn èèyàn dẹ́ máa gbé òfin lè gbéṣẹ́ lè mọ owó olórí ẹbí wọ́n kàn ìgbésí ayé rúmọ̀ ra wa ẹ̀ wọ́n rí wọ́n mọ̀ wọ́n lè ṣe rọ́mùsọ kí wọ́n bá mọ owó olórí ẹbí kan olórí ẹbí kọ́ ẹ̀ máa yàn ọba àwọn afọbajẹ ẹ̀ máa yàn ọba ọ̀wọ́n kọ́ àbátúyàn ó ń lọ di state executive wọ́n fi wíwẹ́sẹ̀ nílẹ̀ bá àgíw yẹn kọ́ńtẹ́rì olórí ẹbí wọn fún owó kan sọ. ẹ ṣeun gbọ́ bàbá mi. ibi owó ìyẹn kan dá ní tí èmi nágùsẹ̀bí nígbà kan bọ̀ lọ́wọ́ wọn. See my Ekiti people, see them early morning, as early as 3 a.m. They don't they go gas station to go and queue for 2 kg gas. 2 kg. Someone promised to dash them 2 kg. See all the civil servants. They don't go work. All of them go there. See, poverty don't finish them. Their money, they don't chop and finish. Now set of people they enjoy for the state. Agrarian state that's supposed to be enjoying. See my state. 2 kg gas. Because of 2 kg gas, since early morning, some people don't reach there since 2 a.m. to be on the queue for 2 kg gas. ẹ gbọ́ sówó ọ̀tí ẹ̀ wọ́n láago 3 àárọ̀ láì ṣe fíjì náà fi ṣe ìṣọ́ òru nítorí 2 kg gas mo ní kò mọ́ tó rọ́ọ̀lù àwọn èèyàn kò mọ́ táwọn èèyàn ń farada ṣùgbọ́n àwọn èèyàn tó sọ̀rọ̀ sí o wọ́n ní ẹ̀gbọ́n rẹ̀ náà ó wà lára àwọn ọ̀dálẹ̀ tó dálẹ̀ mo ní òun àtẹ̀gbọ́n rẹ̀ ò mọ̀ gírí ó mọ̀ sọ̀rọ̀ sẹ́gbọ́n rẹ̀ ó sì mọ́ jẹ́ òye wa wípé àgùdà àwọn ò jẹ́ lábẹ́ Gẹ̀ẹ́sì ẹ̀gbọ́n òun ò sí ọwọ́ òun lòun ń jẹ́ o bóyá wá rí bẹ́ẹ̀ bí ò rí bẹ́ẹ̀ àwọn tó wá ń rè tó fún gáàsì ó lè jẹ́ empty kínní o bí gáàsì náà bá tiẹ̀ wà ń bẹ̀ náà ẹ gbọ́ sówó ọ̀tí ẹ̀ àyálówó ọ̀tí ẹ̀ ò kàn rè é gbà bí gáàsì ẹ̀ bá tán kọ́ta ní òmò rìfíìlì ẹ̀ ó ga o àti ẹ̀dùpẹ́ kì í ṣe pé wọ́n fi ń ṣe politics àbí politics lélẹ́yìn náà tún bá dé ó ga. ẹ jẹ́ wá kó ẹ jẹ́ adọ́dọ̀ arábìnrin yìí tó sọ wípé wọ́n ń fi ìyà jẹun lẹ́yìn ìgbà tí ọkọ òun kú òun kàn fẹ́ rè físíìtì ibi tán sin ọkọ òun sí bí ó rí ọkọ òun kó ń gbé fúláwà lọ́bẹ̀ ó náà gba kí ìvọ́ọ̀tì lọ́wọ́ òun ni eléyìí tún lágbára wọn ò gbọ́ rí o. As I mentioned before, I said that the key for the vault has been seized and we've been refused access to it. But today we speak up and we get on with things, you know? So it's okay. It doesn't stop us from, we've done our prayer. Alhamdulillah. Thank you for the memories and everything that you've done with us. And we know that God will continue to be with you, protect you and elevate you higher and higher. Amen. ó dá o wọ́n ti gbàdúrà àwọn àtàwọn ọmọ fún ọkọ rẹ̀ tó ti dolóògbé fún ọdún 3 sẹ́yìn wọ́n àjẹ́ ò débi orí rẹ̀ ṣùgbọ́n ó ṣàdúró wájú rẹ̀ ó gbàdúrà fún kọ́lọ́njọ́ kó tẹ́wọ́ gba ìbádà rẹ̀ ṣé mo gbà ẹ̀yin mùsùlùmí ìbádà Ọ̀gbẹ́ni Bobby kó tẹ́wọ́ gbàdúrà rẹ̀ ìjà wa dọ́dọ̀ bàbá yìí wọ́n ń sọ nǹkan kan nípa history Yorùbá Ìgbò àtàwùsá lágbà tó ti dá Nàìjíríà lẹ̀ wọ́n ní kò sí ìfẹ́ láàrin wa láti pínlẹ̀ṣẹ̀ wọ́n là ń tanra wa ni pé kò sí ìfẹ́ gbọ́sẹ̀ lóòótọ́ ni èmi rò pé ìfẹ́ wà tẹ́lẹ̀ pé politics náà fi bàjẹ́ bẹ́ẹ̀ náà ló sì sọ ó ní ìbẹ̀rù Haúsá ó lóun ló fa ìfẹ́ àpàpàǹdodo láàrin gbogbo àwa tá a wà ní south west south east. Now listen to what keeps the southern part of Nigeria together today is the fear of the north. The fear of the domination of the north over the south. It's what gives a semblance of unity among southerners. If for one reason or the other, which I'm not campaigning for, the north severs its relationship in Nigeria moves away, I can assure you within 3 months, the south will disintegrate. Because outside the fact of the fear of the north, there is nothing that keeps southern Nigeria as one. The Yorubas don't like the Igbos. Let us be frank about it. The German does not like the Igbo man. The Rivers people don't like the Igbo man. Is it because of politics, or is it we as a people amongst ourselves, we don't like ourselves? It's not the politics. I have met it. I came to Lagos 68 years ago as a young boy of 6 years old or 5.5 years. The enmity has always been there. We call them Yamiri. I'm not a Yoruba man, but I speak the language so fluently now. But I knew the Shikism has always been there.
The Igbos were controlling the police force then. And you find the Igbo man's wife would start out fighting. And the next time police... So the Shikism has been there. We've met it right from our childhood. The Cross River State generally, or the River State, don't like the Igbos. That is why Bakassi seceded. Because the attitude of the Igbo-dominated Northern Eastern House of Assembly drove them away from Nigeria. Whereas the northern counterpart of Cameroon, that was accepted as part of northern region, decided to stay with Nigeria. ẹjẹ́ àtẹ̀síwájú bó ṣe wà léèkì ló wà ní gbàǹjà ẹjẹ́ adé ṣáìdì tàwa kìrìsìtẹ́nì náà àwọn onírọ́ àwọn onímẹ́rẹ́kù ìsọnù àwọn tó máa ń fi àsọtẹ́lẹ̀ ẹ̀rọ tó máa ń fi yí àwọn èèyàn lórí ìkan irọ́ kan jánu wọn. Are you Gloria? Yes, sir. Asamoah from Kumasi. Yes, sir. From Kumasi. Yes, sir. You are not in the house. Hey! The prophetic. You are not in the house. The eye of the gods. Can I go deeper? Go deeper, Papa. Can I go deeper? Go deeper. Push it. Have we met before? Yes, sir. Oh, she doesn't know what she's talking about. She doesn't know. I mean, have we met face to face? Talk to me. Yes, Papa. We met at the warehouse yesterday. Oh, she doesn't know what she's talking about. This young lady. She doesn't need help. She needs help, Papa. Help. She doesn't know me. The bulldozer. I am the bulldozer himself. That's right. The prophetic bulldozer. Prophetic bulldozer. Can I go deeper? Go deeper, Papa. Can I help this lady? Help this young lady. I see the realm of the spirit. Push it, Papa. 16th of May, 2020. Cuts. Your father died. Push it. That is what the Lord is showing me. Push it, Papa. Your father died 16th May 2020. Talk to me. Talk to me. My father is not dead. My father is currently in Kumasi, very strong and healthy. Cuts. She doesn't know what he's talking about. The prophetic bulldozer. Oh, she doesn't know. She needs help, Papa. Help this young lady. I know what I'm talking about. The bulldozer I himself. say your father. gbé gbogbo ẹnu ẹ sọ́hún ó lọ bàbá àwọn òkú ságídí ni tó sì fẹ́ mọ́ hàn mọ́ ibi tá a máa ń rí àwọn ti kìrìsìtẹ́nì sí rí o irọ́ pọ̀ ẹ bá gbọ́ irọ́ pọ̀ àwọn jàgíjàgan tí wọ́n ibi tán darí ẹ̀ sí rè. ó dáa lórí ọ̀rọ̀ ti àwọn oníjàgíjàgan tá a sọ a ti sọ púpọ̀ lọ́rọ̀ ẹja sọ lórí àwọn alálàáfíà náà ẹ bá ń ga ohun arákùnrin alálàáfíà ní àáfàá yìí ẹ bá ń ga wọn sí mike ẹ jẹ́ àgbọ̀rọ̀ tó sọ lórí ìsọkúsọ táwọn kan tó ń sọ kiri pé ká má jẹ oúnjẹ kérésì. kí ló kẹ̀yìn pẹ̀lú kírísímàsì ẹ bá bẹ̀rẹ̀ wá sí lórí nígbà rí káàkiri kírísímàsì ló ń bọ̀ yìí o ẹ má jẹ oúnjẹ kírísímàsì ẹni bá jẹ́ nù ẹ họ́nà wọn ọdún wo ni mòlídì ń bọ̀ yìí kẹ́ ẹ wá rí àwọn pásítọ̀ tí wọ́n ń ṣe wá àti pẹ̀lú máìkì nípa mòlídì. iná tìrí ọ̀nà ìlàfíìlẹ̀ àrídì. àwọn olóhùn mọ̀ ní kí ẹ̀yin yapa ẹni lórí mòlídì ni ṣé wọn ò mọ̀ pé yapa ẹni. àpẹẹrẹ yóò wá gbọ́ta kírísímàsì yìí gan nínú báìbù wọn gan kò lẹ́rìí kan àwọn náà máa sọ pé mólídì yìí gan kò lẹ́rìí kan. iná tìrí ọ̀nà ìlàfíìlẹ̀ àrídì. ẹ kọ́ lẹ́tà sí wa lánàá ẹ họ́nà wọn wípé ẹ ṣe tí káwa náà ṣe tiwa. We Muslims are not going to eat Christmas food. We the Northerners are not going to eat Christians food. You and who? You and who? Come, make I make sense put inside your head. You and who? Something wey God no tell me say make I no do, you dey tell me say make I do. Make I no eat Christians food for wetin? Me wey be say during Salah they cook food, they share for neighbors. They cook food, they give them friends, Christian neighbors. Then they chop, then go wash my plates, come. When Christmas don't reach now, you go tell me say make I no chop their food. When God no tell me say make I no chop their food, make I no chop their food. Go check Surah Al-Ma'idah, the 5th ayah, and come back. Go and read the 5th ayah in Surah Al-Ma'idah and come back and tell me if God really said we should not eat Christians food. God say make we eat Christian food. You they can't tell me say we no go eat Christian food. We will not go eat. Who be we? Am I you? Are you me? Keep that to yourself. Oh. If you know why it's no eat, no include me. No put that we again. Say I. I'm not be that. Make I no eat Christian food. Come go my mouth now. Come put spaghetti for my lips. Since now you get my mouth. I'm gonna swallow my belly. They enter. I beg anybody who cook Christmas food, invite me. I am ready. Invite me. Anywhere you get inside this Nigeria, invite. In fact, even if I Cameroon, you get invite me. And they can't chop. Christmas food. If your place far, the only thing they say I will tell you if you want to invite me. Inside that invitation, just put one flight ticket inside. No, you know now. You know say place far, I don't go feel what with like I know how road be now. Just they pick people like this. So just put one flight ticket inside. I will come. Why I no go come? Gbé 14 minutes don't tutu. Wa ti Mikey. Oda. No ba kini mo fogo bed. But mo ti bá fa wàhálà rí o. Aso ide. Wàhálà pé kíni? Baba Lado ló ṣílé solo. Àwa lọ àtàwọn ọlọ́fà. Ọlọ́fà de gbé wá 1000 dari ba. Alaye de lọ́wọ́ kò de ki wo. Alaye ja ma lọ tó bá ki e de ja ma lọ ka ku lagbo wo. Oye kí ló sọ pé gbé 14 fún mi. Ti la tolo gbé 14 minutes don't tutu. Wa ti Mikey. Oda. No ba kini mo fogo bed. Bó ṣe lọ rí ẹ bó ṣe lọ káwọ́ pèsè wa àwọn èèyàn ṣáà ní àdánsípà ò bá ti máa ṣe bẹ́ẹ̀ mo kọ́ gbá mi létí sára wọ́n lè lọ rí ẹ
bóyá blog rírì ọba lọ káwọ́ pc wa wọn tó 50 làwọn yìnbọn gbà gbò ní àjàsọ ti dáàlú mo lẹ́ẹ̀fẹ̀ bá àtàwọn pc lẹ́yìn bó pc lèmi kírobo ló lead wọn kírobo mú ṣe máa ṣe dé ọ̀dà tó ń lọ́wọ́ sí báyìí kírobo ní àdílò tẹ̀lẹ̀ jasper ọba àlùkọ mo ní wọ́n gbá mi létí ni àwọn kiri bẹ́ẹ̀ odidi ìlú lẹ́gbá létí alájí kò yẹ kó lọ bẹ́ẹ̀ àwọn ọmọ Wasiu ọmọ ẹkùn tó kú lẹ́nu ijọ́ mẹ́ta ìbò ṣe àbúrò kàpò òun náà wà bẹ́ẹ̀ kọ́ ní àwọn odidi ìlú kọ́ lẹ́gbá létí kò tẹ́ lọ́rùn ó yẹ lọ pé babaládùn gangan rẹ̀ babaládùn bá bọ̀ ní Yorùbá ní sòtì rí kò ti dá wà lá wọ́n ṣe bọ̀ bọ̀kọ̀ lóṣù bá dìde bá kúnlẹ̀ pé ẹ sà mo ní kọ́ kí Ìyẹ̀rù gbogbo kí Ìyẹ̀rù mo dẹ̀ ní kí Ìyẹ̀rù já máa lọ mo ní bọ́ ṣe gbá mi létí lójú agbórí ẹ̀ babaládùn onígbọ́ ó gbá ilé ìyá alágbára ló gbá létí èmi ni babaládùn tún sọ̀bọ̀ babaládùn wà ní kí n lọ jókòó wọ́n lọ kọ́tí fún mi ó gbá lágbára létí kí ni ẹ tó bá gbá lágbára létí ó fẹ́ bàbá ti jáde ṣé mo lọ jókòó mo wá jókòó pẹ́ làwọn ṣínú àkọ́ni àdé ṣe fàájì wa lọ gbogbo àwọn OPC ẹ wá ráàdì ni tọrọ ọmọ ìyá mi ní gbogbo wọn àwa dúró tiwa láti gbà àwọn aṣọ àti káká aṣọ tó bá di jọkọ ṣínú àkọ́ni ṣókù yẹn sport club bó ṣe wá nìyẹn ilé mi ló máa mọ̀ wọ́n ṣe fẹ́ máa lọ bá àwọn cross yẹn ni Ọ̀gbẹ́ni Alájì ẹgbàá náà pé bẹ́ẹ̀ mi rè ẹgbàá létí sọ́nà pé ní àwọn ọmọ tó tẹ̀lé bíi mẹ́ta kan bá ní sùúrù kẹ gbà àwọn méjì wà lẹ̀ wọ́ ó ní ilẹ̀ báwo ní sùúrù má ẹ̀dà tí kàkà fọ́gbọ́ má ẹ̀dà ó ní ẹ̀ máa ní sùúrù bàbá tó gbé mọ̀dàmọ́dà bá gbélé ó bá sáré sílẹ̀kùn ti wọlé pé ó bá tilẹ̀kùn mọ́ ẹ báyìí lọ pé ṣínà àkọ́ni náà ṣínà àkọ́ni bá dé ló bá ń bẹ̀rù ní Jasper jọ nítorí Ọlọ́run ó dàjọ má bínú jọ àwọn fọlọ́ oró ti ní báyìí fílẹ̀ yẹn pé ọwọ́ òye ló ṣe jẹ́ pé kí ló sọ pé ẹlòmíì kò mọ bábu ara ẹ̀ ohun tí mo wá ṣe fún yẹn ìjọ tó fẹ́ wá play sport club yẹn àwọn àdìrọ̀ ló jẹ́ ìyá ẹ̀ ibẹ̀ làdìrọ̀ ti ní máàkì ojú yẹn kó tó kú yẹn ìgbà tó bá wá ọ pèsè pàtí bẹ̀ determination àyèdè bá wá eru wa máa lọ èmi ò dé lọ bí tí ó kàn mí lọ́wọ́ lẹ́sẹ̀ wọ́n yẹ lọ́ fún alábòjẹ́ ní kọ́ súnmọ́ wọn yẹn nígbà security yẹn ti ń lọ lọ́ọ́ ti ṣubú ṣubú èmi ò lọ rú bẹ́ẹ̀. so ẹ̀ka ń tà tẹ́ ní pẹ̀lú àṣà ìdílé kan ní ìsìn tó bá ń pè é lè náwó náà. àwọn olè náwó lẹ́yìn ẹjọ́ òkú ìyá ṣẹ́fíù ó ti rí mi dáadáa ààrẹ bá ti pàṣẹ ọjọ́ bọ̀ ó wá wò mí gbàtà tẹ wá ní pàṣẹ wá ní ààrẹ wò ó ní mo ti rántí ẹ̀ Jasper Alájì wọ́n á ní máa bìnrin ọjọ́ láàrin ìgbà àtàbúrò mi ti parí ìjà ó dẹ̀ ti tán síbẹ̀ àdé láìmọ̀ ya ago tí mo tẹ̀ láwọn ojú ti rí tó. ẹ jẹ́ àfẹlẹ́ ìkáfi káàdì Abala Lerefe ńlẹ̀ níbi tá a ti gbọ́ wọn láàrẹ Tinubu wọn náà tún ti gbọ́ràn sẹ́yìn ọmọ Nàìjíríà lẹ́nu lọ́jọ́sí tí wọ́n ṣe presidential pardon wọ́n lè pariwo lé àwọn lórí àwọn rìvásì ẹ̀ wọ́n náà tún ti rìvásì ilé àwọn tún ti gbọ́ ariwo yín o mo ní ṣe gbogbo nǹkan náà lẹ́mọ́ fi test ṣé ń fi nǹkan test ọmọ Nàìjíríà ni bóyá máa kó jẹ bóyá máa gbàgọ̀ jẹ wọ́n fi lọ mí mo máa jẹ gbàgọ̀jẹ̀ mi ò gbàgọ̀jẹ̀ kí ló dé tẹ̀ fún gbojúmọ́ rìvásì ṣùgbọ́n àwọn kan ní ká mọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n ní ká mọ̀ yìnyín ni pé aṣáàdúpẹ́ ADC wọn tán ní kan promote wọn náà ti rí pé inú bí àwọn ológun wọn náà ti rìvásì ẹ̀ ò ní ó dá o tí ó ń tán máa rìvásì pọ̀ ń tán máa rìvásì pọ̀ torí ọ̀pọ̀lọpọ̀ tá a bá kàlé ní èjì báyìí pinnu tán ti ṣe tán ti rìvásì báyìí wọ́n ní bí ó ṣe yẹ kó rí ni ayé ọgbọ́ kọ̀ọ̀kọ̀ kàn máa fojúmọ́ ojoojúmọ́ rìvásì ìpinnu sàn rò dáadáa ni. In all fairness to our president, at least we must commend him when he listened to people's outcry, public outcry, right? Just like when he do the bad ones, we will criticize, we will talk. And when he do the good ones too, we should equally commend him. Actually, reversing this side is not a weakness, it's actually strength and the fact that you're listening. And still in that regard, sir, we want you to equally look at the judiciary just like we keep saying. ó dá èmi náà ti kọ̀ǹkọ̀ àyà tí rán mi létí ọ̀rọ̀ mi wípé bẹ́ẹ̀ bá ṣe mistake kó padà wá síbi tó ti ṣe mistake kó wá ṣe àtúnṣe ààrẹ ti padà wá ṣàtúnṣe ẹjẹ́ àgbà bẹ́ẹ̀ fún wọn the more you do mistake the more you correct it the more you perfect it. fi wá lọ́kàn balẹ̀ Olúwa ó yá gbọ́rọ̀ wá rò dákun má jẹ́ àṣìṣe fi wá lọ́kàn balẹ̀ Olúwa kó wá gbọ́rọ̀ wá rò dákun má jẹ́ àṣìṣe torí níní owó ẹ̀dá ṣé kò gba agbára àìní owó ẹ̀dá ò ṣé kò gba agbára níbi tá lágbára gbé ń ṣiṣẹ́ tó ń ṣe làágùn níbi tálágbára gbé ń ṣiṣẹ́ tó ń ṣe làágùn arọ tí ó lè dìde á sì máa rí ṣe arọ tí ó lè dìde á dẹ̀ máa rí tajé ṣe
níbi tálágbára gbé ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà níbi tálágbára gbé ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà àrọ tí ó lè dìde o a sì máa rí ṣe ó yá fi wá lọ́kàn balẹ̀ olúwa gbọ̀rọ̀ wá rò dákun má jẹ́ àṣìṣe fi wá lọ́kàn balẹ̀ olúwa ọkàn gbogbo wa ní ó balẹ̀ gbọ̀rọ̀ mi rò dákun má jẹ́ ń ṣiṣẹ́ àní níbi tálágbára gbé ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà níbi tálágbára gbé ń ṣiṣẹ́ tó ń ṣe wàhálà arọ tí ó lè dìde a sì máa rí ṣe aráyé o ẹ má pa kádàrá mi dà aráyé o ẹ má pa kádàrá mi dà ayé lókun ènìyàn lọ́sà nílé ayé ń bí aráyé o ẹ má pa kádàrá mi dà torí ayé ló ṣe lá tí la fi kó lọ́jọ́ sí aráyé o ẹ má pa kádàrá mi dà ayé náà ló ṣe kan o tó fi wẹ̀wù ẹ̀jẹ̀ o aráyé o ẹ má pa kádàrá mi dà mo ní ìbáráyé mojú àkíbáṣẹ aráyé o ẹ má pa kádàrá mi dà ìbáráyé o mojú àkíbáṣẹ aráyé o ẹ má pa kádàrá wa dà ìbáráyé ajúwà kìbàṣẹ aráyé o ẹ má pa kádàrá wa dà ayé ò lè pa kádàrá dà wọ́n kàn lè fọwọ́ aago sẹ́yìn ní aráyé o ẹ má pa kádàrá wa orin bàbá wa òbí la fi wọlé orin mi gínigíní èmi náà bá ní wọ́n wà fi rìn gínigíní ajúbà ọlọ́run ajúbà akọ́dá ajúbà ṣẹ̀dá òun náà tún ní adẹ́dá ọlọ́run tó ṣẹ̀dá gbogbo ayé òun gangan ní ìbátọ́ sí bàbá tí wàá júbà ọlọ́run tán tá a gbé ìyìn fún tá a yìn tá a kẹ́ tá a gẹ̀ẹ́ mo wá júbà ẹ̀yin èèyàn náà tó ń bá ní òsì èèyàn tí ẹ ti bá mo júbà yín o ẹ̀yin mọ̀ wọ́n mọ̀ yín bàbá júbà aboyún ilé mo júbà ọmọdé ilé gan oyún inú mo júbà ẹ̀yin bàbá wa ẹ̀yin mọ̀mọ́ wa ajúbà kí bá ṣe. mọ́mí Josephine ni mo ní mojúbà ọ̀gbẹ́ni Bobby mo máa dá padà fọlọ́run ni pé ẹ̀wọ̀n ìjúbà wa ọlọ́run ni kẹjẹ ajúbà ó dá o adúpẹ́ lọ́wọ́ ọlọ́run ibà àròyìn náà ní bá gbọ́n débẹ̀ bá yàrá mo dábìlà padà sórí ibà cowboy náà ní bá sanjú ọ̀rẹ́ ń kú ibà lọ tààràtààrà tọrọ bá ti dọ̀rọ̀ òtítọ́ àtòdodo sàn báyìí láàrin ajé ní mú ni pẹ̀kọ̀rọ̀ tó bá ti kófìrí pé èèyàn kan ò rìn sàn pẹ̀lú rẹ tẹ́ẹ̀sì jọ ń ṣe wọléwọ̀de jọ̀ọ́ mọ́ ṣe mistake ìrìnsàn pẹ̀lú ẹni bẹ́ẹ̀ ẹ̀ ń bá sòótọ́ pẹ̀lú rẹ ni ò sòótọ́ fún ẹni tí ò bá sòótọ́ pẹ̀lú rẹ n ò ní parọ́ fún un ṣùgbọ́n mọ́ sòótọ́ mọ́ fòótọ́ rẹ waste mọ́ fòótọ́ rẹ tàfàlà torí kò mọ iye rẹ̀ ẹ̀ ń bá sì mọ iye wúrà là ń tà fún ọmọ lo àyíníke fún ìwọ náà gbé àyíní padà èmi náà ń pè ní ibà gẹ̀rẹ́ẹ̀sì ẹ̀ ìwọ ọkọ̀ ẹlẹ́à ibà kọ̀ǹfàmù ẹ̀ kó tó sẹ́ndì ẹ̀ mọ́bọ̀n sẹ́ndì ìròyìn fògànà ẹ̀rí bá ṣe kọ̀ǹfàmù ròyìn ti Kwara lánàá bó ti jẹ́ wípé àìmọye ìbéèrè ló sì ń jẹ wá lọ́kàn láti gbìyànjú báyìí láti reach out bá a bá ti reach out tó bá ti ṣe déédéé àjẹkẹ́ ẹ̀gbọ́n bẹ́ẹ̀ náà lèmi náà ń pè ní ibà rìn gínigíní tí kúmi àti kú yorùn gínigíní ibà ọ̀pàpà parada yín náà rèé níbi táyà ti ń parada ti ń dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada òdá àyànú abala comment section lẹ́yìn olólùfẹ́ wa èmi náà ń pè ní ibà ọ̀pá kọ́kọ́ àwọn òwe kọ́kọ́ àwọn sweet 16 kò sàrú ló ń bí ẹ tún lè pè mí ní ibà reportedly àti allegedly gbogbo tẹ́ bá gbọ́ lórí ìkànnì kí ni o reportedly allegedly ni o ibà gbé wọn débẹ̀ yín náà rèé o ibà Sanawole ibà fi pàkà ibà yàpè èmi náà ń pè ní ibà múlùdùn ibà fayọ̀kọ́ tiẹ̀ fayọ̀pọ̀ tiẹ̀ ibà gbé wọn débẹ̀ ẹ wá bá ń fòtílẹ̀ bá yan lórí ibà kéde fún Yorùbá ní sàkáwà bàtà ibo láti bẹ̀rẹ̀ gbogbo ilé ìtẹ́ bá pàdé nu Abala Lerefe ayọ̀júlójú fèrèsé ni ó ti wá dàfẹ́ ẹ̀yìn tẹ̀gùn fi sọ mọ́ mi Dorcas Jalo Greece náà ti ń yọjú bóyá wọ́n ń swim nínú swimming pool ní báyìí wọn àti dádì ó dá ọ ẹjẹ́ àkọ́kọ́ bẹ̀rẹ̀ ń bí ká tó wọnú àkórí ìròyìn lọ́n tààràtààrà ẹjẹ́ á bẹ̀rẹ̀ lọ́dọ̀ ajá olúwo mufti tó kó àwọn ọmọ kéékèèké jọ lánàá tí ń ṣe àtẹ̀ńsán mo ní Yorùbá sì ń wora wọn ràn wọ́n ṣe bí ẹni pé kò kan àwọn wọ́n ṣe bí ẹni wípé wọ́n ná àwọn kò dùn àwọn wọ́n ṣe bí ẹni pé wọ́n ná àwọn kò dùn àwọn mo orin tá a mọ́ kan nígbà tá a wà kékeré ẹ wo àwọn ìsìn wẹ́wẹ́ tí mufti kó jọ mo sì mọ̀ pé olúwo mọ̀ sí tó rábẹ́ jurisdiction náà ti ń ṣe ẹ̀wọ̀n ọmọ kéékèèké tó sọ lọ́jọ́ sínú ọ̀rọ̀ rẹ̀ ebínú ọ̀rọ̀ láti gbọ́ ó ti wá di reality máa lọ́wọ́ àwọn èèyàn sì ń wòran alára àdí táwọn èèyàn fi láwọn ò ní dìbò fún
ìbò ẹlẹ́ẹ̀kejì fún Adeleke lọ́sùn nìyẹn nítorí pé wọ́n ní ó mọ̀ nítorí pé ó fẹ́ ṣẹlẹ́ẹ̀kejì mo lọ́gàá rẹ̀ ní federal náà ń kọ́ ebi torí pé ogun fẹ́ ṣẹlẹ́ẹ̀kejì náà ṣe ń wọ àwọn Fúlàní ràn ẹ wá wo gbogbo àjẹ̀ndà burúkú lẹ́yìn tí Gumi wá ibi láti sọ̀rọ̀ yẹn lè tán o a ní fi ṣe àkórí ìròyìn torí ó wá sí mi lára láti sọ̀rọ̀ báyìí bí láti sọ tán ẹ mọ́ retí rẹ̀ mọ́ nú àkójọpọ̀ ìròyìn ó wá jẹ́ lẹ́yìn ìgbà tí Gumi wá nígbà tí gbogbo èèyàn wá ń sọ̀rọ̀ yẹn lánàá mo bá wà lórí ẹ̀rọ ayélujára àfi bí Facebook ṣe gbé kíní Gumi wá bá mi ní mo bá rí tí wọ́n tó náà tẹ́ pẹpẹ ètò ló bá ń dúpẹ́ pé ẹ wá wo àwọn brotherhood àwọn o wípé wọ́n ń gbé ẹ̀sìn lárugẹ bẹ́ẹ̀ náà ni wọ́n ń pe ìpè àlàáfíà tí wọ́n ní kí wọ́n tú okùn lọ́rùn Palestine wípé ìwọ ṣe bẹ́bẹ́ ó sá ń kí wọ́n mú ní o ti ẹ̀dá bẹ́ẹ̀ àjẹkẹ́ lánàá wọn kú lónìí tá ní òsà ìmọ̀pájà àná ló pọ̀ mọ́ òní jẹ ṣùgbọ́n kí ló dé tá ń pariwo lé ìran àwọn olórí Yorùbá lórí tí ò sí kankan nu wọn tó lè gbé gbèsè sẹ́rù ń bá wọn ni tí Gumi wá àbí ó ti di Gumi Yorùbá báyìí Gumi ilẹ̀ Yorùbá torí bóyá yóò tó change oyè rẹ̀ kúrò ní mufti tí ó di Gumi ilẹ̀ Gumi Ìwó àbí kí ni gbogbo ilé ìwọ náà ẹ wá wo bọ́n ṣe ń child abuse nìyẹn náà ọmọ ẹ àwọn vulnerable kids ṣùgbọ́n inú mi dùn pé at least for the first time ẹni tó súnmọ́ ìjọba náà rí lérè bọ̀dà lérè Ọláyínká PA Wike òun náà sọ̀rọ̀ lé lórí lánàá wípé mọ́sẹ̀ mọ́ bẹ̀rẹ̀ Boko Haram rèé o mo láriwo là ń pa àgbégbèsè kò sí ìgbésẹ̀ téèyàn lè gbé ni ṣùgbọ́n nígbà tí mo wo fọ́nrán yẹn náà dáadáa mo rí ọmọ ológun kan lẹ́yìn rẹ̀ mo ní sọ́mọ ológun lélẹ̀ àbókàn wọ́sọ ológun torí aṣọ àmì ló wọ̀ sáwọn àmì kan ló wà lẹ́yìn wọn kí ló dé tí iléeṣẹ́ ológun Nàìjíríà tó jẹ́ wípé wọn ti ẹ̀rọjú ráàyè ti lé wọn kì í pẹ̀ka àrókò ó dìgbà tó bá wá dàgbà tán tó fẹ̀ mọ́ wọn lọ́wọ́ tó gbalẹ̀ apá wọn wà ní kamọ́ wọ́n wá sẹ̀ mọ́ wá sáré kiri wọ́n wọlé ìtaná ń wò ẹ wá wo àwọn ọmọ kéékèèké tó sọ lọ́jọ́ sí ó ti kọ́kọ́ sọ̀rọ̀ tán ṣe nǹkan kan lórí rẹ̀ o tó ní àwọn ọmọ tó ní kán mọ́ gbé káwọn ìyá wọn mọ́ ra ìbọn kán rè mọ́ kọ́ bọ́n ṣe ń sún ìmùrè o bọ́n ṣe ń lúwẹ̀ẹ́ nítorí ogun ìyá ọmọ ìdá sàn níyà ni ìwò wá gbàbọ̀dé pátápátá ìwò gbàbọ̀dé wọ́n sọ̀rọ̀ sí mi lánàá wọ́n ní ara yín náà ní sún ti ń rùn mú ní ìṣẹ̀bí anybody òótọ́ lẹ́sọ ṣùgbọ́n nígbà tí gbogbo ọ̀ràn Yorùbá èyí tó pèrè gómìnà náà tó bá rírun nǹkan báyìí tó ń lo àṣẹ aláṣà ń tó mú kí PA Wike kó náà sọ̀rọ̀ wípé àbò lẹ́sìn máa lo àṣẹ aláṣà nínú kọ́ńtírì Nàìjíríà wọ́n dẹ̀ dìde àbọ̀ ọjọ́ wo la sì sọ̀rọ̀ yẹn wọ́n dìde sọ wípé kán gbèjà àwọn mùsùlùmí tí wọ́n tán ń pa nínú Nàìjíríà ó ṣe wá jẹ́ ìránù ló kàn tẹ́ ń bẹ́rí fúnra tó bá fẹ́ gbèjà ìránù ó ṣe gba ìránù lọ kẹsàn owó flight kẹsàn tíkẹ́ẹ̀tì kẹ lọ ṣe gbogbo ń tẹ́bà ṣe ní ìránù bó ṣe máa bẹ̀rẹ̀ nìyẹn o tán bá dẹ̀ wo bọ̀bọ̀ yẹn ràn yóò bà nǹkan jẹ́ ńlẹ̀ Yorùbá kò lè fún wàrà ni yóò dá wàrà ni bọ̀bọ̀ yẹn gbogbo agídí tí jihadist tẹ́ àwọn onímọ̀ ìmọ̀ líle ní gbogbo criteria àwọn ló wà lára ẹ̀ ìsọ̀rọ̀ sí ẹ̀ bẹ́ẹ̀ náà ló ṣe rí ìsọ̀rọ̀ sí ẹ̀ bẹ́ẹ̀ ni jàgídíjàgan náà fi pinlẹ̀ ẹ wò ó àmọ́ palariwo ariwo làwọn lè pa àwọn tó bá yẹ kó gbé action náà gbé action mi ò mọ̀ bóyá kò sí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ ń wo ni torí kò yé mi mo rò títí lánàá mo ní àyà mọ̀ gba mọ́ àyà ló wá ń já mi sí wípé ọ̀bọ rẹ̀ lẹ́ni lẹ́yìn mo ní kó àwa náà mọ̀ amọ̀pọ̀bọ rẹ̀ lẹ́ni lẹ́yìn gbogbo ọ̀nà náà gbà láti fi gbalẹ̀ Yorùbá wọ́n wá àwọn alábọ̀dé tán lè lò pé yes àwọn ilé àwọn agbalẹ̀ àwọn agbábẹ̀ wọlé sí yín lára ògbó tẹ́ ń fojú wò lọrin tẹ́lẹ̀ ẹ kọjú sí wò náà àwọn méjì tó ti wà nílẹ̀ Yorùbá tó yẹ pé wọ́n fẹ́ abẹ́rẹ́ ní gbogbo tí ṣe ń sọ lórí ọ̀rọ̀ ti lọrin náà
ó dẹ́ mọ́jà dènà pẹnu alákọ̀ọ́kọ́ náà àkórí ìròyìn tòní lórí ọ̀rọ̀ Dangote láti bẹ̀rẹ̀ o látàná tọ́rọ̀ tí ń jà rìnrìn lórí ọ̀rọ̀ Dangote àti Faruku sánánsí láòdù wọ́n ti sánánsí láòdù wàhálà ti ṣẹlẹ̀ o wọ́n ti pàpà sánánsí láòdù o Dangote ti mú rìsíptì jáde o gbogbo ẹ̀sùn tó fi kan olórí àwọn downstream àwọn tí ń import epo yín wá Nàìjíríà gbogbo àwọn tó wà ń di mùlá lórí ọ̀rọ̀ epo rọ́bì bóyá táìmù tí ẹ̀ ti wá tó tàṣírí gbogbo àwọn tó jẹ tọ̀ìtọ̀ì lórí subsidy tàṣírí wọn máa tú bó ló ṣe wọn tọ́ bówó Nàìjíríà tó mọ̀ fi ran ọmọ school abẹ́ ẹ̀ mọye tán náà ni billions of naira ló mọ̀ run to taba exchanges Nàìjíríà money à ń bọ̀ ń bẹ́ẹ̀ receipt ẹ̀ ti wà àmúbọ̀ àwọn èèyàn náà dá sí gbogbo àwọn tó dá sí àjọsọ lónìí náà ni kò ní dọ́là bábá kó ń bẹ́ tán áyà lọ́dọ̀ ìyàwó Buhari lẹ́yìn ìgbà tá a kàn rọra fi ìròyìn kan tá a fi jógẹ̀ lánàá tí ààrẹ Tinubu ti sọ pé lẹ́gẹ̀sì Buhari làwọn mọ̀ tẹ̀lé làwọn mọ̀ tọpa rẹ̀ àwọn èèyàn pariwo lánàá ṣùgbọ́n ìyàwó Buhari náà ti wá sọ̀rọ̀ wípé ẹ má fojú pòmò rìmọ́rí pé òun ò ní jẹ́ kéèyàn kankan kó sùn lópo òun ò ní fẹ́ èèyàn kankan lẹ́yìn ọkọ òun tó ti kú pé ṣùgbọ́n nǹkan tó kàn dùn òun ni pé wọ́n kó sáàrin òun àtọkọ nígbà táwọn wà ní Aso Rock pé ìgbésí ayé táwọn ń gbé bọ̀ tẹ́lẹ̀ ó yàtọ̀ nígbà tó ń dé Aso Rock pé wọ́n fẹ̀sùn kan pò ń fẹ́ fi májèlé sínú oúnjẹ Buhari pé in fact wọ́n tiẹ̀ lóun ló ń fi májèlé sínú oúnjẹ rẹ̀ tó fi sí ìkìngbà kan ó ròyìn ẹnu ẹ̀fẹ́ ẹ̀bùn múníta ló wá ń ṣàlàyé fún ó lóun kọ́ bẹ̀rẹ̀ ṣàlàyé fún wa náà ni ó ní pàápàá jùlọ ọmọ Nàìjíríà tó sọ wípé Jubril ọkọ òun Jubril Sudan ó lóun lọ́rọ̀ lórí ẹ̀mú ni ó dá a gbọ́ àwọn ọmọ Nàìjíríà ti make up mind wọn lórí ọkọ rẹ̀ ṣùgbọ́n àwọn awúwo sì sọ̀rọ̀ sí bóyá ó lè convince àwọn ọmọ Nàìjíríà ń bọ̀ nbẹ lónìí náà ni kò ní dọ́là bàbá tí wàá kó ń bẹ̀ tán à ń lọ sí ọ̀dọ̀ Alákìjà wọ́n náà ṣe bẹbẹ l'Ọ́ṣun state tẹ́ ẹ bá rí mo ti kọ́kọ́ rò pé hòtẹ́ẹ̀lì ni àyà ní airport ló ń pè wọ́n ní 34 billion naira project medical research and training hospital l'Ọ́ṣun mo ní ṣé wọn ní mọ́ àwọn olórí Nàìjíríà ò ní nídìí láti mọ́ travel out mọ́ àyà lòun ò lè fọwọ́ ẹgbà yá o òótọ́ ní 34 billion naira hospital kí n ṣe nǹkan kékeré ní ó wà nù rẹ̀ tí wàá ṣe bẹ́ẹ̀ náà kí ní náà máa ń lọ UK ní ṣé ìṣe pé ìjọba bá UK ní partnership torí tó mú wọn re France tẹ́lẹ̀ ṣe partnership lórí bó ṣe fẹ́ mọ gbowó orí lọ́wọ́ yín bàbá wa kan ti ẹ̀já wá sí inú comment section wọn náà gbọ́ fìrìfìrì wípé kì í ṣe orílẹ̀-èdè France directly náà bá ní partnership wípé iléeṣẹ́ kan mo ní sẹ́nu France sáà ní iléeṣẹ́ yẹn wà mo ní wọn bá ṣe ń dé mọ́ra wọn ìdédé lùdé o wọn bá ṣe ń pamọ́ àwa ní òye ṣùgbọ́n àwọn èèyàn ti ń pariwo ní olórí torí ẹ̀ la ṣe múrò yẹn wá fún wa lánàá ṣùgbọ́n a ṣe iṣẹ́ ìwádìí wa wá jẹ́ pé lóòótọ́ ni kó wọ́n yẹ pé wọ́n kàn lọ wá business center kan ní France bá a bá ti wá kó ń bẹ̀ tán a wà dé ọ̀dọ̀ ìkànnú àwọn deputy director Serap níbi tó ti ganu sí Mike tó sọ pé Tinubu is not interested ó ní Tinubu government kì í ṣe Tinubu personally ó ní government Tinubu ò ní wọ́n nífẹ̀ẹ́ sí láti gbógun ti ìwà ìbàjẹ́ pé corruption àwọn gan wọ́n bá a múlẹ̀ bí ẹ̀gbẹ́ ṣu mo ló fẹ́nu ara rẹ̀ sọ à ń bọ̀ lónìí náà ni kò ní dọ́là bẹ́ẹ̀ náà níbi tá a ti ń gbọ́ tẹ̀yàn kan kọrin wípé I will never sing the Lord's song in a strange land mo nínú bíbélì ló wà inú ìwé sáàmù àbí ìwé sáàmù ló wà ìwé onísáàmù sẹ́nẹ́tọ̀ Abaribe náà ni ó ń kọrin yìí o wípé òun lẹ́nu òun ó kọrin on your mandate pé kàkà bẹ́ẹ̀ kí nǹkan sùn òun ò ní bá kọ òun ò sì ní catapult ṣẹgbẹ́ APC o pé òun náà ní candidate sòun ó sì sọ ó ní lóòótọ́ APC rinlẹ̀ wọ́n gbilẹ̀ ó ní giant ni wọ́n ò mìíràn bíi ti Goliath ó ní súnmọ́ nígbà tó ń wòkè bí Dáfídì ṣe wòkè tó wo Goliath lọ́jọ́ sí pé òní wọ́n fi orí rẹ̀ fún ẹyẹ jẹ wọ́n ní sọ wá rẹ̀ forí APC fẹ̀yẹ jẹ ni ó ní nígbà tó ń wò tiẹ̀ fi wòkè tóun gbójú wálẹ̀ báyìí tóun ó wọlẹ̀ ó ní gbogbo bó ṣe tó gbogbo bó ṣe wújì bó ṣe bíìdì mọ́sù tó yẹn ẹgbẹ́ APC ní bá wí o ó ní ẹsẹ̀ tó dúró lé lórí ẹsẹ̀ rẹ̀ méjèèjì ó lámọ̀ ni yóò wó ló ń sọ ó ní yóò tó wó ó ní wọ́n ṣe giant tó ó ní orí àmọ̀ ẹsẹ̀ rẹ̀ àmọ̀ ni mo ló da ọ̀rọ̀ rẹ̀ yíya ó fẹ́nu ara rẹ̀ júwe gbogbo tó ń sọ kó lè yíya dáadáa náà àkójọpọ̀ ọ̀rọ̀ yìí
Faruku Sanusi Laudi ẹ wo ìròyìn Dangote yìí ó dùn mọ́ mi à ń bọ̀ ń bẹ̀ bẹ́ẹ̀ náà ni bàbá ti wá kó ń bẹ̀ tán. àwọn adélé ẹjọ́ Supreme wọn dájọ́ kan tí ibi tí wọ́n ti ṣe yes tí wọ́n ti yan báyìí wọ́n yan máàkì fòlódòdẹ wípé ìgbésẹ̀ emergency route gbé ní Rivers ó mọ̀ fi mú pé wọ́n sì ní agbára láti yọ gómìnà ẹni tó jẹ́ civilian governor ẹni tó jẹ́ elected officer ẹ wá náà lágbára láti yọ ọ̀rọ̀ ìmọ̀ ti fẹ́ fa wàhálà ó ti fẹ́ dá owó ọ̀lú lẹ̀ ibi tí ẹ̀rọ kan ti da ẹjọ́ nù ní tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n ní wọ́n mú substance inú ẹ̀ torí ọjọ́ ọ̀la wọ́n nítorí ẹ̀nà ṣe fi dájọ́ wípé ààrẹ Tinubu àwọn ọpọ́ọ̀dẹ ẹ̀pọ̀n lágbára láti declare state of emergency bó ní gbogbo aná làmọ̀ nígbà náà ọmọ Nàìjíríà ló sì gbà ṣùgbọ́n the bone of contention náà ni pé wọ́n lágbára láti yọ ẹni tí àwọn èèyàn yàn sípò wọ́n yàn àwọn náà ni àwọn kan náà lọ fún kìíní ní mandate gómìnà tán yọ àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí gbéròyìn káàkiri ìgbà tá a fi dé ọ̀dọ̀ bàbá Fẹ́mi Fálànà ní ẹ̀yìn oníròyìn sọnù wọn ní tí Supreme Court sọkọ́nù òun ló tiẹ̀ ti dá àmọ́rọ̀ wọn bọ̀. bẹ́ẹ̀ láàmú ọ̀rọ̀ àwọn apá kejì náà wà tó rán bá bàbá Fẹ́mi Fálànà jiyàn wípé tí Supreme Court ti sọ̀rọ̀ kò sì dáa tó kò ṣe kinní kan bàbá Fálànà náà fẹ́ sọ tí Supreme Court sọ fún àgbẹ̀ lóde táwọn èèyàn tán farabalẹ̀ nígbà tán bá dájọ́ náà tó jẹ́ wípé ẹjọ́ tán dágun mọ́ lọ́kọ́ikọ́í wọ́n àwọn èèyàn ní mọ́ bọ́sẹ̀ lè interpret ẹ̀ wọ́n ní ká fi ìgbẹ́lẹ̀ fàgbépò wọ́n láwọn ní lọ́ọ̀yà àwọn làwọn ọmọ bọ́sẹ̀ lè interpret ẹ̀ bàbá kò ń bẹ̀ tán á dé ṣọ́ọ̀ṣì kan ní Kogi níbi tá a gbọ́ pé àwọn agbébọn tún kọlù wọ́n ní wọ́n pààyàn bẹ́ẹ̀ o wọ́n jí àwọn míì gbé ní Kogi mo ní Kogi every time ó dá o ìròyìn wo ló kù lẹ́nà ń jọ bẹ́ẹ̀ ni pé àti kógojá lórí àwọn ìròyìn yìí ó dá ní rí ìjọba lọ́nu gbogbo àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹja aya fọ́tò wa o ẹja catapult ní pápápá ìròyìn ti Sanawole ẹnujọ́ mẹ́ta ń pọ̀ díẹ̀ o ó yá ìwẹ̀yẹ o ẹ̀sìn cheese ẹ̀ ń wá àkànpọ̀ tí mo kàn ẹ̀ mọ́ máìlì mo kàn àkànpọ̀ ní òtútù tèmi ní agbá látàná lójú tí ń rọ òjò wẹ́líwẹ́lí wọ́n ti ní táìmù táwọn bàbá àti màmá wa máa ń sun ọmọdé àwọn olóró wọn sàn ẹ̀yìn rìn ìbáfin ó dá ẹwẹ́yẹ ẹ̀ṣẹ̀ cheese ẹ̀ṣẹ̀ mosin ẹni àṣírí wọn á tú ẹ tún sọ lẹ́ẹ̀kan sí àṣírí wọn ò ní bò ìdájọ́ á wá dé sórí wọn àwọn amòṣùṣìkà náà ní àwọn ẹni ibi tí ń da Nàìjíríà rú gbogbo wọn pátápátá èyí tó bá wà lórí sickbed bá ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ kò ní bọ́m̀bẹ̀ ẹni ká mọ̀ sọ bẹ́ẹ̀ gbogbo ọmọ Nàìjíríà kọ́ láǹbá wí aláwọn tó ń ba Nàìjíríà jẹ́ tádúrà wá gbàdé ó ti gbà lórí sickbed báyìí lẹ́yìn sickbed lókù from fry pan to firewood fi kú yọ̀ọ̀yàn ṣùgbọ́n gbogbo ẹni tí ọjọ́ irú ìdájọ́ tó dé bá Fáráò àtàwọn ọmọ ogun ẹ̀ tán jẹ́ káwọn ọmọ Ísírẹ́lì rọ́nà lọ ní kọ̀ọ̀kan báyìí tọ́mọ wọ yọ sọnù lọ́hún wọn mọ̀ bá wọn kú láwọn tó di Nàìjíríà mú ṣinṣin tán jẹ́ òráyè lọ láṣì Ọlọ́run bí ó ṣe jẹ́nu àfi pákà àtàbá ti ṣe pàkà ó ti wọlé àṣẹnu yọ yíyá kò ní yẹ ẹlẹ alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ẹja adélẹ̀ Haúsá olórí ọ̀rọ̀ mẹ́ta wálé sàdédé lárí tán kó àwọn kan jọ ó tiẹ̀ ti sọ pé wọ́n hà tiẹ̀ ni kò sì sọmọ Haúsá nu wọn náà bá bẹ̀rẹ̀ sí jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wọ́n ní wọ́n rá wọn ṣẹ́ ni o náà bá ń fẹ̀sùn kan gómìnà Zamfara wọ́n ló rá wọn ṣẹ́ pé gbogbo àìdá tán pín kiri nípa mẹ́ta wálé tán ló mọ̀ ṣàgbésùmọ̀ mi tán ló bá Bello Turji tán ló ń bá ṣe wọléwọ̀dé ó ra mọ́tò fún ó kọ́lé fún ìyún náà sì sọ pé òun ò ká 5 million rí lọ́wọ́ láyé òun mú nílágbà tó ti ń ṣiṣẹ́ agbésùmọ̀ mi ó ká 5 million rí láyé rẹ̀ mo náà kọ script fóònù náà ni náà bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ náà bá bẹ̀rẹ̀ sí tọ́ àtọ̀nù pé àwọn ní o ṣé ẹ wá ń tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ni ẹ̀yin lẹ bá wọn náà mọ̀ọ́mọ̀ fẹ́ ba Mẹ́tawálé ló kọjẹ́ ni làwọn èèyàn bá wò báyìí pé àwọn ọmọ ibi tọrọ yìí ti wọ́ wá Mẹ́tawálé ṣáà ń lọ ó ń bọ̀ gbogbo ọ̀nà tó fẹ́ fi fọ́ra rẹ̀ mọ́ eléyìí àwọn cheap propaganda lélẹ́yìí àwọn èèyàn bá ní ó ti ẹ̀ dáa ẹ mú wọn dáadáa pé wọ́n ní lọ láì jìyà o ìjà tí blackmailer ń jẹ ní abẹ́ òfin Nàìjíríà kọ́kọ́ fi mú wọn náà tán bá jẹ́ ìyàtọ̀wọ́ ìyà bá dùn wọ́n wà sóòótọ́
torí gbogbo alámọ̀ pé rọ́nà ń pa ṣé ká kọ́kọ́ gbọ́ ná ẹ bá ń tẹ̀sí ẹjẹ́ àkọ́kọ́ gbọ́ ná. Assigned to us. I'm the coordinator of the reputed blackmailers. Even ladies and gentlemen of the press, distinguished observers, fellow citizens, thank you for joining us at the important briefing. We stand before you today to make a sincere and open confession regarding our past involvement in a coordinated effort that targeted the former governor, the Minister for State Defense, Bello Matawale, in a coordinated effort to target with a false narrative and deliberate information. We wish to state clearly and without any form of ambiguity that we were sponsored and guided in these activities by individuals working directly under the administration of the present governor, Dauda Lawa Dare. The sponsorship came through the governor's spokesman, Sule Bala Idris, who convened and sponsored several meetings where we were briefed, instructed, and resources being mobilized. The total financial provision for this operation was above 500 million naira, deliberately allocated to recruit voices from across Nigeria. These include political commentators, social media influencers, conventional media platform, and notable public figures in Zamfara State. We were part of the machinery. We accepted the rules that were assigned to us. We participated in the circulation of damaging content, even when we knew it did not reflect the truth. At this time, we choose political pressure. Let's just post it there. But the fact is, I think there is no need for this now. Abi, the fact is, let the courts prove the contrary, right? In the courts now, it will be evidence by evidence. Fact to fact. Let fact counter fact. So what is the point of all these things? And first of all, the fact is, I think first of all, these people need to be arrested first of all for even agreeing to engage in corruption and blackmailing somebody's name if that is true. So they must be arrested. Your apologies even immaterial. And secondly, why is it that all of a sudden in Zamfara now, is Zamfara we're talking of, but we're not talking of Rufus, Nwabara, Adetunji, whatever, as people that were called to do this. And secondly, let's ask ourselves this question now. What role did they actually play? What did they specifically do? If they say they were involved in pushing this narrative, what media did they use in pushing this narrative? And who are the content creators? Who are the people that they have used, that they have given money to actually push this narrative? And at the end of the day, what are we talking about? And let's even face it. Let's look at it now. What the Sheikh in Zamfara said. Are you the same people that bankrolled him too? What is SSA special assistant came out to say? Are you the same people that bankrolled him? What are we turning all these things into? The fact is, the truth is, if we must be sincere to ourselves, with all these heavy allegations, Matawale will have to step down for the law to take its course, right? So if proven innocent, then fine, he can remain, and other people that have equally bankrolled this should go in for it. What is the point of all doing these things? What nonsense are we even talking about here? Guy! Let it go lẹ́nu wọn kẹ́ wá rí pé Nàìjíríà ti cheap gan because Matawale tí ò lè so ìbò ẹnu rẹ̀ tán ẹ wá wà wọn tó kó jọ alákọ̀ọ́kọ́ tó jí Bello náà kọ́kọ́ tì síta tó náà wá sọ̀rọ̀ tó wá sí ẹ wá wà wọn tó tún kó síta ní ìsìn ṣé lèyí tí ó sọ kò sáwúsá nù wọn o wọn mọ Ìgbò wọn fọwọn Yorùbá kan náà sí mo ní tí yín bá yín gbogbo àwọn tẹ́ ẹ lò orí ẹ̀rọ ayélujára tẹ́ ẹ lẹ́ẹ̀ tí ń fọ́nrọ́ kiri àwọn tẹ́ ẹ sanwó fún torí wọ́n ní bí 500 million náà yẹ máàkì fáwọn láti fi bà Matawale lórúkọ jẹ́ àṣà rẹ̀ rí owó tán fún yín tẹ́ ẹ fi ń bà lórúkọ jẹ́ tó jẹ́ pé ilẹ̀ wá bà lórúkọ jẹ́ tó fi wá gbilẹ̀ báyìí táwọn èèyàn fi mọ̀ pé iye kan Bello tún jí ni ẹ mẹ́rin jáde bẹ́ẹ̀ sì gbowó wọ́n sì fún yín lówó gbogbo bẹ́ẹ̀ bá sì fẹ́ ṣe bóyá táìmù yìí láti gbogbo wọn tù ṣùgbọ́n bí ta ti wá sọ yẹn lọ́wọ́ ni àwọn ọmọ Haúsá náà ti wá ní àwọn Gòkínyà Haúsá wa Nàìjíríà Adinkai Domi Chiba náà ní okunlẹ̀ àtàwọn ọ̀bẹ ẹ̀kọ́ sáré olódò rẹ̀ pé Nigeria is grieving, our communities have been emptied, families shattered, and thousands of innocent lives ni wọ́n ti gé ẹ̀mí wọn kúrú brutally. Àwọn bandits wọ́n ní òkùnkùn bírímù ó borí àwọn wọ́n ní bẹ́ẹ̀ ni àwọn wà nínú ìnira wọ́n ní wọ́n ti fẹ́ bà gbogbo ìtàn tán fi jẹ́ Haúsá wa wọ́n náà ti fẹ́ bàjẹ́ ó ní kò sì sẹ̀yìn àṣírí tó tú látẹnu Musa Kamara èyí tó jẹ́ former senior special adviser sí current minister of state Matawale tó tú àṣírí lọ́jọ́ sí wọ́n nínú àwọn dùn sí pé ó fi allegation kan Matawale tó jẹ́ minister lábẹ́ ìṣèjọba ààrẹ Tinubu wọ́n wá ní ààrẹ Tinubu gbọ́dọ̀ fojú fo wọ́n láwọn Haúsá làwọn sọ̀rọ̀ yìí according to these claims while serving as governor of Zamfara state 2019 and 2023 wọ́n ní urgent attention need pé the minister intervene to secure the release of a notorious bandit caught with over 500 assault rifles, a man linked to
pé ó pààyàn rẹpẹtẹ Nàìjíríà. The allegation further include the provision of vehicles. Wọ́n ṣàtún ọ̀rọ̀ sọ, wọ́n ní wọ́n tiẹ̀ tún wá fi kún, wọ́n ní 80 million naira ló fún àwọn bandits tó fi rán ọmọ lọ ilé ọkọ. Rúkàyà mo ní ọmọ bandits náà ń lọ ilé ọkọ, gbogbo alákùkù rí tán ṣe wedding. Wọ́n ní Your Excellency Olódòdè, this allegation cast a tragic shadow over our security institution. For the sake of national honor and public trust, we urgently call on you to immediately sack the Minister of State for Defense for his duties and order. Kẹ́sì yọ́lóyè pé kóró tẹnu rẹ̀. We also call on human rights groups, civil society organizations and concerned individuals to raise their voices and demand accountability nationally and internationally. Abdullahi Sugarman Kingia òun ló sign ẹ̀ fún ẹgbẹ́ yìí. Ṣùgbọ́n báriwo ṣe wá pọ̀ tó presidency busy. Bẹ̀lẹ̀mí tó ti wá rántí ọ̀rọ̀ Bọ̀dá Adébáyọ̀, presidential candidate wọn ní SDP, tó sọ pé tán bá kọ lẹ́tà sí headquarter àwọn Boko Haram, ibo ló ní wọ́n ti fi jíṣẹ́. Iná rántí. Ẹ wo kò sí ìjọba tẹ́ wọ one chance lọ́wọ́ wọn àbí tẹ́ wọ multiple chance lọ́wọ́ wọn. Sunday Igboho bàbá ìsàmọ̀ gbádùn tí mo rí wọn tán jó lánàá, bàbá wà ní Germany. Ẹ mọ̀ ṣayé tí ẹ sámọ̀ wòran wọn, ẹ sì báyìí ẹ fọ́ lẹ́rán kẹ́sì bí ẹni pé ẹ̀rí ti ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ wá sáré dénú ròyìn tí ọmọ tẹ̀lé o. Ẹ jẹ́ á dé ọ̀dọ̀ Ọ̀gbẹ́ni Malami tí wọ́n mú sọ́wọ́. Malami fèsì $16.9 million Abacha loot allegation tó fi kàn nìyẹn o. Wọ́n ní unexplained multi-billion naira asset, kó tún kọ́lé, ó ra mọ́tò jọ rẹpẹtẹ, ó náà yàwó pé ibo ló ti rí owó tí fi ń kó yàwó jọ. Wọ́n nílò náà bá ń lérí léka wípé kí ọ̀gá EFCC kó fiṣẹ́ sílẹ̀ wípé torí ọkọ̀ tó ti lọ ní juwọ́ sí pé kò sí nǹkan kan tán lè rí ṣe sóhun. Àwọn Haúsá wà lẹ́yìn rẹ̀ nù, kò wà ní lérí, yóò lérí léka. That is why we are saying Malami should be released. Because if Yahya Bello is free and walking the streets today... Because he's still in the APC. Because he's still in the APC, like Adam Soshomole said during the time of Buhari, that if you are in the APC, I mean, you can do no wrong if you leave the PDP and you come to the APC. You can be... you are forgiven. That is the incubation period of this kind of impunity we are seeing today. So there is no literature on the surface of the earth that can change the reality of the ground. That the government is using the EFCC to harass the people. That the government has made the EFCC to be an institution, an instrument of coercion and harassment and intimidation of political opposition. And give me tomorrow a minister, a high-profile government official, a high-profile party official of the APC that is in the same cell with Malami, I will change the conversation. Ẹ jẹ́ á kó ń bẹ̀, ẹ jẹ́ á tẹ̀wájú, àmọ̀ fún yín gbọ́, àmọ̀ fún yín jẹ. Ẹ jẹ́ á wá sáré dé Saudi Arabia níbi tá a ti gbọ́ tán sọ pé arákùnrin kan tó ti fìgbà kan jẹ́ Anthony General ní Nàìjíríà, ìyẹn Tanko, wọn lòun náà jọ́lọ́ ń pè ń bẹ́ òun ni ẹ̀yin odi ni gbogbo wọn ń kú sí. Tán bá ti wá kú tán náà ń gbé wọn bọ̀ ń lé. Abalájọ tí wọ́n ní olórí orílẹ̀-èdè Russia lọ́jọ́ sí tó ní àwọn ọmọ Nàìjíríà lẹ́yìn odi kọ́lọ́ ọmọ sì ti wà bẹ́ẹ̀ pé ilé ìlú wọn pé graveyard náà fi ṣe ìtaná ti jẹ gbogbo ayé, pé ìta ni wọ́n ti lo gbogbo ayé wọn, wọ́n ṣiṣẹ́ fáwọn òyìnbó. Tó bá ti wá fẹ́ kú náà wọ́n gbé wọn lọ lé. Ọ̀rọ̀ ńlá, wọ́n ní ìyún náà tó ti kú. Ẹ jẹ́ kó ń bẹ́ẹ̀ já wá dé Kano níbi tá a gbọ́ wípé wọ́n ní wọ́n pa bàbá kan tí ń pèrun níbi tó ti ń pèrun. Wọ́n ní ṣé ìrun mọ́gíríbì náà mọ́ àbí àsùbá àbá ìlà èyí tó jẹ́ láàárọ̀ kùtùkùtù. Wọ́n ní bí ṣe mọ́ pẹ̀nú alákọ̀ọ́kọ́ ó ti pè é lẹ́ẹ̀kejì tí ó pè báyìí. Wọ́n ní náà bá gbọ́ ariwo náà mọ́ bàbá etí lésì ni náà mọ́ bàbá bá rọ̀ọ̀sì lọ ọbẹ̀. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní arákùnrin kan ó ti pa bàbá, wọ́n ló sì gé gógóńgó bàbá, ó ti finú ọ̀rá. Yìí sọ̀rọ̀ ẹran o, láìlọ́ọ̀nù níjọ́ra o. Ó ti ń lọ ti ẹ̀, wọ́n làwọn èèyàn bá jábọ̀, ó rò pé ìdájí àwọn èèyàn ní rò. Ó ti ń sọ bàbá, ó ti ṣe strategy tí ó fi pa, ó pa bàbá yẹn o. Ṣùgbọ́n wọ́n lòun náà lọ sí o, wọ́n pa òun náà lójú ẹsẹ̀ náà náà pa òun náà. Bẹ́ẹ̀ náà ti wá bá kíní nínú láìlọ́ọ̀nù tó ń lọ́wọ́.
gòǹgò bàbá tó ti yọ mo ní ṣé wọ́n ń fi gòǹgò ṣe oògùn owó ńlẹ̀ Haúsá ni. Kánò ló ti ṣẹlẹ̀, àwọn ọlọ́pàá náà sì ti kọ̀ǹfàmù ẹ̀ pé ó ṣẹlẹ̀ lóòótọ́. ẹjẹ́ àpò ńbẹ́ jáde US mission ní Nàìjíríà níbi tá a ti gbọ́dọ̀ ti ń kìlọ̀ fún ọmọ Nàìjíríà wípé be wary of visa fraud, pé àwọn ò fi ọwọ́ tẹ́ńbẹ́lú mú ẹni tí ọwọ́ bá bà lọ́tẹ̀ yìí. Ìwọ tó bá fẹ́ wá gba visa lọ́dọ̀ àwọn tí ò dúró déédéé tó ń rè sọ pé ká máa bọ́ prepare account tó lówó tó nínú àkáǹtì, pé tí ọwọ́ bá bọ̀ ìjìyà ńlá ní báyìí o. Gbọ́ pé wọ́n náà máa bá nu. Visa fraud has serious consequences. Lying, ìyẹn irọ́ tàbí providing fake document can lead to permanent visa ban. Wọ́n ti ẹ̀ ní permanent ni o. Wọ́n ní permanent ni o. Wọ́n ní it can lead to permanent visa bans under US immigration law. This means you will never go anywhere near USA. Wọ́n bá rí ọ tó rè dúró níbi iwájú flag wọn tó ṣe báyìí gan, wọ́n lé ọ kúrò lẹ́gbẹ̀ẹ́ flag wọn. The advisory coincided. Wọ́n ní meeting tí Ambassador Richard Mills àti Nigerian Foreign Minister ìyẹn Yusuf Tuga tí wọ́n ṣe lẹ́nu ọjọ́ mẹ́ta. Èmi náà rí picture wọn tán jọ ya picture. Wọ́n níbẹ̀ náà ti sọ̀rọ̀ yìí o wípé kan sọ fún ọmọ Nàìjíríà pé ọ̀tẹ̀ ìyá lè Trump ò béèyàn kankan mú ní kékeré o. Ìwọ̀nba 3 months tán náà ń fún yín. Ẹ ti gbàgbé 3 months náà fún ọmọ Nàìjíríà, kò sí 5 years, kò sí multiple mọ́ 3 months. Pé ẹni tó bá ti kó dọ́kúmẹ́ǹtì mọ́ ṣe mistake, iye tó bá ń gbà ní kó kọ, ó sì ti dá àṣírí ó tún ní ìsìn, torí ó ṣeé ṣe kán tó máa béèrè tax report ẹ pé owó tax bó ló ṣe ń san tax fi sára financial statement yẹ. Ìjọba ò sì ó bá sì lọ sọ fún ìjọba wípé kò tí ẹ̀ ṣe é ṣe mọ́ ní ìsìn, báǹkì gun ò ní fẹ́ tẹ́, torí wọ́n bá rè fẹ́ 5 billion sínú torí bó fẹ́ gba visa tán rè fẹ́ bóyá 50 million sínú àkáǹtì rẹ tó wá rè parọ́ pẹ́sẹ́ tó ń ṣe ó ń gba 3 million lóṣooṣù. Wọ́n sáwọ́ calculate, ẹlòmíì náà kì í rántí calculate ẹ̀ dáadáa, ibi tán ti máa ń mú ọnù tán bá wá bọ́ calculate ẹ̀ dáadáa, inú báǹkì tán bọ́ fẹ́ 50 million sí. Ó ròyìn o, kò tí ì sí ṣe USA ni ó gbàròyìn rẹ sórí. Tí USA bá fi lè nìkan máa mú tax kíní wá, ó máa ran àwọn èèyàn lọ́wọ́ láti máa travel gan. Wọ́n ní máa fojú kíní wo Nàìjíríà mọ̀ pé bóyá fake document ni, torí wọ́n ti mọ̀ wípé ò lè parọ́. Tó bá lọ parọ́ nínú àkáǹtì rẹ, wàá san tax yẹ, wàá sì sọ fún ìjọba. Ẹni wọ́n lè ṣe gèǹje tax kíní fún ìjọba, àwọn lè ṣe yẹn. Tax report, àwọn lè ṣe. Wọ́n lè ṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ń sorú wọlé document, ìwọ tó jẹ́ wípé wọ́n promise yẹ ẹni tí ò dé Ghana bẹ́ẹ̀ rí, ẹnu àwọn agency àwọn travel agency sì dùn tí ò dé Ghana, ìmí ò dé kún tọ́nu rí, tí ó sọ fún ọ wípé òun ọ̀bọ̀ ṣe USA yóò wà bọ́ tó rọ́jọ́ ọmọ tó kọ́ ọbẹ̀ òun mọ́sẹ́ tó lóun ṣe. Ìwọ náà wá fẹ́ lọ fún interview, ó wá gbé rọ́dá ni wọ́n ti bọ́ print irọ́. Bọ́ba yóò bá mú ọ̀tọ̀run wọ̀ wo Nàìjíríà ni ó kọ́kọ́ fojú rẹ̀ hàn ìmọ̀ pé ṣé èyí tó ń wọ àkáǹtì rẹ̀ wá ṣàlàyé tó lóun gbà rẹ̀ àbí ṣàlàyé. Ṣé ẹ rí pé tax yẹn náà máa help gan documentation. Tó múlẹ̀ mo ṣe máa ń sọ wípé database tí Nàìjíríà bá ní a very viable database, ó máa tán 50% ìṣòro Nàìjíríà. Ó dẹ̀ máa kó àwọn èèyàn lóòótọ́. Ó máa kó àwọn èèyàn lóòótọ́. Ó fẹ́ travel, ó yá lọ ṣe olúwọlé tax tàbí kan kó oníkan rè bẹ́ẹ̀ fẹ́ owó bọ́n ṣe máa kówó sákàǹtì yẹn, níkan rè bọ́ kówó sákàǹtì. Ó san tax lórí owó tó bá wọ báǹkì rẹ̀, ó san láti ọdún tí ń bọ̀ lọ. So kò ṣeé ṣe mọ́. Ẹ̀yin oní kíní ìsọnù tó o bá ti lè dá travelling rẹ̀ ṣe, mọ́rè gbé fún yẹn tán bá bà ní ẹ forever. Ẹ jẹ́ á sún síwájú nú abala ti Sanawole, mo ti lápẹ̀ díẹ̀ ń bẹ ṣùgbọ́n pápápá láṣẹ. Ẹ jẹ́ á wá sáré dé ọ̀dọ̀ àwọn kan tó kóra àwọn jọ o lórí ọ̀rọ̀ àwọn Hisbah ní Kano. Ṣé wọn pa múròyìn kan wá fún yín tán ní Gàmbíjé náà fẹ́ dá tiẹ̀ lẹ̀.
wọ́n ní wọ́n ti ń gbé ìgbìmọ̀ dìde báyìí wọ́n sì ti ń pariwo lé lórí pé ẹnìkan kò gbọ́dọ̀ dá ẹgbẹ́ Hisbah mú lélẹ̀ tẹ́ ẹ dálẹ̀ gan tẹ́ ẹ pè lọ́fíìsíà US ń bọ̀ wá bá ẹ̀yin méjèèjì ẹ takora yín èṣù tako sí kí n ríran ẹ bá ń wò wọ́n sì pariwo lé ara wọn lórí abádé kátẹ́ ìwájú. As it has come to the attention of the Kano State government that certain individuals and groups are undertaking recruitment, mobilization and organization of persons into a body described as independent Hisbah Fisabilillah without lawful authority and in contravention of the laws of Kano State. And any act done in furtherance of such independent Hisbah Fisabilillah is hereby declared unlawful, illegal and void. ó náà lẹ́gbọ́n yẹn o ọmọ ogun Hisbah táwọn Sanawole ti Sharia tí Ganduje fẹ́ dálẹ̀ tó jẹ́ ti private ó ní ìjọba Kano ti yá sáré gbégbèsè pàápàá o tí ìjọba Ọ̀ṣun state ò lè gbégbèsè lórí ti mufti tó ní kẹ́ àwọn ọmọ rè mọ́ ọkọ̀ bọ̀ ó ti kọ́ ẹgbẹ́ ọmọ ogun àwọn àlùmọ̀ǹjèrì èmi ò mọ̀ bóyá kó mọ̀ kọ́ àwọn ọmọ yẹn wá láti ilẹ̀ Haúsá ni mi ò fẹ́ bílí pọ̀ ọmọ Yorùbá nìyẹn mi ò fẹ́ bílí pa àwọn òbí Yorùbá kan lè gba ẹ̀sìn sódì débẹ̀ torí wọn ò ní pé tán fọmọ wọn kéékèèké lẹ̀ àwọn tí ò tí ì tó wọ ẹgbẹ́ kínní tán fi wọ́n lẹ̀ tán wà máa kó wọn sí oé kínní tán máa ṣe àtẹ̀sán tán máa ó nìyẹn ẹ wò ìlú ibi tán ti ń ṣe sẹ̀ríà gan nílẹ̀ Haúsá ó ní wọ́n ti já wọ́n já kínní wọ́n ní ìyẹn Ganduje private ló náà fẹ́ ṣe irú kò yàtọ̀ sí irú tí ó wá jẹ́ pé ìgbà kan náà ni afẹ́fẹ́ burúkú ń fẹ́ kiri. Adeleke mú mi o. ẹ káàbọ̀ padà ẹja wá dọ́dọ̀ Sowore níbi tí ti ń sọ̀rọ̀ ń pa àwọn olórí yín tó ń parọ́ ó tú àṣírí àpabì òǹgbà kan tó lára rẹ̀ ò dá kì í ṣe tẹ́lẹ̀ yìí o ara rẹ̀ ò dá ló bá lóun wà ní London ní olóla accident ìgbà náà ni náà bá gbèrò yín ẹ̀ ló bá ń bú òun ló bá pé òun èyí kí ló lè tọ́ ọmọ sọ pé òun wà ní hospital ló ń bá ní wọ́n á bí pé ṣé bó ti sọ fóun rí wípé ó kọ́ hospital kan multi-million hospital kì í ṣe irú tálákìjà tá à ń mú bọ̀ náà àkójọpọ̀ ìròyìn o multi-million hospital tó ló kọ́ kí ló tún wá lọ sí London ó ti gbàgbé pé òun mú DJ YK múlẹ̀ fóun tó rẹ̀ ló ṣàlàyé ẹ̀ yóò yé yín ju bó ṣe yé mi lọ ẹ bá ń tẹ̀sí ilé agbára. But whenever you say Nigerian governor, you say he has built a state-of-the-art hospital. He has just bought a body scanner and no doctors. They will just plug it in on the day of the launching. They do it. In Nigeria is comedy. Yaya Bello wanted to apply for passport to travel abroad. That is, because it's undergoing trial for, these are. I saw it. These are pre-planned trials. These are comedy trials. So the EFCC went and argued in court that the judge should ask him to go to the hospital he said he built. The judge cynically asked him to go to the hospital. Yaya Bello has not entered the States at that time. It's the same thing that happened to Akpabio. When Akpabio had accident in Abuja, he ran to London. And when he was about to pay for his medical, his card failed. So somebody got me informed about that. We did a story in those days. I was still a roving reporter. And he called me. And I said, why are you reporting? I had an accident. My head nearly broke, blah, blah, blah. And I said, so what are you doing in London? He said, I came for treatment. I said, how can you come to London? Well, you're not the one. He once called me that I should come and inspect the best hospital in Africa that he built me at 5. So I reminded him. I said, why didn't you go to that hospital you asked me to come and inspect? He said, by the time he left, they did not bring in the doctors. I said, wow, that's interesting. They did not bring in the doctors. You invested training them yourself. He forgot to put doctors in it. These guys are jokers. So, the hospital, but forgot to put doctors and the best hospital. A modern hospital. ó dá àwọn ẹ̀ka àbọ̀ padà ní rí báyìí lọ oníyan sí ọlọ́mẹsẹ̀ àtàfẹ́ jẹ́ ó dá ẹ̀ka àbọ̀ padà óyá àyá ọ̀rọ̀ kan wà ní rí báyìí lọ́nu abala àkórí ìròyìn ní pápá óyá wàá gbé wa débẹ̀ nu abala comment section abala èèyàn olólùfẹ́ wa àròjọ mùsùlùkùn. mo máa tún kí n káàbọ̀ sínú abala èèyàn olólùfẹ́ wa abala comment section àti Rosemary Fábùmú ìwọ̀n ní Ọ̀gbẹ́ni Bobby ẹkú iṣẹ́ wa yìí ó mọ́ mi náà kí n o àfipàkà wọ́n ní àròọ̀rọ̀ mọ́ wọn ní kúre láti Èdùmàrè àwọn bandit nù. bẹ́ẹ̀ ni mọ́mí Adésọlá Ládèjì ń tó mú ọkọ̀ kọ́mẹ̀ntì tó gùn tó yìí ẹ̀jẹ̀ àkà wọ́n ní ìbéèrè tèmi Ọ̀gbẹ́ni Bobby láàrin ara wa báwo ni a ṣe fẹ́ ṣẹ́gun àwọn Fúlàní yìí ṣé Tinubu lè ṣẹ́gun wọn ṣé Ìlọrin Yorùbá máa ṣẹ́gun wọn ǹjẹ́ ọjọ́ ọ̀la wà fún ọmọ Yorùbá ṣá Yorùbá gbọ́dọ̀
wọ́n gbọ́dọ̀ rìn dìn fún àwọn Fúlàní yìí o. Ọlọ́run níbo lójú rẹ̀ wà. Bàbá Akíntóyè ẹ̀ ní kú láéláé, ẹ̀mí yín ágùn. Yorùbá nation máa ṣe ojú ẹ̀mí yín o. Àmì Sunday Igboho àlàáfíà fún yín o. Wọ́n tẹ lọ́ọ̀fẹ́ àti nǹkan panu. Ó máa ṣe Yorùbá ò ní parun o. Yorùbá ẹ ronú o, ẹ mọ́ pọ̀dà, ẹ mọ́ dèdèrìn. Mọ́ mi ọ̀rọ̀ yín yé mi, ẹ mọ̀ wọ̀rí. Ọlọ́run wà lójú iṣẹ́. A ti ń wìn ní wọn ti pẹ́, a tún wìn ní wọn. Ó kàn jẹ́ pé ọ̀rọ̀ òṣèlú ló bá yé àwọn, ló sọ àwọn bàbá wa di kínní, kí n fẹ́ lo language burúkú fún wọn. Bàbá wa náà nìyẹn, òṣèlú ló sọ wọ́n di kínní báyìí. Bẹ́ẹ̀ náà ni bá mi rí Ọláoríṣi, wọ́n ní ibà mo bá àwọn bàbá wa yọ̀ lọ́tún lósì pé a dúpẹ́ pé àdúrà wa ti gbà, wọ́n ti rí bí a ṣe ń ṣe jù àyà. Ṣé ẹ mọ̀ wípé ẹni tó bá ti ń gba búrẹ́dì lójú àlá, ó ti ní lọ́kàn lójú ayé pé bàbá tó ń kó búrẹ́dì wá ní gbogbo ìgbà yìí máa sú ọ̀ gan-an ni. Alábòsíà ni bàbá aṣọ ti wá oní bakery lágége. Ìtumọ̀ rẹ̀ tún ni pé ẹni tí orúkọ rẹ̀ bá ti bẹ̀rẹ̀ pẹ̀lú Akin, bàbá Akínyẹmí ò ní nọ́mbà wíyàn lóní láṣẹ ẹni tí ó lálàá. Ó dáa, àtúmọ̀ àlà primate trumpet. Happy birthday to our mommy. Orí Ọláoríṣi from Dallas, Texas. Ó dáa, ẹ ṣeun ẹ sáàmù fi mẹ́pa. Mọ́ mi Dorcas Dodolu Àtúnmíṣe mo ti dọ́dọ̀ yín, wọn ni Adélékè lẹ́ẹ̀kejì ló ṣe ń dáàbò bo àwọn alákatakítí mufti. Bẹ́ẹ̀ ni ó fẹsẹ̀ lẹ́ẹ̀kejì ni Tinubu náà ń dáàbò bo àwọn terrorist lókè lọ́hùn. Àbí torí ìjọba ẹlẹ́ẹ̀kejì àwọn àríjẹ nídìí mọ̀dàrú ilẹ̀ Yorùbá dàbí Umahi Ibo, bàbá aláfọ̀ṣẹ Ẹ̀pẹ́ Èkìtì wúlò fún àwọn oníṣẹ́ ibi. Oòduà nation going back, Providence Island. Náà ti ń kọ̀wé ránṣẹ́ sí a, àníkan bá a gbé gbẹ̀túgbẹ̀tú, kan bá a gbé lòdì sáwọn Fúlàní yìí. Bẹ́ẹ̀ náà ni àtọmọ́tayọ̀ Akínúsì, wọ́n ní Obi kò ní yẹ gbogbo àwọn ọmọ onínúkúnù ọlọ́jẹ̀lú Nàìjíríà àwọn ẹ̀yà àṣẹ́gun lẹ́ẹ̀mẹ́ta. While with them, when Nigeria is a joke country on insecurity, those who are fighting it, some are in government. So you can see why Shetima said he wants to handle security. Then we'll safer in Nigeria. Àtàbíọ́dún Òsínà, wọ́n ní Obi àyà ẹ̀kú ètò sẹ́mu wípé ìgbà òtútù ni obìnrin lóyún. Mo wá rògùn báyìí. Wọ́n tẹ lọ́ọ̀sì mi ò mọ nǹkan kan, ọmọdé ni mí o. Táyà nìkan ni mo mọ yìí o. Mọ́mí Fásà Garba, wọ́n ní ó bọ́ bí ibà London náà mú kí gbogbo àwa tí a wà nínú ìdílé aláyọ̀ yìí pé a kó ìpalẹ̀mọ́ ọdún àmàbà aláyọ̀ àmì àlàyé tí kọmíṣánná Kwara ṣe dára púpọ̀, ṣùgbọ́n kí àwọn ọmọ Kwara máa bọ̀ nílé wá sí ọdún ṣé pẹ̀lú fìjìláńtẹ́ tí wọ́n kó síta láìgbé ohun ìjà tó múnádóko lé wọn lọ́wọ́. Lọ́dọ̀ tèmi wọn kò tíì ṣetán láti dojú ìjà kọ Fúlàní apààyàn. Kí àwọn tí wọ́n bá lọ sílé sọ́ra wọn gidi. Oòduà nation no going back. Náà ni àti Adúrónkẹ́ Àyànṣọlá, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby wọ́n fẹ̀rín pàdé mi o, èmi náà fẹ̀rín àtọ̀yàyà pàdé yín o. Wọ́n ní bàbá apànìyàn lẹ́rìn-ín, bàbá Fáyọkọ́ tiẹ̀ Ọlọ́run ẹ̀mí olùṣèwáyẹ jọ̀wọ́ wá ṣèwáyẹ fọ́run, bẹ́ẹ̀ ni ká lè gbọ́ ohùn wípé ó ṣeun, ká lè yan lókè o ọba wa. Ẹ ṣeun yọ yẹ yín. Wọ́n ní kí n bá ń kí àyà àti gbogbo àwọn olólùfẹ́ wa nínú gúrùpù yìí o. Ayọ̀ àtàlàáfíà la ó fi parí ọ̀sẹ̀ yìí. Olúwa yóò dìyìn lámùrè agbára mi, àmín lórúkọ Jésù. Ayé kò ní í gba ohùn tí ẹ fi ń fún wa ní ìròyìn aládùn náà. Yorùbá nation going back, ayọ̀ ní o, ayọ̀ rẹpẹtẹ. Ọmọ mi nù ọmọ kí ànẹ́sìn náà. At Samuel Akínọlá, bá mi ní ẹ kú iṣẹ́ ọpọlọ. Ọ̀gbẹ́ni Bobby ó dára kí wọ́n gba ọlọ́pàá lẹ́yìn àwọn adájọ́, nítorí àwọn adájọ́ yìí ni wọn kò dá ẹjọ́ gidi tó dá wàhálà sí wa lọ́rùn. Thanks for your news from Canada. Bá mi Canada lẹ́wà tí mo mọ̀ rò pé ẹ̀yin lẹ́wà ní Spain. Ó dá ẹ bá ń kí gbogbo èèyàn mi o. Bẹ́ẹ̀ náà ni àti Adéríbigbé Felicia, àwọn ní Ọ̀gbẹ́ni Bobby àtàyè ẹ̀kọ́ ètò Ọlọ́run ní tó à ń gbìyànjú ni both federal and state government overlook the new Boko Haram agenda this Ajaoluwo has created without any action from Nigeria government, where the IG, DSS, etc. he said it, but he was not called to order. That is the result. We are witnessing this from Ajaoluwo and co gather our toddlers to form Southwest Boko Haram. Yóò sojú gbogbo àwọn tẹlọ́ọ̀sì àti nǹkan ìpanu bóyá àwọn ọmọ náà ò níyà wọn lóbi. At Hannah Adébóyè bóyá sì kó àwọn àlùmọ̀jèrè wá láti ilẹ̀ Haúsá ni. Mọ́ọ̀mí Hannah, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi tó tán my darling thing. Thanks for the interview with the Kwara commissioner. That's the kind of a relief. Wọ́n tẹlọ́ọ̀sì a. Bẹ́ẹ̀ náà ni at Kwakwa, wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby has seized us to reconfirm that
tax payment collaboration with France because someone said that the government had collaborated with a private organization in France and not France government. Ilé ìtẹ́tún sọ ìtún ó dà àwò fìmúfínlẹ̀ kò tó ṣẹ́ lọ́wọ́ wọn. Àtìmáàmí wọ́n ní ibà ọkọ̀ ẹlẹ́à ibà ọkọ̀ wòlíì prophetess grandma ìyẹn grandma wá láti UK gbàdúrà sọ̀kalẹ̀ àǹfààní bàbá wa Emmanuel ní ẹlẹ́à kò lóyún o baálé wa confirm it bàbá Oríọlá ní kí ẹlẹ́à kó ẹrù rẹ̀ kó gba ọ̀dọ̀ bàbá wa kí èmi ò ní lọ bàbá wa Emmanuel tún fẹ́ fi búrẹ́dì gbé arẹwà ẹlẹ́à lọ ayọ̀ wa ní ìdílé aláyọ̀ kò ní dìbànújẹ́ àmì aya mi níbo ni kí n dojú àdúrà kọ báyìí o ambassador Kunduzi mọ́mi ẹ sáàmù dúpẹ́. Bẹ́ẹ̀ náà ni wọ́n ní ibà yápé ibà fi pàkà Kwara only supply logistics vehicle armed personnel and ammunition deployed from Abuja ta ló fi àwọn alábọ̀dé ránṣẹ́ sí ìpínlẹ̀ Kwara. At Ajekemi Balogun wọ́n ní if you don't choose right you end up cleaning up the mess. Wrong government, bitter pills to swallow for the next 2 years and probably another 4 years on top. The president promised continuity of Buhari legacy. Nothing will change from it. Uncle Bobby have a wonderful new week. Mọ́mí ẹ̀rù tún bá mi bẹ́ẹ̀ tún ṣe sọ̀rọ̀ yìí o. Àyà mi ṣe kìkì wọ́n sì mọ́ bá ṣe ń fa ìwé wọn dórí àlééfà padà. Ó mà ṣe o. Mọ́mí kẹ́ ní great week at Elizabeth oye ní àmọ́ mi lùjẹ̀sà wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìrìn àìbọ̀ oníròyìn ayọ̀ ibà kà síwájú ibà aláya púpọ̀ àyà ti gbé wa wọ inú ẹ̀mí nínú orin yìí o Nigeria government are wicked. What did you expect from Olodo to say? This is the reason he can't do everything about banditry. Wọ́n tell us here from Dallas, Texas Odua nation no going back. We can't expect much from him. At Comfort Adele, when Ogbeni Bobby, this is how Boko Haram started in the north. If we're not careful, well, these people will cause in the southwest. Mo gbàdúrà pé kí Ọlọ́run ọba gbàkóso. At Oluyomi Oluwole, when Bobby, hope you're awesome. By me, I'm good. One of this attitude of Edo government is kò bójúmu pé asinmi ló bá dé. Why destroying the property? It can be sealed for proper investigation. Besides, ìka tó bá ṣẹ̀ lọ bá ń gẹ̀nà wọ́n ti ẹ̀ ní wọ́n fi ń winch on ti àwọn political opponent wọn ni. What about if they have given false information to the agent or even the owner? To me, it's unfair o. Yorùbá nation no going back. Rotarian Olúwọlé Olúyọ̀mí Eastern Texas. Tán bá tiẹ̀ fi ń ṣẹ̀tì àwọn èèyàn up nǹkan. Tán rè kó nǹkan ogun sínú ilé wọn tàbí sí compound wọn. Mo rí love àtọwọ́ ọ̀fẹ́ tẹ̀ nà sí àbá mi bí Nàìjíríà ṣe rí nù o. Mọ́mí Mọ̀dínà Solomon wọ́n ní fàájì gidi unlike diaspora especially at this time of the year tí cold and running nose is kicking behind o. God help us all. Nàìjíríà láyé wà lọ́wọ́ yìí. Mọ́mí Rafiat Eyowa wọ́n ní they are all incompetent. All they are thinking about to gain access to gain and share. Their lives don't bring yes. They are all greedy of money. They will never be satisfied. At Ahmed Akinlabi wọ́n ní èwo lẹ́sẹ̀ ń bẹ̀ ń bàbá Bobby bá mi mo ṣe tọ́lọ́hún. Wọ́n ní gómìnà ìwọ lọ́la ṣé ẹ mọ̀ wípé òwe ni president Tinubu pa ni tó ní legacy Buhari ló máa tẹ̀lé Fúlàní ló jẹ́ olórí gbogbo àwọn ológun àti ẹlẹ́ṣọ̀ọ́ nígbà ayé Buhari. Tinubu did the same things ló bá tán wọn tẹ̀lé ọ̀sì à. Ìyá àfihàn ìmọ̀ mi ní ìbáṣojú abẹ́ ń kó òótọ́ ọ̀rọ̀ ni ó bí ń sọ yìí ó kí ni àwọn olórí wọ̀nyí ń wo oríṣiríṣi ọ̀bẹ là ń rí lọ́jọ́ ọkú erin. Akíní ń jẹ́ akíní, afinisẹ̀sì ń jẹ́ afinisẹ̀sì. Èwo ni ẹ̀lẹ́ ń bẹ̀hùn ti ará Ìbàdàn lójúde Sódẹ̀kẹ́ o. Irú fúláàgì wo ni eléyìí ní orílẹ̀-èdè Nàìjíríà ilẹ̀ Yorùbá ẹ jí lójú oorun yín kí odò má bàa gbárìrì yín lọ Odua nation no going back. Wọ́n tell us they are from Canada. Mọ́mí Stella Odele wọ́n ní Fúlàní ò lè má kó ìbọn káàkiri tán lọ fi pààyàn we want them disarmed. Wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹjọ́ by now ó yẹ kí ìjọba ti ṣe òfin Fúlàní ò gbọ́dọ̀ gbé ìbọn dání mọ́ torí Yorùbá àti Ìgbò gbé ìbọn dání except àwọn vigilante àtàwọn tó ń ṣọ́ ìlú kì í sì ṣe AK-47 làwọn yẹn ń gbé kí wọ́n disarm Fúlàní period. Báàmì Adésínà Ọládẹ́yìndé wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ìyá rẹ kò ní fojú sunkún rẹ o àmì o inú ò ní fojú sunkún ọmọ báàmì ẹ ṣeun ṣe mọ́ ọmọ sàmì délẹ̀délẹ̀ ẹ bá ti gbàdúrà fún mi ni bẹ́ẹ̀ ni kò ní fi àìsàn lùgbà lórúkọ Jésù àmì o. Bobby mo gbé gbòòsà méje fún ẹ báàmì mo dá padà fọlọ́run nítorí pé Ọlọ́run fún ẹ ní ẹ̀bùn ìgbékalẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run ẹ ṣé o. Wọ́n ní Bobby kìlọ̀ fún ẹlẹ́à kí ó fi ọgbọ́n ṣe nítorí gàlégàlé ẹ̀ ń pọ̀ sí àwọn ìyáálé rẹ̀ o.
Bobby tí o kò bá fẹ́ ká máa ṣẹ́jú sí àwọn ìyàwó ẹ̀ tó kù ìwọ náà má joyè àríyàwó kọ̀yálé nítorí ó fi wọ́n sílẹ̀ nílé ìwọ àti ẹlẹ́yàgbà UK lọ ẹ lọ gbádùn ara yín bá mi bò lẹ̀ ṣe mọ̀ èmi mo ní kẹ́lẹ́ àwa sọ pé òun ò rí mi o àjọ lọ ni àjọ lọ ni. Mọ́ọ̀mí Dorcas Kazeem wọ́n ní ó bí ẹpíṣẹ́ takuntakun ẹ jọ̀wọ́ ṣé kò sí ọmọ ẹ̀yà Yorùbá tí Nàìjíríà lè fún lówó kí wọ́n ṣe irú ohun tí Dangote ṣe yìí àbí ó ṣe jẹ́ òun nìkan ló ń ṣe epo ṣúgà fúláwà sìmẹ́ǹtì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ẹ jọ̀wọ́ ẹ ṣàlàyé fún mi wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan ìpanu èmi ò gbọ́ rí pé Nàìjíríà ló fún Dangote lówó mo rò pọ́n ní cousin rẹ̀ dáńtàtà Nàìjíríà kò ló kówó fún ọmọ wọn Yorùbá tó lówó lọ́wọ́ náà wà wọ́n sì ń gbìyànjú náà ó kàn jẹ́ pé ti Dangote ó lámìlaka ju gbogbo tiwọn lọ. Bẹ́ẹ̀ náà ni ẹja dé ọ̀dọ̀ Biliaminu Fẹ́mi Agboola bá mi ní see what they have turned Christianity into fake set of people. Owolabi Fẹ́mi wọ́n ní ọ̀gá President Tinubu I personally disagree with your praises of Buhari Muhammadu. He groomed the bandits that are warring Nigerians today. Ara legacy tí olódò dẹ́lóhùn ó continue nù. Mọ́ọ̀mí Toyinori wọ́n ní oyún GMO ní ẹlẹ́à ní tó sì dà bẹ́ẹ̀ ìwọ lóhun oyún GMO ẹlẹ́à wọ́n dá jàre. Next time ní oyún búrẹ́dì mo bá fọ́ gbogbo ẹ̀ lójú oyún búrẹ́dì àgègè. Fẹ́mi Bọ́sẹ̀dé bá mi tí ò lè fìyàwó wọn sí èrè o wọ́n ní ibà sọ ohun tí wọ́n fẹ́ gbọ́ àbòsí ni bàbá Tinubu mo tọ́ ó kàn ń sọ ohun tí àwọn èèyàn Buhari fẹ́ gbọ́ ni ẹni tó bá fẹ́ gbọ́ ohun òótọ́ kó gbé máikrófóònù lé Ayọ̀ Fáyọ̀sí lọ́wọ́ yóò mọ̀ túmọ̀ rẹ̀ á fi wọ́n pa wẹ̀dẹ̀ bẹ́ẹ̀ ni àti wẹ́dẹ̀wẹ̀dẹ̀. Fẹ́mi lóye MD from USA bá ń kí mọ́ mi o. Bẹ́ẹ̀ náà ni ọ̀dọ́ yín ni màá dé sí o tí n bá wá USA o. Bá mi Fẹ́mi lóye ọ̀dọ́ yín ni màá dé sí ẹgbẹ́ mọ́ mi ìsá fún wa. Bẹ́ẹ̀ náà ni àtúnyẹ ìsàlà èrò tí mo bọ̀ bá wa. Wọ́n ní ìjọba ń wo mufti pẹ̀lú àwọn rádaràda tó ń bá káyìí ó dìgbà tí mufti bá di agbésùmọ̀mí sí ilẹ̀ Yorùbá kí wọ́n tó máa sọ̀rọ̀ Yorùbá nation tètè dé o wọ́n tẹ lọ́ọ̀sì àti nǹkan panu. Mọ́ọ̀mí Toyinori ẹ̀yin lẹ́tún ká mọ́ bí wọ́n ní mufti Ìwó alátẹ̀sánràn bíi pásítọ̀ Bánkọ́lé Yorùbá nation oko ìbà ẹ̀rí tí ń bẹ́rí tí ń kàkàkùkà lẹ́nu. Mo wo tí ìyàwó ti jẹ́. Bẹ́ẹ̀ náà ni Serena wọ́n ní this should be investigated and stopped immediately. Children as young as 6 have been involved. These children are vulnerable and impressionable. The particular state government should take step immediately and ní nǹkan tí ò jẹ́ kí n tiẹ̀ láìkí gómìnà Adeleke ni. We don't want Alimanjeri or another breed of terrorists in Yoruba land. Kékeré láti pẹ̀ka àròkọ kọ́lọ́ ń jẹ́ kán gbọ́ o. Adédọ̀tún wọ́n ní ẹ̀ka àsán o bá mi mo kí n dáadáa Ọ̀gbẹ́ni Bobby oníròyìn tó ṣúọ̀ abẹ́ ẹ̀rọ ọlọ́run ni ọlọ́run ló ṣúọ̀ jù. Very soon we will come to know how much many of our leaders have received from these unscrupulous individuals financing insurgency and how far gone Nigeria truly is. Ó ti lọ bá mi. Make we go away Yorùbá nation now. White mi olórí ọ̀dọ́ wọn ní Àyà Sanawole ó ṣe dáadáa lẹ́dẹ́ láti gbé wa débẹ̀ pẹ̀lú Ọ̀gbẹ́ni Bobby fún ètò olóyin mọ́mọ́ wa ẹ̀kú ètò bá mi ọlọ́run ló ní kíkí ètò àwa ń gbìyànjú ni. Mọ́ọ̀mí Victoria Bàdéjọ mo ti dọ́dọ̀ yín wáìnì wa òpè mẹ́ta lónìí òní mo kọ́kọ́ rè wò wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ ẹ̀kú iṣẹ́ takuntakun tí ẹ̀ ń ṣe o Tinubu mọ gbogbo àwọn bandit financial sí o àwọn ní privilege sí intelligent information ó ní ṣùgbọ́n kò ní gbé wọn síta nítorí ó fẹ́ ṣe second term àṣírí gbogbo wọn ò ní bó àṣẹ wà Oòduà nation going back Nigeria is a zoo country ibi tó ń kẹran sínú o wọ́n tẹ lọ́ọ̀bù sí abẹ́ náà ni mo rí go wáìnì kan. Bámi fọlọ́n sọ́ta nímọ̀ láwọn ní Ọ̀gbẹ́ni Bobby àti onírọ́ àti olódodo ní Nàìjíríà tí wọ́n ń fi dúdú pé funfun fọ́mọ Nàìjíríà Ọlọ́run ṣèdájọ́ onírọ́ àmì ẹ̀kú iṣẹ́ no going back Oòduà nation wọ́n tẹ lọ́ọ̀bù sí àwọn bẹ́ẹ̀ náà ni mo rí nǹkan panu rẹpẹtẹ. Ogboabe wọ́n ní that guy from Iwo needs to be arrested. He's training minors in line of
terrorists. This is how Boko Haram started in the north. Mufti Iwo will put Southwest in trouble. Soonest with what he's saying and doing. That boy called Pella need parent intervention, honestly. At Dolapo Akins, wọ́n ní Obi tó sure legacy Boko Haram ló fi sílẹ̀ fún President Tinubu. Wọ́n ní jákujàku jágbàjàgbàjàgbàjàntìsì Nigeria need help. Tinubu is very sick himself. He needs to be checked. Ire, my brother, Dolly from Dallas, Texas. Mami Dolapo Akins, you're in peace unto you. Mọ́mí Abọ́láńlé Ògúndọ́là mo ti dọ́dọ̀ yín wọ́n ní ẹkú iṣẹ́ takuntakun ó bi àtàyà ẹ̀rí bí mo ṣe fẹ́ràn wẹ̀lẹ̀ ń ka kọ́mẹ́ǹtì yín wọ́n ní ó tó ọjọ́ mẹ́ta ṣàlàáfíà lẹ́wà àlàáfíà ni màámi ẹ̀yìn ń kọ́ welcome back from your vacation greetings to the entire family akú ìmúra ọdún abáwa láyọ̀ lórúkọ Jésù love from Mama Dollar wọ́n tẹ love sí amúrí cake wọ́n tẹ love mọ́mí yọ yẹ̀yìn kò ní yẹ́ ẹ lẹ̀ iṣẹ́ ló kún ọwọ́ àbí ọ̀dà òye mi bẹ́ẹ̀ náà ni iye kan Trump bọ̀dá mi rẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby President Tinubu now wants France to be in charge of Nigerians' incoming tax. America now destroying drug cartel network by wọ́n ju àdó olóró sí ọ̀dọ̀ wọn wọ́n ní God bless America, I stand with President Trump ní ṣubú. Mọ́mí Rafiat Oyewa wọ́n ní President Tinubu said that former president left good legacy legacy. It means he didn't know what he's saying. They are all in the same circle. That's why he continue having political problems in some countries. Incompetent people. Báàmí Adétayọ̀ Adégẹ́yè wọ́n ní Obi Olódùmarè ló lè gbà wá báwo ni agbésùmọ̀mí kò ṣe ní máa tẹ̀síwájú nígbà tí ó jẹ́ ìgbésẹ̀ Buhari ní olódòdẹ ń tẹ̀lé. Mọ́mí Adésọlá Ọládèjì wọ́n ní Dangote owó Nàìjíríà ní gbogbo yín kó. Mọ́mí Olúṣọlá Adébáyọ̀ wọ́n ní ó sì yà mí lẹ́nu wípé Gumi ti gbàgbé ìtàn nípa Hausa Bakwai àti Banza Bakwai ní Òkè Ọya àwọn Maguzawa ńkọ́ àjèjì ní àwọn Fúlàní Obi Gumi máa ṣẹ̀sìn kẹ́yìn ní lágbára Ọlọ́run àmì ire o. Mọ́mí Olúfúnkẹ́ Fájímọ́lú wọ́n ní Ọlọ́run nìkan ló lè ṣàánú ọmọ Nàìjíríà lọ́wọ́ ìjọba Tinubu Iyọlá ti ń lé tipẹ́ ń jábọ́ ní ikú Bọ́lá Ìgè àti ìyàwó rẹ̀ kò lọ lásán àti ọ̀rọ̀ bàbá Bísí Àkàndé lórí ìṣèjọba ní Ọ̀ṣun State iṣẹ́ kíni Gbajabiamila ń ṣe fún bat àgbóhùn rẹ̀ rí underground náà ṣe. Mọ́mí Títílayọ̀ Ìbánjí wọ́n ní ọkọ wa ìwò gbàgbàkúgbà bẹ́ẹ̀ rí ìwò yín ẹ̀fẹ́ kẹrù lọ kí ni àwọn òbí àwọn ọmọ wọ̀nyí ń kọ́ àárí wọn ọkọ wa tí a bá kó àwọn ọmọ wa lọ wò ṣúgà já iyọ̀ gan já wọ́n fi ẹlẹ́à nìkan ó fẹ́ lọ ẹlẹ́à fẹ́rẹ̀ ìbímọ wò ọsibítù dá sí fún ẹgbẹ́ ilé mufti ni bẹ́ẹ̀ ni ẹja dọ́dọ̀ ọ̀dọ̀ ẹlẹ́à náà ládé kí mo sọ bẹ́ẹ̀ o mo sí ẹni wọn ní ọkọ mi ẹ bọ́lẹ̀ ń bẹ́ẹ̀ ta ni kò lóyún grandma ìbejì màámi ẹ ṣeun jàre ẹ̀yin lẹ́dọ́yún mọ̀ we love you mà ọ̀dà ẹ mọ̀ tutọ́ olóyún àbí kìí ṣe ògbólóyún ni mo tutọ́ mọ́ọ̀mí Josephine Aláwé wọ́n ní Obi àtàyà mo júbà yín mọ́ọ̀mí ẹ mọ́ sọ bẹ́ẹ̀ mọ̀ n ò tó sọ bẹ́ẹ̀ fàgbàlagbà Ọlọ́run ni ẹ mọ́ bá ń júbà ẹ̀yìn ṣe àrẹ́sì wa júbà wa Ọlọ́run ló ní ajúbà Ọlọ́run mo darapọ̀ mọ́ yín àwa àjọ júbà Ọlọ́run a ó ṣe ọ̀pọ̀ ọdún ní agbára ẹlẹ́dàá mi 25th 2025 orin tí ẹ kọ tí ìjọ àwa ènìyàn dúdú iṣẹ́ ìsìn hymns 542 the African Church wà ní ìwé orin tí náà Oòduà Nation ní kíákíá from UK I was dancing as you sing graciously. God bless you dear amen mami God bless you too for me ẹ ṣeun bẹ́ẹ̀ náà ni ẹja dọ́dọ̀ mọ́ mi Janet Adigbede wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Alayo I think Nigeria is hell now they are just behaving like devil is ruling them ó ga o. At Ajekemi Balogun wọ́n ní NLC should keep quiet kan gbẹnu dákẹ́ they always bark and later run away they should not be taken serious wọ́n la jáàánú ìwé nìyẹn. Mọ́mí Dorcas Jalo mọ́mí kan globetrot gidi wọ́n kàn ṣe vacation wọ́n ń jayé wọ́n ti wà ní Greece wọ́n ní ojú fèrèsé láti ìlú Greece ni a ti ń kíyìn o láti gborí wọlé ìròyìn àṣálẹ́ yìí mo ní kàn enjoy. Mọ́mí Fúnmilọ́lá Bello wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéde fún Yorùbá Nation káfàtà ó bí ọkọ wa ẹ máa rà àánú gbà àmì àti ẹ̀yin náà gbogbo alára àánú gbà gbogbo ohun tó ń pa yín láyọ̀ kò ní pa yín lẹ́kún àṣẹ Èdùmàrè ẹ ń bá fẹ́ràn àwọn ọmọ mi sílé ọkọ òun sórí ire torí wọ́n mọ̀ fàdúrà wọ́n mọ̀ fi sin lọ sìn bọ̀ ni
wọ́n ní ọlọ́run nìkan ló lè yanjú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní ìlú nàìjíríà o ẹ kí àyà I can't love you less can't love you less too wọ́n fi nǹkan panu ránṣẹ́ sandwich yẹn ni ẹ bá mú báàmì adétayọ̀ àdìgẹ̀ wọ́n ní obì ọkọ̀ ẹlẹ́à ẹ kú ètò olódùmarè yóò máa bá wa ṣe àmì ìjọba nàìjíríà máa ṣùgbọ́n 2027 ni àfojúsùn wọn pre-Trump ló lé wọn léré a ó fi wọn pawẹ̀ ẹ̀dẹ́ àṣírí yóò tú àṣẹ kí ìdájọ́ wa tẹ̀lé àṣírí títú ìbùkún ní fún orílẹ̀-èdè Oòduà from Newark, New Jersey, USA. báàmì òkè ńlá adédọ̀tún wọn ní olùkú mi bọ́bí ẹkú iṣẹ́ o báàmì ọlọ́run ní iṣẹ́ o tí àwọn security agents bá lo intelligence gathering pẹ̀lú committed and professional techniques mo assure yín wípé insurgency àwa reduce by 60% láàrin 6 months àbí tí ó bá jẹ́ wípé àwọn ìyàwó tàbí ọmọ governors senators wà involved ṣé wọn kò ti ní wáwọ́rọ̀ kan fi ṣe àdá ẹ̀sùn kírun jàre. mọ́ọ̀mí abọ́láńlé ògúndọ́lá wọn ni I love that judgment from that president from Burkina Faso that's good for Nigeria government. àárín nǹkan òkèèrè má rí ti ọ̀dọ́ rẹ̀ àbí wọ́n rọ́nà jíjìn wọn rí tòsí refusal to settle home problems ẹkú iṣẹ́ jàre Obi àtàyà love from Mama Dollar I know you love us we love you too. mi fún mi lọ́lá bello ibi mo ka yín mọ́ wọn ní ọ̀gbẹ́ni Bobby ìbámọ́ náà tán àwọn agbésùnmọ̀mí wọ̀nyí wọn ní kúre wọn ní súnre in Jesus mighty name amen. Obi our sweet husband December 25th ní birthday ìkan nínú àwọn olórí yín fún mi lọ́lá bello ṣé lóòótọ́ dedicate ọjọ́ náà fún mi ni o tiẹ̀ ti dáa èmi pẹ̀lú màmá ògúndọ́lá ń retí ẹ̀yin àtàyà lamẹ́ríkà o love you. Wow, àfilé pọtí rẹpẹtẹ àfọ̀nà roka o àfilé sóúnjẹ àtún màmá ṣọ óyá ọdún owó ti yá àsọdún owó. mọ́ọ̀mí Stella Ògúnbàjò wọ́n ní cheese àbòsí agbésùnmọ̀mí kò ní kúure àti àwọn bàbá ìsàlẹ̀ wọn gbogbo yín lẹ máa parun lójijì láì ní àtúnṣe àmì àfi pàkà àṣẹ́gun. At Mississippi Power, wọ́n ní Nigeria, how can government ask Fulani to come and do security for them in their land when they knew that there are evils that terrorizing their people? Ó ga o. Ó dá ẹ káàbọ̀ padà o, ẹ wá nǹkan jókòó lé, ẹ wá nǹkan fẹ̀rẹ̀gẹ̀dẹ̀ ní ká ẹ jókòó, ká ẹ jókòó comfortably as in ọdún ń bọ̀, ọdún ń lọ sópin, àwa ń súnmọ́dún, ọdún náà ń súnmọ́ wa ní fọ́fọ́ sọdún láti Ọlọ́run Èdùmàrè. bọ́wọ́ bá wá dilẹ̀ bá pín fáwọn olólùfẹ́ yín ẹ wá nǹkan panu tẹ́ mọ̀ fi sọ̀rọ̀ àjìjà ẹ wá nǹkan tẹ́ lè mú sí according to your weather n ò ní bóyá gbóná àbí tútù àbí lọ́wọ́rọ́ according to your weather ṣùgbọ́n bóyìnbó bá mu tíì àwa náà mẹ́kọ̀ọ́ gbóná lọ́dọ̀ tí ó dá ẹjá wọnú àkójọpọ̀ ròyìn gbogbo tá a ti mẹ́nubà alákọ̀ọ́kọ́ ń bẹ ẹjẹ́ àyà lọ́dọ̀ bàbá Fẹ́mi Fálànà lórí ọ̀rọ̀ tó fẹ́ fa àríyànjiyàn pápápá láṣẹ o torí ròyìn tòní pọ̀ o ẹjẹ́ àgbọ́ àlàyé lẹ́nu wọn níbi tó ti sọ wípé Supreme Court ti dájọ́ pé ẹ̀yin olódò rẹ̀ náà sì wà lórí ìgbésẹ̀ tán gbé ní Rivers lọ́jọ́ sí pàápàá jùlọ tán dissolve elected governor pé tán sì lé lọlé fóṣù mẹ́fà bàbá wa ní tí Supreme kò sọkọ́ nìyẹn ẹ kọ́kọ́ bá ń tẹ́ táwọn ọmọ Nàìjíríà ń sọ sí ká tó wá sọ tí bàbá Fẹ́mi Fálànà sọ. See, you know, one of the challenges we have seen, it's not even just about the Supreme Court. We have also seen the High Court also take the same position, which is really sad for our democracy and for us as a people, because what the Supreme Court has done is to streamline those who can bring this particular action. Recall, in that same judgment, the Supreme Court has also stated that they needed to sought leave from the Rivers State government before they could bring that action. But the truth of the matter is this: the Supreme Court also knows that the Rivers State government at the time was no longer Simfubara, who was the victim of the action of Mr. President. Now we had the sole administrator. The sole administrator, we know as a fact that the sole administrator will not for any reason issue out such permission to the state governors. So what the Supreme Court has done is to further tie the hands of the people, tie the hands of those who can challenge or various actions of the federal government, and thereby giving the federal government an easy right to the action, which is quite sad, and it's a danger to our democracy, where people can no longer challenge issues that affect the nation and that affects them directly. These governors are likely to be affected by similar actions, so they have a right of a course of action. But the Supreme Court, in their wisdom, decided and said, no, you cannot come to us. Even when tomorrow the same man can do the same thing to them, and you will suspend them, then you will not remind them and tell them that they cannot come to you because they are suspended. Let me tell you this: the Supreme Court has just further created confusion and given the executive arm of government a free ride, which is a danger to our democracy. I must say this categorically, that this particular administration is plunging our democracy into an arena that we may never recover from it as a nation. This is dangerous for democracy, and democracy is currently is being eroded within this particular
particular nation. Something has to be done because we cannot continue like this. The Supreme Court cannot continue to tie the hands of people from challenging illegality within this particular nation. That should not be done. It should not be seen to be done. We are expecting that the Supreme Court will come to the rescue of the average man on the street, come to the rescue of Nigerians. But what we have seen the Supreme Court do with this particular matter is rather unfortunate and it is sad. Ẹ wo ọ̀rọ̀ náà lẹ ti gbọ́n ẹ sáré káàtẹ̀ tó wá gbọ́rọ̀ lẹ́nu ẹnìkejì náà ọ̀pọ̀lọpọ̀ àwọn tó fàìlì kéèsì nígbà náà wọ́n sì wà ní ẹgbẹ́ PDP ṣùgbọ́n bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n ti defect. Imagine nígbà tán gbẹ́jọ́ lọ ilé ẹjọ́ tí àwọn gómìnà wọn ní kí àwọn tó jẹ́ Attorney General wọn kan fàìlì ẹjọ́ ìpẹ̀jọ́ ìgbà náà wọ́n wà ní ẹgbẹ́ PDP. ẹni tán sì ṣẹ̀ ńgbà náà ìkànnù wọn ni ṣùgbọ́n ní ìṣẹ́ ń tán ṣẹ̀ gan-an fúnra rẹ̀ kan ti defect. Òun gan-an ẹjọ́ tán dá ó bá lára mu ìyẹn Fubara fúnra rẹ̀ gan ti defect sínú ẹgbẹ́ APC ọ̀pọ̀lọpọ̀ wọn náà ló sì ti defect sínú ẹgbẹ́ APC. Nàìjíríà one party system ni wọ́n ń fi ṣeré yìí kò sì dáa tó fún democracy. So the case was anchored on constitutional provisions, but I think even the PDP governors that went to court, I think they went to court also out of political exigency, and that's why if you remember, people were waiting. People had expected that the Supreme Court would determine the case one way or the other during the pendency of that emergency declaration. But what happened? People felt that the Supreme Court will house the matter. But we all know that if you file a matter and you need accelerated hearing, there are processes. You depose to affidavit of urgency, and then ensure that the matter is fast-tracked so that the Supreme Court can hear it expeditiously. But the fact that the governors did not push that also, introduced some element of politics into it. And then before you know it, you saw all of them jumping ship into the ruling party. But I must say this, that the fact that governors are in the same party with the president does not mean that they should always agree with him when it comes to the provisions of the law, always. And that's where we saw some governors of the APC during the 2023 general election approaching the Supreme Court to say that the president had introduced a new currency, redesigned the currency, and that by virtue of the provisions of the CBN and for currency to be redesigned, there's certainly the Federal Executive Council, apart from the Federal Executive Council meeting, the the National Executive Council or Federal Executive Council, I can't really remember, must approve, and that they were not in such meetings, and there was never such a meeting. And so it was on that ground. These were the same governors on the same platform with the then president. So the fact that you are in the same party with the president does not mean that you agree with him constitutionally. Depending on the political interest at the time. I didn't see that push. Yeah, but I didn't see that push from the governor. So I will look at it more from political exigency because of fear that if we allow this to happen, then certainly we are also not, our foothold in our state will not be too firm. So I hear you, Mr. anything can happen, and the president can just say, well, I declare state of emergency in your state. So it was more political to answer your question directly. Yeah, if you take anything that the governor of Similai Fubara, said, if we are to reckon with it, it was like they needed that interregnum to de-escalate. Even though a lot of us, I for one, does not agree with the provisions or to the position, the suspension of a democratically elected government. But the governor believes, even while he was decamping to APC, said that was what actually saved him. So the governor believes, and that because we might not know the underbelly of the activities that had happened, that transpired. So it is believed by the governor and some people that that's action by the president actually de-escalated. And now that same governor is in the same party with Mr. President and singing new songs. So who knows? If the state of emergency had not been declared, it probably would have been, gone by now. Maybe there'll be a kangaroo impeachment process, and the normal traditional. But do you think that problem has been completely solved? Reading what has happened in the past few days. Yes, I think the problem had been solved. Now, before they were in the opposition party, and some people were of the view that the president had no business meddling in the affairs of the opposition party. Right. But the governor, only God knows the agreement that the governors have with the president, the way they are swamping into the president's party like bees. So now you have Fubara and then the House of Assembly members. So certainly, our political parties will tell you it's a family affair. Certainly, anything that is to happen. The man went to visit the president before he was received in APC, and the president detailed his minister for aviation to go receive him. Right. So anything that will happen will be resolved in the hallowed chambers of the Aso Rock. And good place to leave it. Nobody is against that. Yeah. Nobody is, nobody is interrogating the judgment based on the fact that the Supreme Court said the president has the right to declare the state of emergency. No. What we ask, the issue here is, does the president have the right to remove elected members in the name of declaration of a state of emergency? And my opinion, respectfully, is no. Because one, it is not reflected in the Constitution. Let me tell you what the Supreme Court said in the case of Atiku versus INEC. In the 2023 election,
where they told you how to interpret the provisions of the Constitution. And I'm talking about 2023, 19 Nigerian Weekly Law Report, part 1917 at page 761. The Supreme Court said when you are interpreting the Constitution, you must adopt a polylitic, not a monolithic approach, where you have to take it holistically and harmoniously, one section relating to the other, in order to ensure that you bring out the intention of the legislature when they are drafting the Constitution. In their interpretation of the section 134, subsection 2B, you know what the Supreme Court said? When they gave judgment in favor of President Bola Ahmed Tinubu, saying that you don't need to score 25% in the FCT, they said the reason is that if the drafters of the Constitution meant that he would do that, they would have created another paragraph, paragraph C, to reflect it. Meaning whatever the Constitution did not provide, you as the court cannot impute it in. ó dá àwọn oníkẹ́ mọ́ wà confused. Human rights lawyer Fẹ́mi Fálànà wọ́n ní wọ́n ti clarify ọ̀rọ̀ yìí ó pé Supreme Court did not endorse the dissolution of democratic structure during declaration of emergency rule in any part of Nigeria, contrary to misleading reports in section of the media. In a statement issued on Monday, Fálànà referred to the judgment delivered by Apex Court on December 15 in Attorney General of Adamawa State and 19 others, Attorney General of the Federation suits. According to Fálànà, the Supreme Court dismissed the suit for want of jurisdiction on the ground that the plaintiffs and lack of jurisdiction to maintain the action. Pé àwọn Attorney General àwọn ìpínlẹ̀ tó jẹ́ mọ́kàndínlógún yẹn wípé wọ́n ní jurisdiction, wọ́n lẹ́tọ̀ọ́ àti gbẹ́jọ́ yẹn wá, pé àwọn local government gangan náà lè gbé ẹjọ́ wá, pé kò sí tó kan state ń bẹ láti ìgbà tí Supreme ti dájọ́, ìyẹn clear sí wa. Ṣùgbọ́n wọ́n á yọ substance kan bẹ̀ láti fìdí ẹ̀ múlẹ̀ wípé só lẹ́tọ̀ọ́ bá ààrẹ olódóodẹ bí wọ́n ṣe dissolve government Fubara fún oṣù mẹ́fà nígbà náà. Emergency rule. However, the Apex Court decided to consider the merit of the substantive case. Curiously, when he stressed that contrary to the misleading report, the Supreme Court did not endorse the dissolution of democratic structure during emergency rule in any state of the Federation. Fálànà drew attention to the leading judgment delivered by Justice Mohammed Baba Idris of the Supreme Court, which he said clearly rejected the notion that the president has the constitutional power to dissolve elected institutions at the state level during emergency rule. In the judgment, Justice Idris held that Section 305 of the 1999 Constitution does not empower the president to temporarily dissolve executive or legislative institution. One indeed that just saw by the virtue of Section 4 to 7 of the Constitution, governmental powers divided among the executive, legislature, and judiciary. One indeed that just saw ni wípé ààrẹ olódòdó ò lẹ́tọ̀ọ́ àti dissolve government torí ẹ̀ náà ṣe kóòtì Section 305. Wọ́n ní káwọn èèyàn mọ́ gbégbèkúgbè kiri ẹran tí ọjọ́ míì tí wẹ́ẹ̀ ó ti ṣẹlẹ̀ o. Wọ́n ní kẹ́ ẹ mọ́ bá àmọ́ kóòtì tí adájọ́ ò sọ òmùlódà. Wọ́n ti clarify ẹjá kò ń bẹ àròjọ mùsùlùkùn. Ẹjá lọ níròyìn tí ó mọ̀ tẹ̀lé ẹjọ́ ẹjá dọ́dọ̀ ìyàwó Buhari lórí ìwé tí àwọn ẹbí rẹ̀ kọ. Òun náà ti wá jí ó yé wa wípé there was a time tí ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nígbà tán dé aṣọ rọ̀ wípé wọ́n lòun fẹ́ fi mọ́jèlé sínú oúnjẹ ọkọ òun, lọ́kọ òun náà bá sick. Lóhun tóun ti ń fún ní fúrádé nínú mu tẹ́lẹ̀ tóun mọ bóun ṣe máa ṣe oúnjẹ rẹ̀ wọn ò pa tó fi dórí oyè. Ìdá ìlú òun wà pa sóun fẹ́ gboyè mọ́ lọ́wọ́ ni ó ní wọn mọ̀ jẹ́ kóun rọ́kọ òun. Wọ́n ní ìyàwó Buhari ó ti sọ gbogbo ọ̀rọ̀ nípa ikú ọkọ rẹ̀ o. Ààrẹ tó ṣe ní 2017 tó fi pẹ́ lórílẹ̀‐èdè UK bí wọ́n ṣe fẹ̀sùn kàn án pé ó fi májèlé sínú oúnjẹ ọkọ rẹ̀. Bẹ́ẹ̀ náà ló tún sọ̀rọ̀ nípa Jubiri Sudan pé ọkọ òun tẹ́ ń pè ní Jubiri Sudan pé ọkọ òun mọ̀ òun. The former first lady convened a meeting with close staff including the physicians Suhaib Rafidadi, the CSO Bashar Abubakar, the housekeeper and the SSG to explain the plan. When she said daily cups and bowls with tailored vitamin. When the presidency machinery took over our private lives, she explained the plan daily at specific hours. Ó ní bóun ṣe ń fún ọkọ òun lóúnjẹ rèé o. Ó ní bá ṣe ń fún ọkọ òun lóúnjẹ rèé ó yàtọ̀ sí bóun ṣe ń fún ọkọ òun gbà tán take over ayé àwọn ò pé routine àwọn yàtọ̀. Then came the gossip and the fear mongering. They said àwọn fẹ́ pa ọkọ òun. Pé wọ́n bẹ̀rẹ̀ sí tútukútu, wọ́n ń gbé ọ̀rọ̀ àbòsíké, wọ́n ń gbé káàkiri lórí ọ̀rọ̀ ọ̀hún. Inú ìwé náà ló kọ wẹ̀ sí o. Ó ní my husband believed them
ó ní for a week or so ó ní kò jẹ oúnjẹ òun, ó ló tira rẹ̀ mọ́nú ilé, ó ló change ìwà sóhun, ó ní ó máa ń lejúmọ́ òun ni, ó ní meals were delay on meals tó ń bá gbóúnjẹ lọ báyìí ó lè wòran fún bóyá bíi wákàtí mẹ́ta. Mo ní ẹ̀ làjá ni kán fájá jẹ bí nǹkan bá sajá tí ẹ bọ́ọ̀nù o. Ó ní he did not have lunch, ó lẹ́rù ń bà á kí sí ìsóúnjẹ lòmíì ẹ ń fìyà jẹ ọkọ òun rè. Ó ní lẹ́yìn ìgbà náà làárẹ̀ dé, ó lò 154 days nínú 365 days ní 2027 ní UK. Ó nígbà náà ló fi agídí tipàtíkùkù gbéjọba lẹ̀ fún Ọ̀ṣínbàjò. Ó ní wọ́n fún ní ẹ̀jẹ̀ tó pọ̀ nígbà náà, ìyẹn wọ́n fa ẹ̀jẹ̀ sí lára. Ó ní ṣùgbọ́n nígbà tó dé, ó nígbà náà ni wọ́n bẹ̀rẹ̀ sí sọ wípé ọkọ òun ni jùbírí, conspiracy theory. Mrs. Buhari ó dìbọ́ǹkì fọ́tò yìí wípé wọn ò fi májèlé sínú oúnjẹ ọkọ òun o. Ó ní ṣùgbọ́n nígbà tọkọ òun ó fi dé, tọkọ òun wá wò pé bóun bá ń ṣe báyìí lọ òun ó kù, ẹ fi òun àti ìyàwó òun lẹ̀, ẹ jẹ́ kóun jóúnjẹ rẹ̀. Lòun bá bẹ̀rẹ̀ sí fún ọkọ òun ní vitamin, lòun gbọ́yàn sí lẹ́nu lòun fọ́kọ òun ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀. Nígbà tí ó fi di ọ̀sẹ̀ kan, ó ní ara ọkọ òun ti ń yá, ọ̀pá tí fi ń rìn tẹ́lẹ̀, mo ló fọ̀pá rìn lè jẹ́ àmọ́ ẹ̀ ń bo nǹkan o. Ó fọ̀pá rìn ká ló ti kú náà ní já tètè mọ́ o. Àwọn kan ló ti kú kọ́mọ́dà lóhùn pé jùbírí ni. Ó ní in London, doctor prescribe an even stronger regimen of supplements. Mrs. Buhari alleged surveillance, debugging of presidency office with listening devices. Ó ní wọ́n máa fi microphone, ìdí microphone wọ́n máa fi sọ̀n kiri, tán máa fi sínú yàrá tó wọn ò ní mọ̀ nínú Aso Rock. Kán lè gbọ́ bóyá òun bẹ́ èèyàn kan jíròrò àbí bóyá òun fẹ́ èèyàn kan pamọ́. Ó ní bóun sì ṣe wà lẹ́yìn tọkọ òun kú gan, ó lóun ò rẹ́dì láti jẹ́ kí èèyàn kankan sùn lópo nínú ẹbí rẹ̀ o tàbí ń ta, bóun ò fẹ́ èèyàn kankan mọ́ ibi tóun bá dé yìí. Ó lóun ò nàjà mọ́. Ó ṣe wá sọ bí tó lọ nígbà tí o kó kú ní Aso Rock, ṣé o gbogbo náà lè fi ń jà ní? Ó ṣe gbà tó kú gan-an, ó ṣe wà lọ bá ní ààrí ọ́n tòsí. Ó sálọ́kọ̀ òun ìṣèjú bí o, ó sì ní òun rẹ̀dí àti fẹ́ ẹlòmí. Ẹ̀rì kàwé rẹ̀ bẹ́ẹ̀ bá fẹ́ mọ kókó. Ẹjá kó ń bẹ́ẹ̀, ẹjá wá dé Ọ̀ṣun state, àwọn ọmọ lẹ́sẹẹsẹ ni à ń bọ̀ lọ́dọ̀ Dangote. Ẹjá dé ọ̀dọ̀ mọ̀mọ́ Alákìjà níbi tá a ti gbọ́ tán náà sí bẹ́bẹ́. Wọ́n náà gbóúnjẹ fẹ́ gbẹ́, wọ́n gbà owó bọ́, wọ́n ní di hospital tán náwó lé lórí owó ribiribi tó amount sí 34 billion naira. A medical research and training hospital l'Ọ̀ṣun state. Wọ́n ní ká kí ẹ̀yin ará Ọ̀ṣun kú oríire. Mo ní àwọn tí ó bà Ọ̀ṣun jẹ́ 34 billion tẹ́lẹ̀ kó lé kínní, wọ́n ti ń tréní ọmọ ogun tí ó bà Ọ̀ṣun jẹ́ fún yín. Kékeré lẹ pé ni. Abẹ́ ẹ̀gbọ́n ohun tí mo ti fẹ́ mọ́ bínú ọ̀rọ̀ kínní lásọ, mo kàn tún wo bí kínní ṣe fáìn tó, bí project ṣe wuyì tó. Ẹ̀gbọ́n tí mo ti sọ ńgbà náà ni kó tó di pé kọ́ ọmọ ogun jọ. Ó ní kán rè máa kọ́ ìbọn, kán rè máa kọ́ ìwẹ̀ nítorí pé àwọn fẹ́ gbógun ti àwọn Kìrìsìtẹ́nì àtàwọn kí náà máa ń pe àwọn aláìgbàgbọ́ wọn infidel. Ó dárúkọ Kìrìsìtẹ́nì. Ibẹ̀ náà ló ti sọ wípé òfin Kìrìsìtẹ́nì gbà náà pé wọ́n fi yan àwọn pé òfin Nàìjíríà òfin Kìrìsìtẹ́nì ni. Gbogbo student ilé kí ẹ̀kọ́ wọn ní bá ṣe máa yẹ̀bọn, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa jagun, ẹ̀kọ́ wọn ní bá ṣe máa wẹ̀. Ebi Ànábì sọ pé gbogbo ọmọ tẹ́ ẹ bá bí pátápátá inú ẹ̀kọ́ tẹ́ ẹ gbọ́dọ̀ kọ́ wọn tó jọ́ràn yàn láti lé. Ó ní bóòlù yẹn ṣe máa mú okùn, bí yẹn ṣe máa wẹ̀dò àti bí yẹn ṣe máa sùt. Ókè mọ̀ bá kọ́ lé bá ìyá rẹ̀ ọ̀mọ́ ilé kí ó mú mọ́, ọmọ ṣe ọmọ ilé kí ó kan tí ò lè sùt. Yọ́ mọ̀ bí ilé rẹ̀ ni pé ànàkùnrin akẹ́lá fi sókè ìṣe. Ẹ̀yìn gangan ẹ̀rù ọmọ bá yẹn pé tí n bá kọ́ tákì ní ọ́fíìsì. Ìgbà ilẹ̀ béèrè lọ́wọ́ ara yín pé ibo wọn gbé ibo làbí gbé yìí sí pé fi ní dandan kápá àwọn ọmọ wẹrẹ. Kí ló dé? Kí ni ń rò kí ni ń wò? Yorùbá lóye yìí. Àdìmú ní ẹ̀kọ́ wọn mọ́ dàjì àdì. Ẹ má mú nǹkan tọ́pọ̀ jù ń bẹ̀ jù pé odò wíwẹ̀ gbogbo ọmọ ilé kí ọmọ odò wẹ̀. Gbogbo ọmọ ilé kí wọ́n lè sùt. Ẹ bá ń ta rọ́bà ní ìsìn ẹyẹ lọ́fẹ́ pa o. Ẹ bá sì ń ta fà. Àròjinlẹ̀ ọ̀rọ̀ yìí tí Mufti ò sọ mọ́ eléyìí tó kọ́kọ́ sọ ló jẹ́ kí n wá mọ̀ wípé gbogbo ìgbésẹ̀ tó wá ń gbé yìí ó yẹ kí wọ́n lọ yẹ ọ̀dọ̀ rẹ̀ wò, yóò níbọn. Torí nǹkan kan lèyìn ó fi kọ́ àwọn ọmọ yìí. Àbí igi ni wọ́n fi kọ́ wọn bó ṣe ń yìnbọn. Ìbọn náà ni.
ibo ló ti rí ìbọn àti wípé tán bá wá kọ́ wọn tán wọ́n sáwọn lò ó torí kán lè mọ lò náà ṣe ń kọ́ àbí wọ́n fẹ́ fi dojú kọ àwọn kan ni ogun jihadis ó mẹ́nubà ogun kí làwọn Boko Haram jà lọ́wọ́ náà ẹjọ́ ṣé ẹ rí àwọn olórí yín ni ó ṣe é pa mo ti sọ gbogbo ohun tí Amẹ́ríkà ní ń bú níbí nísìn ọ̀rọ̀ Alákìjà alábádébí yìí o gbogbo 34 billion naira project tán gbé sọ́sùn à ń pàkíyèsí wọn sí pé wọ́n ń tanra wọn ní bọ́n bá mójútó ọ̀rọ̀ ìkànnú àwọn tó ti jájà yìí ó ti jájà lórí ọ̀rọ̀ jihadis kán mọ́ ọkọ ó sì ní Muhammadu gan sọnù Kùránù àfi tí ara wa gbọ́ ní ìsìn kẹ́ ẹ bá a mọ̀ wípé oríṣiríṣi nǹkan tó sápamọ́ sínú aráàbù tán fi kọ Kùránù wọ́n ń tú síta fúnra ara wọn nígbà tí ọ̀rọ̀ bá ti débẹ̀ tán bá ti nílò ẹ̀ ní wọ́n tú ta pé Muhammadu ní kẹrì káwọn ọmọ lé kéékèèké ọmọ kéékèèké kan rè kọ́bọ̀n ẹ wá wo sàkún tí ń ṣẹlẹ̀ nílẹ̀ Haúsá pẹ̀lú àwọn àlùmọ̀jèrì sí èèyàn lè gbé 34 billion naira hospital sí ilẹ̀ Haúsá n tó mú Dangote mọ́ sáńbẹ̀ tó fi wá jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ranjú mọ́ ilẹ̀ Yorùbá tó wá ranjú mọ́ náà báyìí òun náà ni àwọn wèrè eléyìí tán gba wèrè mẹ́sìn tán tún ti sọ wípé torí kàn mọ́ lè ja ìjàjì àdísíìmù tí mọ̀mọ́ àwọn fọwọ́ sí pé kán mọ́ kọ́ wọn níbọn tó bá yá àwọn ò kó àwọn kìíní pọ̀ àwọn alálàáfíà pọ̀ ṣùgbọ́n àlàáfíà táwọn alálàáfíà nínú ẹ̀sìn mùsùlùmí ara ìyá Yorùbá ní àlàáfíà wà tán gbé wọnú ẹ̀sìn mùsùlùmí wọn ò rí àlàáfíà kankan gbólóhùn tí àwọn oníjẹ́ àdísì ń sọ yìí nínú ibi tán ti láǹtì pẹ̀lú ẹni tó ní kàn máa rè kọ́bọ̀n gbogbo ìṣẹ̀lẹ̀ tí ń ṣẹlẹ̀ arákùnrin kan list gbogbo bọ́n ṣe ń bọ́ǹbù káàkiri àgbáyé àwọn mùsùlùmí náà ni oníjàgídíjàgan àwọn yìí náà ni ẹ wo àwọn olórí yín tó wá ń wò yín ràn náà tẹ́ ń pariwo tá ń pariwo tán dáhùn náà kan náà nìyẹn ẹ mọ̀ wulẹ̀ kejì ọjà rìsì yẹn mọ́ ìkan náà nìyẹn ẹni kí la ṣe ẹ mọ̀ ṣe pírójẹ́tì lọ́ntì àwọn tí ó bá yín bàjẹ́ ń bọ̀ competition tó ní challenge rẹ̀ báyìí kìrìsìtẹ́nì mo mọ Alákìjà kìrìsìtẹ́nì kan ní mo mọ rí yín tẹ́ mọ́ jónsọ́ọ̀sì tẹ́ mọ́ mo mọ ṣùgbọ́n wọn náwó ribiribi o MRI ultrasound including CT scan X-ray radiotherapy 16 ICU ophthalmology wọ́n sàsọ healthcare delivery research wọ́n ní kíkan hospital lásán wọ́n mọ̀ ṣe research ńbẹ́ o wọ́n ní 250 admission beds 20 clinic department 5 non-clinical department a community health unit eléyìí gan odidi ìlú rèé ẹ ṣáà gbìyànjú adúrò owó tẹ́ ẹ ná kó má bàa lọ ṣé ẹ rí àwọn tó máa fi insecurity bàjẹ́ àwọn náà ti ń kóra àwọn jọ àwọn àlùmọ̀jèrè ìwò akínkù oríire lọ́sùn o wọ́n ní kan náà ń bàdàn báwa ti fẹ́ wọ̀ bàdàn báyìí aramed mi ò tiẹ̀ mọ̀ bóyá ó sì ń function mọ́ àwọn kìíní ìwà ní tó wá ń mú àwọn olórí yín bí kìíní ìṣe ẹ kó 34 billion naira lórí hospital kí ló tún múrù àpabìò yẹn tó fi ń lọ London so hospital lẹ́ni ni kò sí èèyàn bẹ́ẹ̀ ni àwọn ọmọ yín ń kọ́ ẹ̀ ṣe pé mélòó nù wọn àwọn ọmọ tó ti jápa àwọn dókítà yín gbogbo ẹ pè wọ́n padà wọn ní wá ìgbà náà ẹ ṣe pa àwọn òyìnbó ńgbà yẹn gbogbo nǹkan tẹ́ kó jọ bí iná àwọn òyìnbó ló ní àwọn náà ṣe ọjọ́ wo lẹ́sìn tí ẹjẹ́ àtẹ̀síwájú ẹ kú oríire lọ́sùn ẹjẹ́ wá dénú ròyìn tí ó mọ tẹ̀lé o ẹjẹ́ á lọ tààràtààrà sí ẹjẹ́ àdé Kogi níbi tá a ti bẹ́ wọ́n ní àwọn agbébọn tún kọlu ṣọ́ọ̀ṣì wọn pààyàn wọ́n ní èèyàn kan ṣoṣo báyìí ló pàdánù ẹ̀mí rẹ̀ tí ọ̀pọ̀lọpọ̀ mìíràn sì tún kó sínú àhámọ́ àwọn agbébọn lásìkò tí àwọn agbébọn tún kọlu ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Kogi lẹ́kùn àárín gbùngbùn àríwá orílẹ̀-èdè Nàìjíríà gẹ́gẹ́ bí àwọn aláṣẹ ṣe sọ ìkọlù náà wáyé lówùúrọ̀ ọjọ́ àìkú ní ẹ̀ka ìjọ Evangelical Church Winning Hall ìyẹn ECWA tó wà ní ìletò Haskiri
ní agbègbè ìjọba ìbílẹ̀ Kàbà ní Búnú. Wọ́n ní òṣìṣẹ́ ìjọba ìpínlẹ̀ Kogi kan tó bá iléèwé ìròyìn sọ̀rọ̀ ṣùgbọ́n tí kò fẹ́ dárúkọ ara rẹ̀ nítorí pé kò láṣẹ láti ṣe agbẹnusọ ìjọba ló ṣàlàyé pé àwọn agbébọn náà ya wọ ilé ìjọsìn náà lásìkò tí ìsìn ń lọ lọ́wọ́ tí wọ́n sì ṣíná bólẹ̀ tí ìbọn dún takuntakun tí wọ́n kó lára àwọn olùjọ́sìn bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn iléeṣẹ́ ìròyìn abẹ́lé ti gbé ìròyìn irúfẹ́ ìkọlù báyìí tó wáyé láwọn agbègbè kan ní ìpínlẹ̀ náà síta ṣáájú àkókò yìí bí ó tilẹ̀ jẹ́ wípé àwọn aláṣẹ kò fi ìdí rẹ̀ múlẹ̀ o wọ́n ló ti ń pọ̀ jù. Ìgbà kejì ni láàrin ọ̀sẹ̀ méjì tí àwọn agbébọn yóò máa ṣọṣẹ́ lágbègbè náà lọ́sẹ̀ méjì sẹ́yìn àwọn agbébọn ya wọ ilé ìjọsìn kan ní ìlú Èjìbà níbi tí wọ́n ti jí pásítọ̀ kan ìyàwó rẹ̀ àtàwọn ọmọ ìjọ gbé lọ. Wọn kò tí ì rí ìtúsílẹ̀ títí di àkókò tá à ń sọ̀rọ̀ ẹ̀ wọ́n tún ti jí mi báyìí. Oníkálukú ṣọ́ ara rẹ̀ ni o kọ́lọ́run sọ wa o. Ó dẹ̀ jẹ́ àtẹ̀wájú nínú ìròyìn tòní. Ó dá nígbà ìjà wá dọ́dọ̀ arákùnrin tó jẹ́ deputy director ní inú àjọ SERA níbi tó ti sọ wípé the government of Tinubu is not interested in fighting corruption pé wọ́n kàn ń fi ẹ̀yin ọmọ Nàìjíríà pa ni pé wọ́n ń gé nínú ẹ̀ ẹ máa tẹ̀sí lábẹ́ ẹja gbọ́ lẹ́nu ẹ̀ ń ló sọ. One other question I've been having on my mind to ask you. What do you think? How would you assess this government's effort in fighting corruption? Of course, actually, you know the answer. I don't know the answer. That's why I'm asking you. Of course, it's zero. It's more movement, but zero motion. Really. And it's quite disappointing. Their counter-action will be, I'm looking at the front page of The Guardian. People under prosecution facing some form of investigation or court cases. Hadi Serika, Abubakar Malami, Emefiele, Umar Farouk, former, I've forgotten this minister. This is Chris Ngige. So, Godfrey, if I ask they will list this as how come most of those names, if not all, have some kind of political thing to it? Anyway, how come? And that is why fighting corruption, it must be very clear, again from the president, that fighting corruption is very objective. There was no political thing to it. Most of these names you mentioned had some kind of political issues with the ruling party and all, and perhaps that makes that so-called alleged fight looks a bit subjective, as it were. This government, if you ask me, is not very interested in fighting corruption. At the least, they want to appear to fight corruption, but not really fighting corruption. Ó dá nígbà ẹja wá dé ọ̀dọ̀ Abaribe níbi tí Senator Abaribe Senator ni níbi tó ti ní I will never sing the Lord's song in a strange land. Ó ní òun ò ní bọ́n kọ orin mandate tán kọ fún Tinubu láyéláyé wípé orí òun kọ yín tàka òsì dànù báyìí ni. Ó sì sọ ó ṣèlérí fún ọmọ Nàìjíríà ó ní Tinubu ò lè wọlé o. Kò sí bó ṣe lè wọlé. Bẹ́ẹ̀ náà ni mo gbọ́n lé Haúsá. Èèyàn kan tán ni ó máa ń kọrin yin Tinubu wọ́n náà fẹ́ fi joyè báyìí wọ́n náà da owó bẹ̀rù ni. Wọ́n náà da gbogbo bẹ̀rù ni wọ́n fẹ́ gbókọ̀ bọ̀dá Tinubu owó eléyìí tán ń ṣe tán tí gbogbo àwọn gómìnà ń ṣe wọ́n láwọn gómìnà yẹn wọ́n ní àwọn gómìnà ilẹ̀ Haúsá pàápàá jùlọ wọ́n ní kọ́lọ̀ ń jẹ́ kán lè rí ìbò fọlódódẹ. Torí wọ́n ní controversial agenda kan wà nílẹ̀ tó strong wọ́n lóòrùn rẹ̀ ó strong débi wípé wọ́n ní body odor ni lórí ọ̀rọ̀ olódòdẹ north mo nítorí ẹ̀ náà sì ṣe ń wòran wọ́n ń pariwo mẹ́ta wálé látijọ́ ìwọ̀n sí nǹkan kan lé ẹjẹ́ àgbọ̀ lẹ́nu Senator Abarabe bàbá paradì ká wá mẹ́nu lé ọ̀rọ̀ Dangote àti Farouk yóò sànà sí loud. An Igbo word, it says Mboru. When the time comes, everybody will see it. When the time comes. Mboru. As of today, well, people can make whatever noise they feel they are making. People can shout that, oh, we are the behemoth. But I tell you, this giant has feet of clay. Yes. What is with this giant of APC? He has feet of clay. So at the election, he has legs. He has. So at the election, you are going to target the clay feet, even with the bronze and the silver body. If you get the feet, everything collapses. Because they say Tinubu has never lost an election. Is that so? That is what, historically speaking. I do not think so. Everybody loses election. Could 2027 everybody be for Tinubu? Yes, and you will see. That Tinubu can lose 2027? He will lose 2027. What gives you that confidence? Because I know what Nigerians are feeling outside. Tinubu never won the election of 2023, and everybody knows it. Those who want to bet, we said, fine, he has been declared winner, no problem. We acknowledge him as president, no problem. But we're going to meet him in the field, and I will see how he's going to cobble together that thing that will make him win again. It won't work, because this time, everybody will be ready. It will no longer be
an announcement at 3 a.m. before people will wake up in the morning. They will tell you, oh, yeah, they will not work anymore. This time, people are ready, and we are ready. And the masses outside are even more ready. If you do an election today, you know what it's going to cost. How would you deal with this? That is the problem. And I was discussing this particular thing of saying, oh, APC had this government, that government. And people were a little worried. And I asked one of them a question. In fact, that question was asked by Governor Tinubu. He asked someone, said, this Abaribe here, will he go to area market and tell them to vote for Tinubu? He can't try it. Most of all these people who are telling you that they are following President Tinubu cannot go to their homes and say it. They can't. Why? Because they're going to be stoned when they go to say such a thing. People are suffering. The suffering is monumental. We've never had this before. And not just the suffering, the whole economy is collapsed. The security is, I mean, you have not solved it. And where would you now get that vote from? You don't run a government the way it is run. This is not a monarchy. This is a democracy. If it is not Bola Tinubu, who could it be? Is there a savior that we could look up to in 2020? There are too many Nigerians who are democratic, who can run this country, who can do the best for this country. Peter Obi? Like Peter Obi. You just took it out of my mouth. Yes. Is he going to be your candidate? He will be my candidate. All of us are going to somewhere. And it is when we get there, then we cross that hurdle. But the point is, when you look at somebody's antecedents, you look at how the person carries himself. Throughout, Peter Obi was governor. Did you ever hear about his children? Did you ever hear about his wife? Is it a country about president's children? No, this is a country. This is not a monarchy. And I continue to say this. This is a democracy. What do you want the president to do to his children? To send them away on exile? No. Or to do what? No. You don't put them in the public. You don't let them continue to use state resources. Never done. You don't, look, let's just not. You don't like the manner in which he controls his home. You don't like the manner. The point is not him. Okay. It is the way the whole government has turned into a KBC government. So the president can do no wrong. Anything that he says, oh, we agree, oh, anything. No, that's not how you run a government. You run a government by people challenging your views. Right now, any view challenging the view of government is seen as treason. And those of you who are not standing on the mandate, you are standing on nothing. I don't think the people who are standing on the mandate really enjoy standing. But you like that song on your mandate. I don't like that song. I've never sung it and I will never sing it. But you stand up when they sing it. When they bring the budget to the National Assembly. When it's becoming a second national. Just a moment. When they bring the budget to the National Assembly, we stand up for the Nigerian national anthem. And then the mandate song. If people decide to play the mandate song, check where I sit down. I don't follow them. Ó dá létí bọ́lẹ̀ ẹnu àbáríbe èyí ẹjá wá fẹlẹ́ ìkáfikáde gbogbo ìròyìn tòní ńlẹ̀ ẹjá lọ sọ́dọ̀ Dangote lórí ọ̀rọ̀ Dangote àti Farouk. Wọ́n ti fẹ́ fàjà War of the Titans. Ṣé Dangote lẹ́yìn fẹ́ gbèsè lẹ́yìn ni? Ṣé Farouk ní ká tẹ̀lé? Wó ẹ má dá síjà wọn aninilára náà méjèèjì. Wọ́n sì ní kanú wọn náà lọ́lọ́run ó lò tí ó fi dojú kejì bolẹ̀ aninilára yín náà méjèèjì. Gbogbo wọn náà ń jẹ yín lẹ́sẹ̀, gbogbo wọn náà ń jẹ mùdùmùdù tó tọ́ sí yín o. Aninilára 1 versus Aninilára 2. Wọ́n ní orúkọ tó wà lára plate number wọn nìyẹn o. Ẹ̀yin ọmọ Nàìjíríà ẹ má ṣe mistake tẹ́ ẹ máa ń ṣe tẹ́lẹ̀ tí ọ̀rọ̀ wọn ó di àríyànjiyàn láàrin yín o. Ẹni ṣé mò ń gbèsè Farouk lẹ́yìn ni rárá o, mo mọ̀ rí ni. Àmọ́ rí ìbá ọ̀kù. Pé ṣé ohun tó ṣe dá lójú tèmi kí wọ́n á wá dúró owó tanana mo ní kò kàn mí. Mo ní gbogbo àná la mọ̀ pé wọ́n ń náwó wa. Ẹ máa tán jo ìsáàsùn dìrè tó bẹ́ẹ̀ fi ń jò dànù. Ebọn rẹ̀ tán jẹ́ kí àwọn mẹ̀kúnnù yó. Ṣùgbọ́n pẹ̀lú bí Dangote ṣe wá lé ẹnu tó lánàá bẹ́ẹ̀ náà ló lóun ó mú owó epo wálẹ̀. Ó ní látòní lọ owó epo di 733. Mo ní ṣe bí 699 lo promise ọmọ Nàìjíríà. Ó ní gradually systematically ló ń fẹ́ mọ́ mú. Dangote ní pàṣẹ báyìí. Òun gangan ni the dawn lórí ọ̀rọ̀ epo. Gbogbo àwọn aláṣẹ tó wà ń bẹ̀ gbogbo wọn ló fẹ́ kó bá gbogbo wọn ló fẹ́ dojú wọn bolẹ̀. Lára wọn ni Farouk yìí. So wọ́n ń parọ́ mọ́ Farouk ní àbóòtọ́ ní sọ. Madam Farouk has 4 of his children that he educated in Switzerland at the cost of $5 million for their secondary school education alone, not university. And I know that one of them just finished Harvard. So I want to now see what kind of system are we operating that, people are now busy destroying a country, taking
money from the government. Because when you look at his income does not match paying this kind of fees. I think even if it's me paying $5 million for 6 years for my 4 children, the taxman has to look at my taxes. What you do is that you invite more people to invest. When you invite more people to invest, when you have a lot of this, then you can now start saying, okay, fine, no, you cannot have 80% share. You cannot have, then you can now say, no, okay, you regulate. But even if you are going to regulate, then what are you regulating? You don't use imports to checkmate domestic production. Because you are creating jobs elsewhere. 10 days. By the grace of God, within a week to 10 days, we will be able to deliver. We don't want to see, at least for this December, January, to sell petroleum product more than 740 naira. The US has been one of our major suppliers. That's why when somebody said that Trump is not happy with this refinery, I said, no, I'm sure Trump too. He will ask his intelligence people, tell him he's more than happy. Nigeria is supposed to be the refining hub of not even West Africa, of the sub-Saharan African region. You know, we have the crude and we have the refineries. If our own continues to work, you have the NNPC's refinery. So our own and NNPC is over 1 million tons. 1 million tons can feed the entire West Africa and Central Africa. So, and I don't know why, we should continue to allow, some corrupt government officials to try and destroy a whole sector of the economy. And I think it is something that when you look at it, I've had actually people making complaint about, a regulator who has actually put his children in secondary school. And that secondary school education, which is 6 years, 4 of them cost Nigeria $5 million. I mean, you cannot imagine somebody paying $5 million for educating 5 children. Even my own children, they didn't go to those schools. My children went to Nigerian secondary school. They didn't go outside Nigeria to attend to secondary school. I don't know about your children, Tony, but mine, yes. So, and this is a system that, some of us, because you know what, we're taxpayers. When people are complaining, we also complain, because the issue is that, yes, when I pay tax, I want to see that my money is being put to use, not to be stolen. But today, as we speak, the I don't know what is the, that is the authority chief executive, Malam Farouk. Malam Farouk has 4 of his children that he educated in Switzerland. ṣùgbọ́n àwọn èèyàn ní alábòsí ní Dangote wọ́n ní àìmọye àwọn ọmọ ọ̀rẹ́ rẹ̀ ló wà ń lu òyìnbó tán náà lọ skul. Ó ṣe wáá jẹ́ Farouk nìkan lórí mú. Mo ní gbọ́ kúlẹ̀kúlẹ̀ ìdí tí ó ṣe jẹ́ Farouk. Wọ́n ti jọ ń fa sùúrùtù tipẹ́. Mọ̀ pé láìpẹ́ ní Dangote lé àwọn òṣìṣẹ́ rẹ̀ kan. Ẹ rántí àwọn regulators yìí náà sì gà lọ́rùn wípé kó gbà wọ́n padà. So àìmọye àwọn èèyàn àwọn olórí yín Nàìjíríà náà tó yẹ pọ̀ mọ́ wọn. Ṣé Wike bóyá picture pẹ̀lú àwọn ọmọ rẹ̀ láìpẹ́ yìí tán ṣe jáde ní skul kìíní, mélòó nù wọn ló ṣe tán ní skul Nàìjíríà? Ṣùgbọ́n ìyá mi kan ní wá ń bi mí wípé ṣé kò sí ọmọ Yorùbá nínú àwọn tí wọ́n lè kówó fún ní ìjọba ò lè dìídì kówó fún yàn. Dangote ní ìsìn òun náà ń jẹ mùdùnmùdùn ìjọba, ṣùgbọ́n kì í ṣèjọba ló kówó tó fi bẹ̀rẹ̀ òwò fún o. Dáńtàtà ni o. Lára dáńtàtà kọ́sìn rẹ̀ náà ni ó ti la o kó tó wá di wípé òun náà wá gbọ̀rẹ̀gẹ̀jigẹ̀ ọmọ Fúlàní. So kì í ṣe àwọn tiyín náà, àwọn ọmọ Yorùbá tó lówó dáadáa tó nífọ̀ tó lè kánná tó jẹ́ wípé ó yẹ kán náà wá fẹ́ ṣe sí Nàìjíríà, ẹ̀rù ní bá wọn. Ṣùgbọ́n Dangote ò kàn dá ilé iṣẹ́ sí Nàìjíríà nìkan, ó tún ṣe kí ni, ó tún káwọn ọmọ rẹ̀ sí skul Nàìjíríà bó ṣe sọ according to his word. Bẹ́ẹ̀ náà sì ni kò dúró nílẹ̀ Haúsá gan, ilẹ̀ Yorùbá ló ranjú wọn. Ẹgbẹ́ ọ̀sẹ̀ ti fún ní citizenship ilẹ̀ Yorùbá ni. Ó dá ẹja gbọ́ràn síwájú sí ẹja fẹ́ lójú Farouk sáná sí láòdù yìí. Kí iná ràn káwòye ọmọ tí ó tọwọ́ bẹ́rú, káwòye àwọn míì náà tí ó ti máa gbọ̀n jìnnìjìnnì báyìí pé yóò tó kan àwọn, torí wọ́n bá ti ń list orúkọ wọn pé iye àwọn tó lọ́mọ ní ìlú òyìnbó rèé, tá a sì mọ skul wọn, tá a mọ iye tán ń san. Agbọ́n ti yàyà lọ́jọ́ sí àgbọ̀n nǹkan kan lórí rẹ̀ mọ́. Owó ìlú náà ni gbogbo wọn ń lò. Àbẹ́ mọ iye tán fi ẹ̀sùn tán fi kan Yàyà Bello náà, iye owó tán ni ó fi san kìíní tán ló san àsánlẹ̀ in the future. Mélòó wọn
kẹ́rù mọ́ bà wọ́n kán wá bí wọ́n pé ó dá o ìwọ yàyà ìwọ Wike ìwọ ilé ìwọ tọ̀hún ibo lẹ ti rówó tẹ́ fi ń san adúrú owó yìí. wọ́n ọmọ yín ní international school tán lọ ń lu òyìnbó. wọ́n ló ti mẹ́rin jáde. Aliko Dangote reveal a breakdown of the alleged $5 million spent by top government official ìyẹn Farouk Ahmed on his children's Swiss education. wọ́n ní Switzerland ní ọmọ rẹ̀ wà tán ti ń lọ school. Billionaire businessman Aliko Dangote has revealed that Farouk Ahmed, CEO of the Nigerian Midstream and Downstream Petroleum Regulatory Authority NMDPRA, allegedly spent $5 million on secondary education of his 4 children in Switzerland in a paid newspaper advert on Tuesday. Dangote said the amount covered tuition fee, school, living expenses, air travel, baalu, and upkeep for Fasai Farouk Jr., Ashraf Farouk, and Farhana Farouk over 6 years. Ẹ̀sìn mọ́bí tí ọ̀rọ̀ ti wọ́ wá nígbà tí ọ̀rọ̀ ti di ọ̀rọ̀ pé Dangote lé àwọn tó lé nílé iṣẹ́ rẹ̀ lọ́jọ́ sí tó lé wọn. Ṣé mọ̀ pé àwọn àjọ NMDPRA yìí downstream, midstream, upstream, side stream, gbogbo ẹ̀sán stream wọnú ara wọn ni Dangote ti ní wọn sínú. Ìgbà yẹn ló ti ní sínú, ó ń lọ̀gá wọn ń bẹ̀. Wọ́n sì ní àwọn olórí, àwọn sì ní àwọn regulatory body tán regulate lórí ọ̀rọ̀ workers, lórí ọ̀rọ̀ pé wọ́n ń gbépo wọlé, NUPENG náà wà pẹ̀lú wọn, ó ti ní gbogbo wọn sínú. N tó wá mú tó fi ń dig up gbogbo àṣírí ìbáyìí. Ṣé èèyàn kan náà láṣìírí tiẹ̀ náà lọ́wọ́? Wọ́n ló dìídì mọ̀ọ́mọ̀ lọ sanwó fún newspaper ni. Wọ́n ní tó fi gbé gbogbo ìròyìn jáde, ọwọ́ rẹ̀ ló ti jáde. Ó lérí lánàá pé tó bá doubt òun máa ba ayé ẹ̀jẹ̀ bí tó ti rí $5 million. Owó burú $5 million. Tí n bá ní $1 million lónìí, màá ṣàkọ $1 million. Dangote, when according to him, the children attended Montreal School, Igon College, Institute Le Rossi, and La Garenne International School. Mo ní àìmọye àwọn olórí yín, ẹ̀rù ti máa bà wọ́n kan báyìí pé Dangote ló cheap. Wọ́n àná tó ń bú Dangote, wọ́n ní àwọn ọmọ kò cheap tó yìí tó fi wá jẹ́ wípé ẹni ẹlẹ́ni ló ń ranjú mọ́ Dangote ló ń fẹ́ tú àṣírí tó mú wọn báyé NNPC jẹ́ refinery NNPC tán tún wá fẹ́ dójúlé òun ó bà tí wọn náà jẹ́. Ẹ sì mọ̀ pé ó lérí lẹ́ka náà lọ́jọ́ sí tó lóun fẹ́ dárúkọ nǹkan kan táàrẹ Tinubu yà pé sọ́dọ̀ sọ́fíìsì. Ọjọ́ kejì ni ìròyìn gbé tá a múròyìn wá fún yín pé wọ́n ti fẹ́ mọ́ gbé epo rọ̀bì fún ní náírà. Ní Dangote iṣẹ́ àwọn kìíní bí inú bọ́n ti máa operate inú. Wọ́n ní Dangote broke down the cost, estimating $200,000 per child annually fọ́dọọdún fún tuition fee, airfare, and upkeep, totaling $800,000 per year for all 4 children over 6 years. This amounted to $4.8 million, which Dangote Wakukura and the up to $5 million. He also noted tertiary education expenses, estimating owó bó ṣe gùn lọ. Ṣùgbọ́n àwọn èèyàn ní ṣé Dangote náà ló sì lé ìbáyìí. Ìgbà wọn Dangote bẹ̀rẹ̀ sí ní ráàyè, wọ́n ní owó ti dé. Àwọn tó tẹ̀lẹ́sẹ̀ mọ́lẹ̀ ló náà fẹ́ gé ka wọn, wọ́n sì gé ka àbámọ̀ jẹ. Wọ́n ní wọ́n ti ń sá kíjokíjo báyìí, wọ́n ti ń sáré kiri kàbàkàbà. Tó bá jẹ́ tẹjọ́ ni owó mélòó àwọn arábí náà lówó lọ́wọ́ o torí ìdí epo náà wà. Ṣùgbọ́n báyìí wọ́n fẹ́ ó yẹ kán ròyìn ibi tó ti rí epo. Ẹgbọ́n tí Dangote ò bá wá sọ̀rọ̀, Arakunrin tó jẹ́ deputy director ní Serap tó ní ìjọba olódòdó wọn káràmọ̀ sí anti-corruption. Tí Dangote ò bá sọ̀rọ̀ ní ìsìn bó láṣẹ àṣírí eléṣe fẹ́ tú pẹ̀lú bí Dangote sì ṣe sọ̀rọ̀ yìí. Ẹ rí i pé wọ́n máa serious pẹ̀lú kínní torí Dangote fúnra ẹ̀ ló máa pursue ẹ̀. We are here to submit a petition, a formal petition against, on behalf of our clients, Dangote Refineries and Petrochemicals, against Engineer Farouk Ahmed, the CEO of Downstream Midstream Petroleum Regulatory Agency, the Midstream Downstream Petroleum Regulatory Agency, over his excesses
that we believe is benefiting unduly from the public office he holds against Section 19 of the ICPC Act. And in the circumstance, we have no choice than to formally present a petition against him. We have evidence. The petition has already been submitted and acknowledged by the ICPC. You can see it from here. Now, we attach evidence of monies that are being expended as school fees for his children in excess of $7 million annually. And we wonder, a civil servant in Nigeria, where he gets that kind of money to pay school fees alone and other logistics on behalf of his children. So we have the right as taxpayers, our client has the right as a taxpayer to present this petition against these excesses of the public officer. It's for the commission to investigate, and if they found that a prima facie case has been established against the said engineer Farouk Ahmed, the formal prosecution will be taken up against him, and the law will take its course. The law is not a respecter of any person, no matter how highly placed. Others cannot be toiling in the country to make a living, while some others are busy grandstanding on frivolous lifestyles. So we have a duty to present our petition, and we've done just that. A witch hunt. The commission was duly established by an act of parliament to investigate issues like this, and there has never been any formal petition presented before the commission, the ICPC, to enable them to investigate this matter. The House of Assembly, the House of Representatives, or whatever, they have their oversight function, and this does not impinge on the credibility of their oversight functions. So if they want to resolve it this way, we have a constitutional responsibility to present a petition against somebody who is a public servant, who is under the rules of the public service rules, and we believe is acting outside the confines of the public service regulation. So the House of Representatives have their right to carry out oversight function in line with Section 88 of the Constitution, which does not in any way affect the rights of the Independent Corrupt Practices Commission to investigate a petition by a citizen, a taxpayer, over a public officer that acting in gross excess of what he's supposed to do as a public officer. Let the commission investigate and tell us what they want to do. My name is Innocent Ado. Àwọn agbẹjọ́rò Dangote rèé o, kí wàásù nìkan consultant kan náà tún sọ̀rọ̀ níbi tí wọ́n náà ti lọ submit petition. Ẹ jẹ́ á tún gbọ́ àròyé lẹ́nu kan nù wọn ká tó wá káde gbogbo ẹ̀ lẹ̀. Dangote ò mú kékeré o, pápápá ni ló fi ṣe bí a ò bá bá sọ̀nà. So, Geoff, you see, I approach this conversation from a very balanced perspective. So if the importers, for example, are arguing that they have a right to bring in products to, stop monopoly, for example, just for example, hypothetically, which I don't think is the case, because there are other refineries in Nigeria that are refining crude, even if most of them don't have a catalytic reforming unit to be able to reform it into premium motor spirit and other transportation fuels. If, for example, that is the argument, the question we should ask is, does the regulator, NMDPRA, do they have labs at the ports of entry based on the regulatory gazette provided from the PIA, specifying that the regulator is supposed to have a lab that takes samples of products when the vessel is approaching the port to test for distillation level, for diesel, to test for flash points, to test for cloud points, to test for octane rating, motor and research octane number, to test for sulfur content. Because in the petroleum industry, okay, Geoff, the price is determined by the quality of the product. Do they have a lab? The results, the certificates of quality that they bandy around, if you subject it to a forensic audit, will it pass muster, or are those results forged? This is the question we have to ask ourselves, because, Geoff, there's empirical evidence, there's airtight evidence to show that what is happening today is that Togo, which is one of Nigeria's neighbor on the western flank, has a floating storage or floating vessel of 2 million metric tons or 2.6 billion liters of throughput that holds products and that blends products. And where does most of this product come from? It comes from Russia. Geoff, let me take you back so you understand, you get a perspective of this issue. In 2022, Russia attacked Ukraine, and because Russia attacked Ukraine, Russia was placed on a sanctions list, right? Russia was removed from the global SWIFT system that has about 13,000 banks in it with headquarters in Belgium, which means that Russian banks cannot open LC for their customers to be either import or export products. The G7 went further and sanctioned Russian oil and gas and placed a cap. Initially, they placed that cap at $60. Then they now moved the cap to $45, which means that officially on paper, Russia cannot sell its crude oil above $45. Now, let me tell you what Nigerian traders, in collaboration with international traders, are doing. They go to Russia, they go to ports in Primorsk, Novorossiysk, they buy crude, they buy mazout condensate, they go to Kazakhstan, they buy crude from Kazakhstan, they blend the crude oil feedstock, they refine it to naphtha. Naphtha is the first base compound you get when you start refining crude oil.
They refine it to naphtha, but naphtha is not fit for consumption. Then they use C5 resins to blend it, which was what NNPC was doing at his refinery in Eleme that the claim was working. In fact, Farouk went to that refinery, took a sample of that product in a bottle, and said that it was working. And then the same Farouk came out and put in a report that the refinery is shut down this year, after the government spent $3 billion it borrowed with Nigeria's crude oil. Now, they bring this reformate, they bring it to Lome, they blend it with C5 resins, they bring those products into Nigeria. Those products are not tested. Now, if you test those products, you realize that the sulfur level for most of those products are over 800 parts per million for sulfur. The octane level sometimes is very low, which is the reason why Nigerians will notice that their petrol, when they burn it, it doesn't last for long. It doesn't last like it usually should last, number one. It's also the reason why they always have issues with their engines, right? So it beggars belief that you have a regulator who is not fair in his dealing, who is not complying and obeying the PIA, who is not following what the PIA says. Because in 2020, the ECOWAS came together and said they are going to agree on an harmonized sulfur level for petrol that is sold in the Economic Committee of West African States, of which Nigeria is a member. And they capped that sulfur level at 50 parts per million. If we, and I've said this over time, I've said this for over a year, Geoff, if we organize a third-party Robin roundtable and bring the regulator together, bring an external auditor, bring all the players together, put a sample of their product, will it pass muster and will it comply with what the PIA says on the standards that are met? Amúkun ẹrù rẹ̀ wọ́ olókè lẹ́wọ̀ ẹ̀wò sàlẹ̀ ọ̀rọ̀ yìí ó ti ń jà rìnrìn tipẹ́ Dangote kan fẹ́ẹ́ fi kan ó fẹ́ẹ́ fi jófin nínú wọn ni ṣùgbọ́n ìbá tiẹ̀ wàá dùn mọ́ mi àti Farouk o tó sáná sí láòdù torí ó ti síná dá báyìí àti èmi èlélẹ̀ àbí kí ló kọ́ rẹ̀ náà kí ló kọ́ sí àmọ́ àwọn tó kò ń bẹ́ iná Mele Kyari gan-an tó mú Farouk mọ́ jẹ́kọ́wọ́ rẹ̀ mọ́ báyìí Mele Kyari ní láti jẹ́jọ́ a kàn gbọ́ pé wọ́n sì ṣí passport ẹ̀ látijọ́ ẹ̀ àti ìgbọ́ pé wọ́n submit petition against ẹ̀bírú kí ló dé tí Dangote ò submit petition against Mele Kyari ọ̀dà a mọ̀ gbé yín débẹ̀ yóò sojú wa n tó fàjà ló ti sọ fún wa yìí. ọ̀rọ̀ serious pẹ̀lú ẹ̀ ká lọ́mọ Nàìjíríà ló sọ̀rọ̀ bá ṣe ń pariwo tá a máa ń fẹ̀ fún ojoojúmọ́ ìwọ̀n ní dá wa lóhùn wọ́n ní dáhùn bóyá kí Dangote gan kúkú wá mọ̀ kó nǹkan kúkú bẹ̀rẹ̀ anti-corruption bóyá kó dárú ẹ̀ o àjọ EFCC lẹ̀ tírú àwọn èèyàn yẹn bá ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ wọ́n tètè gbọ́rọ̀ ẹnu ẹ̀ àbí ká mọ̀ wo ohun tó lódodo ó ṣe ká mọ̀ wo ohun táwọn EFCC ó sì ti sọ fáwọn EFCC pé òun lówó lọ́wọ́ tóun fẹ́ fi ṣẹjọ́ òun oblige pé gbogbo iye tí ó bá náà bọ́n bá fẹ́ ṣe research lọ Switzerland kan wá bóun ó sì ní jet yóò gbìyàn lọ́bọ̀ bóò ní Ọ̀gbẹ́ni ṣe wá fẹ́ káńtà ẹ̀ bóò ló sì fẹ́ wẹ̀ mọ́ gbogbo àwọn tó ní ọmọ ní abroad nínú àwọn olórí yìí sáà ní rere withdraw ọmọ wọn ṣé kò yẹ kí gọ́ọ̀mẹ̀ntì bí wọ́n pé ibo lẹ ti ń rówó tẹ́ fi ń ran ọmọ ní school ibo lẹ ti ń rówó wo àwọn ọmọ Wike náà wọ́n ṣe fàlà fòlòfòlò ó kú ti ní bàbá àwọn òǹdélé bówó ń tòun ni bàbá àwọn ní Rolls Royce gbogbo wọn ṣe fàlà tẹ́ bá mọ iye tán ná lórí school best schools làwọn ọmọ yẹn lọ tẹ́ bá mọ iye táwọn ọmọ yẹn ná wọ́n dẹ̀ máa gbà wọ́n wọlé gẹ́gẹ́ bí international student ni kì í ṣe pé bóyá ẹ wo ọ̀rọ̀ Nàìjíríà èmi ti bẹ Ọlọ́run ọdún àṣírí títú ó ti tó wọ́n ràn àṣírí wọn tú jù bẹ́ẹ̀ lọ kò kàn wọ́n báyìí náà ó yẹ kán ti gbé máa yẹn ẹ wá expect Nàìjíríà dáa ẹ expect refinery yìí ṣiṣẹ́ kò lè ṣiṣẹ́ ṣé gbogbo àwọn wèrè tán pera wọn ní pẹ́ǹgì gbogbo wọn alápátá yẹn àti NMLDO àti gbogbo ẹ̀ Dangote náà ní tiẹ̀ lọ́wọ́ ṣùgbọ́n Ọlọ́run sì ń lòun gẹ́gẹ́ bí pàṣán báyìí fún àwọn tí ọjọ́ ẹ̀san wọn ti dé oníkálukú ló ní déètì ọjọ́ ẹ̀san ẹ̀ èèyàn kan lọ́lọ́run ó lò fóònù náà ẹ fi tiẹ̀ lẹ́nu ká mọ̀ dà lúpọ̀ mọ̀ kó mọ̀ di àfẹ́ kó di àríyànjiyàn torí àríyànjiyàn tí wọ́n dẹ́ ọmọ Nàìjíríà dúró rè sójú kan ṣé Dangote náà ní lọ́wọ́ ni ṣé kò sẹ́ni tó sọ pé Dangote ò ní lọ́wọ́ ṣùgbọ́n àmú rẹ̀ ò tí ì kún ọjọ́ táàmù tiẹ̀ náà bá kún àbí gbogbo ìyàwó ilé òsàlẹ̀ lójú sọ́jọ́ kan náà wọn sì lè bímọ sígbà kan náà kódà kí baálé wọn bá alájọṣepọ̀ ní déètì kan náà wọn lè bímọ déètì kan náà ó lè ṣẹlẹ̀ àwòdà àmúdá ìpẹ̀lẹ́lẹ́ àti ìyàwó tuntun tí mò ń mú bọ̀ sóńtà ń fẹ́ fàyọ́ ń bẹ̀ náà ni wípé àwọn olórí yín gbogbo ohun tó yẹ kó jẹ́ àjẹmọ́nú fún ọmọ Nàìjíríà wọ́n ti fi oore yẹn wọ́n ti fi ṣe àpínlé
wọ́n ti fi ṣàpínlé n tó mú system Nàìjíríà ìṣèjọba tán lọ tán change ìjọba síra wọn tán dẹ̀ mú ẹni tó ti ṣèjọba tẹ́lẹ̀ rí àfẹn tó bá ṣẹ̀wọ̀n Emefiele nìkan náà rí mú nínú gbogbo àwọn tó kówó Nàìjíríà jẹ ṣé Emefiele nìkan ló lè. Torí ẹ̀ ni arákùnrin yẹn Serap yẹn sọ pé gọ́ọ̀mẹ̀ntì olódòdó ò rẹ́dí ẹ mọ̀ jẹ́ àgbà táìmù ara wa tèmi ní pé kọ́lọ́n jọ kọjọ́ ẹ̀san tó yẹ pé wọ́n ní lè bọ̀ bẹ́ẹ̀ nínú kí wọ́n mú wọn sílùú òyìnbó wọ́n ṣe mú Èkúrè Màdú kọ́lọ́n kan sáà pa wọ́n rẹ́ kákan gbọ́ pé wọ́n wà ní ICU bóyá ní France tàbí ní UK kó sì mọ́ pẹ̀ síra wọn ká ti gbọ́ pé a ti ń bá wọn kẹ́dùn tó náà ti bọ́ ọmọ Nàìjíríà kẹ́dùn títí wọ́n wọ́n ọmọ Nàìjíríà ràn wọ́n ṣẹ̀tọ́ fún wọ́n sì bá wọn kẹ́dùn káwọn ọmọ Nàìjíríà náà bá wọn kẹ́dùn kí Nàìjíríà kó happen sàn náà negatively kó wá jòjìjì torí gbogbo àṣírí tí ń tú ìwọ̀n ọ̀ràn yín o wọ́n tó ń mú nǹkan lé ní o pé àṣírí wo tó gbàgbé wọ́n ṣe ń gbé nǹkan mi tẹ́ fi gbàgbé ẹ̀ wá ìjà sí báyìí síra wa àfìrè pàdé ayá kí ló ní fún ọ̀nà Abala Ńbára yìí. ó dá o ọ̀gá mi nínú Abala Ńbára yìí ilé ìgbìmọ̀ asòfin láti lò ó níbi tí àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ti kórìjọpọ̀ tí wọ́n ní àwọn ò ní gbà mọ́ fún anybody kó mọ́ fi kú lọ ọ̀gá àwọn o pé ó ti wá dópin àṣemọ́rè pé kí àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ kan máa wá ẹni tó gbé ìròyìn yẹn jáde ìròyìn fògànà ó ti kú o wọ́n ti àdọ́ ẹ wọ́n ti fami sí lára o wọ́n ti gé lẹ́sẹ̀ o owó lulẹ̀ ní o wọ́n ní àwọn ò ní gbà mọ́ èmi náà ni mo fọwọ́ sí ìròyìn fògànà kò lè dá nǹkan kan à ń wá justice à ń wá kí gbogbo ẹ̀ dá ìròyìn fògànà ò lè jẹ́ kí arójútù kíákíá ìmọ̀ bà nǹkan jẹ́ ni. àbí àyá kí lórí sí ọ̀yọ́ ni ọ̀gá mi bẹ́ẹ̀ náà ní kàn mọ́ pray fún lánàá ṣé o gbọ́ lẹ́nu mi pókú àyá ni tó ń rí sí ni wípé èrò ọkàn àwọn ọmọ Nàìjíríà sáwọn olórí wọn ò dá kó sú wọn yàtọ̀ sáwọn tí ń gbéròyìn fògànà wọ́n ní wọ́n ti ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Nàìjíríà èrò kókúkókú náà fi wo àwọn olórí wọn èmi náà gbọ́ròyìn tí wọ́n gbé ti Gowon náà lánàá Yakubu Gowon wọ́n ló ti kú mo ní ẹja mọ̀ gbìyànjú láti mọ̀ kọ̀ǹfàmù ẹ̀ ká tó sẹ́ndì ẹ̀ rí pé tànà tèmi náà gbé mo rẹ́fẹ́rẹ́nsì di Ọláfáyẹ̀hùn ni òun ló sọ wípé kẹ́ ẹ mọ̀ gbàdúrà fún nígbà tí mo sì dọ́dọ̀ yín tá a bẹ̀bẹ̀ àdúrà fún tẹ́ tó dá ń fẹ́ àdúrà tí ò dá ń fẹ́ àdúrà tá a tọrọ àdúrà lọ́wọ́ yín tẹ́ ẹlẹ́ẹ̀ní ìgbà fún mo yá mẹ́nu kó ń bẹ̀ ó dẹ̀ já lọ sọ́dọ̀ wọn ká gbọ́ gbogbo bí wọ́n ṣe ń ṣe arẹ́njí máa ṣe tà wípé àwọn ò ní gbà mọ́ o. Mr. Senate President is dead. What is in London? That you are dead in the London hospital. You? That the Senate President, the number 3 citizen of Nigeria. Senator Zam, sorry, are you part of the proceedings today? No. Because I thought I heard you say you are dead. If you are dead, how come you are here? This is a very serious matter. Number 3 citizen of Nigeria. Such reports about you, your person, and your office need to be investigated. Because it's not only you that was reported in this negative manner. The former head of state, General Yakubu Gowon, was equally reported a few days ago to have died. This is not a good report about the leaders of our country. And there is the urgent need for us to put machinery in order to not just investigate, but to punish the promoters of such negative news about the leaders of this country. When sanctions are meted out against the promoters of such negative report about our leaders, it will serve as a deterrent to anybody who engages in such an infamous and dangerous act against the leadership of our democracy and our country. So I want to crave the indulgence of my colleagues to support that this matter be taken up seriously with a view to sanctioning those who are behind this. The social media promoters of negative information can be traced and they be punished. I so move my distinguished colleagues. Thank you very much. Aya ni ọ̀gá mi ṣe rí pàwọn náà ń fira wọn pa wẹ̀ẹ́dẹ́ wọ́n ń pekú síra wọn you are dead you are not dead wọ́n fọgbọ́n dá padà sórí ara wọn wípé àwọn alálẹ̀ tí wọ́n ti fàṣẹ sí. ó náà kàn ń gbàbí ẹni gbàgbọ́ ọtí pé kò tó ń tí èèyàn ń lọ àdàbẹ́ pé ìtì ọ̀gẹ̀dẹ̀ ni mo ní àyà kì í ṣe ti ọ̀gẹ̀dẹ̀ o wọ́n bá parọ́ mọ́ ìwọ náà ò ní láìkẹ́ tán gbé ìròyìn burúkú nípa rẹ̀ ò ní láìkẹ́ o
kíní yẹn ò dá o. Ó ní ọ̀nà tí àwọn ọmọ Nàìjíríà fi ń fi ẹ̀hónú wọn hàn ní ẹjáde. Mo ní rárá èmi ò fọwọ́ sí aya mọ́jà ajá mẹ́nu kó ń bẹ́ẹ̀ ìròyìn fògànà ní ìròyìn fògànà ń jẹ́. Ó ní ṣe mọ́ ló kú nígbà tí ó sì kú mọ́ yóò sì jáde wá pé òun ò kú mọ́ bóun ló ti jáde tó lóun ò kú mọ́ pé kò kú mọ́ lórúkọ rẹ̀ ń jẹ́ pé kò le tó bó ṣe mú dandan. So I would say that your point of order is sustained. However, you have to know it's not only politicians that they make these reports about. Somebody was telling me that they showed a burial ceremony of a business tycoon when the person is not dead, and they also said the former head of state, General Gowan, is dead when he was alive, attending the last Christmas carol. And I don't know. I think all we can do is to. Is it the view of the Senate that this matter be referred to the National Security Advisor, the DSS, to investigate? Those in support say aye. Those against say nay. That is it. I think that's all we can do. You can't stop people from writing. You know, the internet is garbage in, garbage out. So you can't stop people from putting in garbage. Yes, leader of the Senate. Ó ní àwọn ibi láàrin wọn ti fẹ́ mọ sọ nǹkan mi ẹ̀jẹ̀ káwa náà kó lọ́dọ̀ wọn òun náà lẹ́sìn gbọ́ lẹ́nu Ọ̀gbẹ́ni Àpábíòye ó ní àṣàṣì òràn bèbí ìhùn póhùn òkú o ó dá páwọn náà mọ́ fi kìíní yẹn wọ́n máa fi jẹnẹrétì kìíní ó sì wá jẹ́ bàbá ìdí ẹ̀ ló náà tún gba London lọ ṣùgbọ́n àwọn kan náà wọ́n sì jókòó wọ́n sì mú gègé wọn wọ́n sì máa kọ ohun tí ò ṣẹlẹ̀ no now ohun tí ò ṣẹlẹ̀ kó tiẹ̀ mọ́ jẹ́ pé wọ́n sọ pé èèyàn kú ohun tó rí ó dẹ̀ jókòó ó dẹ̀ kọ́ nígbà tó ń bọ́lẹ̀ lẹ́nu pléènì gan-an èmi gan ń wò pé ṣé yóò lè dà bọ́lẹ̀ àṣé kankan ò ṣe accident tó nígbà yẹn wọ́n ló àfẹ́ ti ẹlẹ́ṣẹ̀ ìbá ṣe wà ìbàjẹ́ àwọn olórí iná ìwà ìbàjẹ́ ló jẹ́ káwọn ìwà ìbàjẹ́ wọn ti pọ̀ ju àwọn èèyàn ń ro kúrò wọn ẹ jẹ́ àpò ń bẹ àwọn ò ní kú láéláé àáfìrí pàdé lọ́la o kí n máa ń kọ́ gàá mi ó dáa wọ́n bá yín kọ́ gàá mi ẹ jẹ́ àpàdé lọ́la 5 lines ní o nínú comment section o èmi àyálẹ̀ ń fún níṣẹ́ ṣe o 5 lines ní ẹjọ́ o.